níṣẹ́ ẹ màmá kí ẹ. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. Democratic Republic of the Yorùbá ń kí ẹ. Àfẹ́ ìdúpẹ́ mọ ìmọ̀ rírì. Takuntakun níṣẹ́ ẹ màmá kí ẹ. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. Democratic Republic of the Yorùbá ń kí ẹ. Pàtàkì ní ẹ láwùjọ ó dára. Àbíyí ní ṣẹ̀dá máa ní òwúlò. Èèyàn rẹ̀ tó ń ṣàǹfààní ní fún wa. Àtàtà èèyàn tó ṣọ̀wọ́n ni ẹ o. Orílẹ̀-èdè wa kò bá má ti wáyé o. Bí kì í bá ṣọlá ẹ màmá ó ṣe gan. Ohun táwọn ọ̀pọ̀ ọkùnrin kọ sílẹ̀. Òun ni wọ́n gbé lórí màmá kó ṣe. Òṣìṣẹ́ náà ní ìrọ̀rùn ló bá dé o. Obìnrin bí ọkùnrin ló kú jẹ́ o. Democratic Republic of the Yorùbá ń kí ẹ. Màmá wa mo dúpẹ́ Onítìrí iyì ẹ̀ pọ̀ o. Àfẹ́ ìdúpẹ́ mọ ìmọ̀ rírì. Àti mọ́ pẹ́ Yorùbá ní ẹni tó fẹ́ ṣe ní lóore. Dúpẹ́ Abíọ́lá Onítìrí. Democratic Republic of the Yorùbá ń kí ẹ. Báwo lórílẹ̀-èdè Yorùbá ṣe rí gan-an? Báwo lórílẹ̀-èdè Yorùbá ṣe rí gan-an? Kò lè wáyé rárá bí kì í bá ṣọlá ẹ̀. Aláǹkùn ẹ̀ ó sì ń tì ẹ́ lẹ́yìn. Kò ní sọ pé òun ò ṣe mọ́ láyé ẹ̀. Àwọn alálẹ̀ Yorùbá mọ rírì ẹ̀. Wọ́n kí ẹ fúnṣẹ́ takuntakun tó ṣe. Ó gbà wá kúrò lọ́wọ́ àwọn amúnisìn. Àwọn ọ̀bàyéjẹ́ ló dojú wọn bolẹ̀. Àtàwọn àríjẹ́ nídìí ìbàjẹ́ o. Tán ò fẹ́ kó ṣẹlẹ̀ ojú wọn ti já. Àfẹ́ ìdúpẹ́ mọ ìmọ̀ rírì. Fún màmá wa Takuntakun níṣẹ́ ẹ màmá mo dúpẹ́ Onítìrí. mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. Abíọ́lá àti Democratic Republic of the Yorùbá ń kí ẹ. Democratic Republic of the Yorùbá lónìí. A ti wà ní orí máàpù àgbáyé o. Wọ́n ti dá wa mọ̀ pé ilẹ̀ Yorùbá ń bẹ. Orílẹ̀-èdè Yorùbá dá dúró ní. Káàkì olóore èèyàn tó gbà wá sílẹ̀ o. Tó fẹ́mi ẹ̀jìn fún ìran Yorùbá o. A ò màmá sí lẹ́yìn mọ́ lẹ́ni o. Iwájú ni orílẹ̀-èdè Yorùbá o. Ta ò bá wá dúpẹ́ àjọ̀hún olóore. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. A ò fèyí dúpẹ́ mọ́ yìí. A ò fèyí dúpẹ́ mọ́ yìí fèyí mo re. Àfẹ́ ìdúpẹ́ mọ ìmọ̀ rírì. Takuntakun níṣẹ́ ẹ màmá kí ẹ. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá Onítìrí. Democratic Republic of the Yorùbá ń kí ẹ. Ọpẹ́ olóore àdàǹdà tán ni. Káàkì olóore òun ni mo rírì. Mo dúpẹ́ Onítìrí ìran Yorùbá mo re. Ọpẹ́ olóore àdàǹdà tán ni. Káàkì olóore òun ni mo rírì. Mo dúpẹ́ Onítìrí ìran Yorùbá mo re. Ohun tọ́lọ́hun fẹ́ ni èèyàn ó mo re. Ló fi sọ fún wa pé gbogbo ẹni bá mo re. Yóò gba àlékún sí i, àlékún lóore. Ó yẹ ká lè kẹ́ni tó bá ṣe rere. Kó fi mọ̀ lọ́kàn ẹ̀ kóhun jẹ́ ni rere. Ọmọlúwàbí ni tọ́lọ́hun ní ó yáre. Màmá wa mo dúpẹ́ Abíọ́lá ẹni re. Ẹ kò lè rí bẹ́ẹ̀ torí ó ń lónú rere. Ọmọ Onítìrí ṣèyàn tàbí fèyí mo re. Ọpẹ́ olóore àdàǹdà tán ni. Káàkì olóore òun ni mo rírì. Mo dúpẹ́ Onítìrí ìran Yorùbá mo re. Mọ́mọ́ oríkì ẹ̀ ó yá nílùú Èkó. Nílé Ìfàdà ẹ̀ oúnjẹ ń tara kì ẹ̀. Màmá wa mo dúpẹ́ o, ọmọ Onítìrí. Ọmọ Èkó akété Èkó ìlú ọgbọ́n. Àrò dẹ́dẹ́ má jà, àrò mi sálẹ̀ gbẹ́lẹ́gbẹ́. Ẹni tó bá lọ sẹ́kọ̀ọ́ tí kò bá kọ́gbọ́n. Tónítọ̀hún bá ṣàjò ó tún lè gbọ́mọ. Bójú ọba tẹ̀yìn gbẹ̀tì ojú ó lè tèkó. Èkó akété ìlú ọgbọ́n ni wọ́n ti bẹ́ ní re. Ọpẹ́ olóore àdàǹdà tán ni. Káàkì olóore òun ni mo rírì. Mo dúpẹ́ Onítìrí ìran Yorùbá mo re. Nílé mọ́dà ẹ̀ o, ọmọ nìbàdàn. Nílé Olúyọ̀lé Ìbàdàn májámájá. Bí ìtọ́jọ́ kìíní tó jà ládùúgbò gbogbo ní ogun. Ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀rí lógún. Ìlú Ìbíkúnlé alágbàlá jáyàjáyà. Ìlú Àjàyí ògbórí ẹ̀fọ̀n ṣe fíláfílà. Ìlú Látò
òòṣà ààrẹ ọ̀nà kakanfò ìbàdàn ọmọ àjòrò sùn ọmọ àjẹgbìn yó ọmọ àfikàrà ń fọ́rin mú nílé mọ́dà ẹ̀ bíbàdàn ṣe ń gbé onílé ló gbé àjèjì ẹlẹ́yẹlé lomi ti tẹrù tọmọ láyé kò ń mu àṣejìre lomi àbòmùbù ẹ nílé ìbàdàn a kì í wáyé ká má ṣe lárùn kankan lára ìjà ìgboro ní ṣé kò wọ́n lárùn ìbàdàn mo dúpẹ́ onítìrí ìran yorùbá múre. ọba olóore àdàdà tó ní rákì olóore òun ni mo rí rí mo dúpẹ́ onítìrí ìran yorùbá múre. ọba olóore àdàdà tó ní rákì olóore òun ni mo rí rí mo dúpẹ́ onítìrí ìran yorùbá múre. Mo kí wa káàbọ̀ sí àìtètèjí Yorùbá talk show ní èní tí ń ṣe ọjọ́ kejìdínlógún nínú oṣù keje ọdún 2025 lẹ́yìn ikú Olúwa wa Jésù Kristi. A fi ọpẹ́ fún Olúwa lọ́rọ̀ yìí nítorí tí ó ṣe nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Mo kí wa káàbọ̀ sí àìtètèjí talk show. Today's date is July 18, 2025. And I welcome you with gratitude, humility, and love to all Yoruba lineage, Yoruba indigenous people, home and abroad. This is your show, make it real. This is your show, make it your fun. And this is your show, enjoy it. And please share, thumb up, love, like, and click on the bell symbol to subscribe you to our platform. So anytime we out, you will be automatically notified that ITTG Talk Show is on live show. Ṣé lọ́pọ̀lọpọ̀ ẹ máa bá wa share ètò yìí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní kẹ́tì bá wa share kẹ́ bá pé àwọn èèyàn wọlé. Tá a bá rí 1,000, 2,000, 3,000 lórí ètò kankan kò pọ̀ jù rárá. Àti 100 débi tá a máa wọ 1,000, 2,000, 3,000 but nígbà ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bó ṣe rí nìyẹn. Ẹ jẹ́ ká padà sí orísun wa. Yes, bó ṣe rí lónìí nìyẹn. A dúpẹ́ lọ́wọ́ yín lọ́pọ̀lọpọ̀ ẹ bá wa share. Èyí lẹ́ẹ̀kan sí i ní ọjọ́ kejìdínlógún oṣù keje ọdún 2025. Àkọlé wa lónìí sọ pé Mayor of London get a brain. Urgent warning to Mayor of London. Yoruba first. Nowhere else. Besides the Almighty God, Yoruba come next. Yes. Mayor of London. Yára ẹni ọpọlọ. Ìkìlọ̀ ní yàjò fún Mayor London. Yorùbá lákọ̀ọ́kọ́ lẹ́yìn Elédùmarè. Once again, the topic of our program today says, Mayor of London, get a brain because you're brainless and you've no clue. Mayor of London, get a brain. Urgent warning to Mayor of London, who is known as Mr. Sadiq Khan. Mayor London, àmọ́ pọ́ mọ ẹrú ni ẹ́ o. Owó àwọn tí o máa kó lẹ́rú ò tó bẹ́ẹ̀. Mayor London wá sẹ́kọ̀ọ́, wọ́n ń kàjọ ara wọn kódà wọ́n ń jó, wọ́n ń yọ̀. ń jẹ jollof rice. Mayor London ó ti dáràn báyìí, ajá ẹni ọpọlọ ayé alọpọlọ right now ni àdàmà ajá ẹni ọ̀rẹ́ torí òmùgọ̀ ni Mayor London.
o ní ìmọ̀ o sì kàwé tí mayor London bá jẹ́ mayor gidi wọ́n á ṣe research ilẹ̀ tó ń lọ tó fẹ́ máa lọ ṣètò okòwò tó fẹ́ máa lọ sọ fún wọn bó ṣe máa kọ́ wọn bó ṣe máa ṣe dáadáa èyí tẹ́ ẹ kọ́ wọn for over 100 years tẹ́ ẹ bá yẹ Yorùbá jẹ́ ẹ tún ṣe lọ ń kọ́ wọn tó pé àwọn ọ̀dẹ̀ tó ń jó yẹn náà wọ́n ya òpónú ẹnikẹ́ni tó bá embrace London lẹ́nìí ẹnikẹ́ni tó embrace àwọn parliament wọn ó jókòónù bẹ́ẹ̀ ni ẹni tí a lọ gbé London kan ni mò ń bá wí ẹni tí a lọ ṣiṣẹ́ London kan ni mò ń bá wí victim of circumstances ní gbogbo ẹ̀yin tí a lọ ṣiṣẹ́ London victim lẹ jẹ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ẹ̀ẹ̀kan déédéé lọ London ti wà nílẹ̀ gbà tẹ́ ti dáyẹ̀ ẹ̀ lọ́nà nísìnyí tí ẹ kẹ́ máa sinmi ogun wa dé sílẹ̀ Nàìjíríà tí kì í ṣe orílẹ̀-èdè tí ó dẹ̀ jẹ́ ìlú tó láṣẹ láti dájọba ara ẹ̀ ṣe. So most of Yorubas in London, you are victims of circumstance. Yoruba in London, I repeat, you are all victims of circumstance. Something propelled you to go to London and stay there. Something manipulated you to find yourself en route London. Something beyond your abilities, something you cannot wrap your hands around, implicated you and forced you to evacuate the place called Nigeria and now sojourning in London. Àtìpó lẹ jẹ́ nílẹ̀ London, mo gbọ́ ẹ̀mọ́ Yorùbá tẹ̀wọ̀n bí àtìpó ní èmi náà ti wà l'Amẹ́ríkà àtìpó ní mí. Àwọn kan nìkan fún wa ká tó bẹ̀rẹ̀ tí wa tó ní àkókò tó ẹ jẹ́ ká padà sí orísun wa. Mayor London wá sẹ́kọ̀ọ́ oúnjẹ wọn mú wọn tẹ ijó àtìlù náà ni wọ́n fi pàdé ẹ̀. Welcome, welcome. Àwọn tí orí wọn ò pé tó ọmọ ìtàn ní gbogbo yín Mayor London kò mọ nǹkan kan. London sọmídèrè ni òun ní first London ibi tó wà yẹn tó lóun jẹ mayor sí torí pé gbogbo àwọn tó ń ṣe parliament wọn bẹ yẹn wọn yọ lọmọ ẹkọọkan lọmọ wọn yọ lọ́rọ̀ wọn lè sì mú àtọrọ jẹ ọrìgbà tí London bá dìde sí the reality wọn lè máa ṣe compensation fún ìdílé Yorùbá bẹ́ẹ̀ ni ẹ kó Yorùbá lẹ́rú ẹ parọ́ fún wọn tàn wọ́n jẹ àti gbé àkọọ́lẹ̀ wọn ibi tí wọ́n ti bẹ̀rẹ̀ wàhálà wọn àti gbé síta máa kà létà wọn kò fẹ́ lé ìwọlé ni. To let the mayor of London know that we understand the playbook that he is using right now. He can come to Lagos with dancing, felicitating with those idiots who cannot discern the time, who cannot read or decode the handwritings of the Almighty God in the air. Because something must be wrong with these Yoruba people who welcome you with dance, with felicitation. It shows they do not know history. The mayor is an indolent, just like the people who welcome you with gorgeous Yoruba indigenous people custom. Àwọn màmá bàbá orílẹ̀-èdè Yorùbá tẹ́lẹ̀ fi jọ àtàrà pàdé amúnisìn wọ́n mú yín sí títí ìgbà tó ń sún wọn lókè àwọn fún lómìnira ẹgbòmìnira tán òmìnira wà dómìnira fún yín kẹ́ tó gbòmìnira kan tó tún yín sílẹ̀ lóko ẹrú wọ́n kọ́kọ́ gbé yín sínú ìgbèkùn Babylon àjẹgá Babylon fòdìdí 100 ọdún tọ́gọ́rùn-ún báyìí ti pẹ́ lè lọ síbi ẹni ẹlúkúlùkù lè pínyà 100 ọdún oko ẹrú Yorùbá terminated in year 2014, just about 15 years ago. According to 15 years, about just 11 years ago. Wọ́n náà tún sílẹ̀ ẹ̀ẹ́dẹ̀ fo ilé tí yín wẹ́ lọ. Tẹ́bí bí wọ́n sọ pé bí ajá bá forí kó wọn àmọ́lé àwa ilé ojúlé olúwọ̀ ẹ̀ lọ ni Yorùbá ẹ forí kó wàhálà. Ṣùgbọ́n ẹ̀yin kan tó ń tẹ́jọ́ ń pa ó tẹ́jọ́ ń pin ẹ̀ǹjọ́ ẹ̀yọ̀ amúnisìn tó padà wá bá yín. Mo máa fi hàn wá lónìí nínú òtítọ́ ọ̀rọ̀ àbí nípa ọ̀rọ̀ oko ẹrú
màmá tó sọ̀rọ̀ ń bẹ̀ yẹn ó ní bí ọmọ Yorùbá bá mọ ìyà tí London yìí Parliament London yìí àwọn Great Britain and Ireland ọ̀tẹ̀ àmọ̀ United Kingdom lẹ́yìn tó bá mọ ìyà tó fi jẹ ọmọ Yorùbá tó bá gbé ọ̀rọ̀ ẹ̀sìn gbọ́wájú ẹ wàá sọ wọn pé kò sí nǹkan tó jẹ bẹ́ẹ̀ torí òpùrọ́ ní ẹ ò ní bẹ̀rù Ọlọ́run ẹ fi ọ̀rọ̀ ẹ̀sìn kó gbogbo ọmọ ìbálòmí jẹ ẹ lọ́bẹ̀ jẹrìdà ṣùgbọ́n à ń sọ lónìí pé Mayor of London get a brain. Urgent warning to Mayor of London. Urgent warning also to the rest of you who welcome him with dancing and drums and happiness and joy because you are all blind people. Afọ́jú tó fọ̀nà hàn afọ́jú wọ́n á jìjọ jìnnà sínú ọ̀gbun tí ò nísàlẹ̀ ni. Ẹ jẹ́ kí a lọ sínú ètò wa lónìí gbogbo ilé káàbọ̀ sí àtẹ̀tẹ̀jí Yoruba Talk Show. Nígbà tí àkókò bá tó bí a ti ń sọ̀rọ̀ Mayor of London ni mo máa fi àwọn àwòrán hàn lọ́lọ́kan òjọ̀kan tó ń sọ nípa ìbàjẹ́ àti ibi àti àjálù tí ó jálu orílẹ̀-èdè Yorùbá nítorí àwọn British tẹ́ mọ̀ sí Britain United Kingdom wọn ò ṣe dáadáa rárá ibi ni wọ́n ṣe wá kò sí nǹkan kan tí wọ́n lè gbé sórí ilẹ̀ Yorùbá lónìí tí wọ́n máa wá jó kí a tó tẹ̀síwájú gbogbo lé ẹ máa wọ́ndà pé why tí mo fi sọ pé Mayor London kó yára ẹ̀ ní ọpọlọ tá a fi ń ja ní ìkìlọ̀ ní kọ́mọ́kọ́mọ́ ní yàjíyàjó torí pé màmá ní a ò ní kó lóko ẹrú kan ká bọ́ sí oko ẹrú èkejì ìyẹn bẹ́ẹ̀ ọ̀nà tó wọ́n sáfẹ́ ju Yorùbá sílẹ̀ France lérí fún Burkina Faso pé Áfíríkà táwọn ni bó bá jẹ́ pé ikún ló lóko àbí pàkúté ló lóko ni láàrin àwọn tí Burkina Faso wọ́n máa mọ̀gá Ibrahim Traoré lọ̀gá Britain lọ̀gá France kódà ọ̀gá Amẹ́ríkà ni bẹ́ẹ̀ ni Olúwa ló ṣe ìgbékalẹ̀ Ọlọ́run ni ó jọ̀gá nítorí pé bọ́n ṣe ń takulẹ̀ kódà àwọn agbésójú agbágbé àwọn fẹ́ fi yí ẹ̀yẹ àwọn náà máa ń gbẹlẹ́yà kódà àwọn máa ṣòmí lójú bàbá bá sọ̀rọ̀ tán ṣùgbọ́n kí ló fà á tí ajé ń sọ fún Mayor of London pé kó get a brain why do we say Mayor of London get yourself some brain maybe some 5% out of 100 you need some brain. Why do we have to say urgent warning to Mayor of London, a popular London? Because London did not stand for goodness of the Yoruba. London is a slave master. London Parliament planned the tragedies that Yoruba indigenous people of today precariously found themselves in. Torí gbogbo orí burúkú tó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lẹ́ni nípasẹ̀ London rádaràdá yìí
ọmọ Yorùbá lónìí mọ kankan pa ẹ̀ àbí sínú wàhálà ni ṣùgbọ́n Olúwa ti yọ àwa kúrò pátápátá but kí la ṣe ń sọ pé Mayor of London kó yára ní break nítorí ó ti commit ó ti dá ẹ̀ṣẹ̀. Mayor of London had committed a crime, a treasonable offense. Why will I say that? I say that because it's obvious. One, Mayor of London must have read in newspaper, in telegram, a notification expressly sent by Mrs. Modipola Nitiri Abiola, both before and now. So this mayor knew that there's a country now called Democratic Republic of the Yoruba. Mayor yìí tí ò mọ what yàtọ̀ sí òsì ọmọ India tó bọ̀rẹ̀ nínú ọlá tó lérò torí ẹ̀ wá gbálẹ̀ tó ń ṣe fúlẹ́ńgé ó gbé kó lọ àwọn ọ̀dẹ̀ tó wà lẹ́kọ̀ọ́ náà. Àwọn aláìmọ̀kan, àwọn aláìlọ́gbọ́n, aláìlóye, aláìmọ̀tàn. Yorùbá ní ọmọ tó bá sọ lẹ́nu ó ṣàkóyàkọ́. Who is Mayor of London anyway? Who is? Nothing but a puppet of the Parliament of London. His origin is India. He will certainly find himself in position of authority in London, not in Yoruba soil. Position of fame in London, not Yoruba land. Ohun tó fà á tá a sọ pé kí Mayor London kó yára ẹ̀ ní ọpọlọ adẹ̀ ń já lọ́rẹ̀ ìkìlọ̀ ní yàjò ni pé kó má ṣe bẹ́ẹ̀ mọ́ láyé àti láéláé. Mayor of London, retreat and cease and desist. Let this visit be the last you will ever attempt on Yoruba soil. And I'll tell you the reason why. I'm warning you here today. Because you seem to need some knowledge, and I'm going to borrow you a piece of the knowledge. Torí ẹni tó bá pọnú a máa ya ní ọgbọ́n náà ni. Wọ́n ní ọmọ mi ò kú, ọmọ mi ò gbọ́n ní ó bá kú. Kí ló máa pa ọmọ tí ò gbọ́n bí ó bá ṣàgọ̀? Àgọ̀ ló máa pa Mayor of London torí wọ́n pẹ̀tì ní. Irinṣẹ́ ni lọ́wọ́ àwọn amúnisìn. Bí Tinubu ṣe jẹ́ irinṣẹ́ lọ́wọ́ amúnisìn. Bí Pásọ E.A. Adébóyè ṣe jẹ́ irinṣẹ́ lọ́wọ́ amúnisìn. Bí Tinubu Ṣàngódélé Àmùdáyé kìíní ṣe jẹ́ irinṣẹ́ lọ́wọ́ amúnisìn. Bí Jídé Sanwó-Olú tẹ́ pè ní gọ́fúnà orí burúkú yín níbi tẹ́ gbé sí tó fi jẹ́ irinṣẹ́ lọ́wọ́ amúnisìn. Ó gbọ́n gómìnà méjèèjì tó ń bẹ̀rẹ̀ Yorùbá lé ní irinṣẹ́ ni wọ́n lọ́wọ́ Tinubu, irinṣẹ́ ni wọ́n lọ́wọ́ Papa Adébóyè, irinṣẹ́ ni wọ́n lọ́wọ́ United Kingdom Parliament. Why? Orílẹ̀-èdè Yorùbá ti dúró láti oṣù Bẹ́lú ogúnjọ́ oṣù Bẹ́lú ọdún 2022. Then a ṣe declaration, a ṣe occupation, a ṣe notification. Mo ti gbé fúnra wọn, but that's okay. A dẹ̀ wá ṣe àṣekágbá gbogbo ẹ̀ tá a pè ní declaration ní ọjọ́ 12 oṣù Igbe ọdún 2024, ọdún méjì ní gbáko láàrin ara wọn kí ó dà ọdún méjì díẹ̀ lọ bí oṣù bí mẹ́ta sí. So this so-called Mayor of London, stay in London, do not even attempt to step your feet on Lagos soil. You know why? Lagos belongs to the Democratic Republic of the Yoruba. The puppet that welcomed you, that invited you, or whatever it is, they are all flagrantly violating the indigenous right, the sovereign right on status of the Democratic Republic of the Yoruba, in which Eko, which is Lagos now, by colonial arrangement and computational conjugation, that has come and gone and evaporated forever, never to call Eko Lagos anymore, except by historical rendition, rhetorics on account. So we've told the Mayor of London, don't make the second mistake by putting your feet
on Èkó soil. Ìbílẹ̀ Èkó ni wọ́n ń pè ní Lagos, àwọn amúnisìn ló sọ bẹ́ẹ̀. Now, ibi tó ti dá ìṣètò lágbára jù ni pé ìwọ lọ sórílẹ̀-èdè olórílẹ̀-èdè, a sovereign nation, without consulting with the prime minister of the country, without notifying the leader or preeminence leader of that country, without consulting with anybody in that country, just, because you can afford a flight, first class garbage. Torí pé à ń sọ fún mayor of London kó láyé ẹ má tiẹ̀ bẹ́ẹ̀ mọ́ torí ó ti ṣiṣẹ́ ẹ̀ṣẹ̀ right now. Ó dẹ̀ máa fojú winá òfin àgbáyé ní International Criminal Court, ibi tó máa gbẹ̀yìn sí ní ẹ̀kọ́ pẹ̀lú ọgbà ẹ̀wọ̀n ni torí oyè oyin burú. Right now, ó yẹ kí London, ó yẹ kí British and Britain, kẹ́ ẹ máa dúnàdúrà right now as we speak, kẹ́ ẹ máa wá bẹ́ẹ̀ ṣe máa tọ̀rùn tẹ́ dá ẹ̀pọ̀n bàbá ńlá wa, ẹ̀kún wọn lẹ́rú, gbogbo àwọn Black Americans, London olórí burúkú yìí, ẹ̀lẹ́kún wọn lẹ́rú àti America, àbí bẹ́ẹ̀ kọ́, ẹ ò ní remorse, ẹ ò ní rẹ̀ kú àdá. Ó yẹ kí ẹ máa sọ̀rọ̀ nísìnyí pé kí lẹ máa ṣe, ẹ dáríjì wá, ẹ ṣàánú fún wa, ẹ gbà wá. Torí London, ẹ máa padà wá ṣàgbé, ẹ máa padà wá ṣàlùmọ́jèrè nílẹ̀ Yorùbá ni, tẹ́bà tí bẹ̀rẹ̀ ṣiṣẹ́ right now. Ẹ kí n padà sẹ́yìn. Mayor of London has committed a crime by going to Lagos, discussing with those panel, with those people who are so blindfolded, who are so dumb and deaf, because they're deaf because they can't hear what is going on and what is trending. And they're blind because they have eyes they cannot see. They are not indigenous Yoruba people. If they are, this would not have happened at all. And tó bá mọ ìyà táwọn British fi jẹ Yorùbá, ní pé wọ́n á jẹun, kódà ní kí wọ́n káàárọ̀, but agbègbè sẹ́gbẹ̀ẹ́, torí pé wọ́n ṣì mú yín sin abẹ́rìn sínrúlẹ̀wà. This mayor of London, you know that Lagos where you went to eat your jollof rice and to be promising you're going to be training those idiots how to become mega rich and all this nonsense. An average Yoruba person will borrow you the mayor of London wisdom because Yorubas are smart, smarter than any of you over there. So, mayor of London has trespassed. Mayor of London have crossed the line that ought not to be crossed. And the master will pay a wakere or keresina bale yoba. Toro meru no. Àwọn olórí ẹlú wá set up tí wọ́n máa lọ tó àwọn gullible Yorùbá people máa lọ tàn wọ́n jẹ. Àwọn àti rí kó tó bẹ̀rẹ̀ kí ẹ tún bẹ̀rẹ̀ àti mọ̀bí tẹ́ ń wà àbí tí mo bí tẹ́ máa dé kó yàn tẹ́ ń ṣe lọ́wọ́lọ́wọ́ ẹni màmá mọ̀ tani màmá mi mú à mo rí pọ̀ lọ́nà ìṣẹ́ Abíọ́lá. So à ń fi eléyìí kìlọ̀ ni fún mayor of London, do not repeat your missteps because that's a misstep for you. Do not repeat the stupidity because it will only be stupid for any man or woman, no matter which government you represent, to go to a sovereign land without the permission of the president of that country. That's idiotic because you're all mediocre. You may be in London, doesn't make a difference. You're backbone junilo, animal junilo, alagbara junilo, alone amushola amushojoro junilo. Elebiniyin leti wa jale nílẹ̀ Yorùbá tẹ́ kó gold wa, ẹ kó ceramic wa, ẹ kó onyx wa, ẹ kó copper wa, ẹ kó brass wa, ẹ kó gold, ẹ kó diamond. Gbogbo nǹkan lẹ kó, ẹ kó for over 100 years. Ẹ lè ti tún kó tán. À ń sọ fún wọn London mayor cease and desist. Tó bá tún padà wá kọ́ ìdún nínú iyọ̀. Ìdún ọ̀gbọ́dọ̀ sínú ìdúkọ ìdín. Maggot was in New York, but the boy Mark Kowala la ye oti already for even trying to come to Lagos. Show Bokwe orílẹ̀-èdè Yorùbá ní Democratic Republic of the Yoruba. Show Bokwe Èkó Tẹ́ǹpẹ́ Lagos is one major city of Democratic Republic of the Yoruba. Will you pretend to say you don't know? Mayor of London, Sadiq Khan, will you tell anybody you do not know
You're so dumb you don't know Lagos belongs to Democratic Republic of the Yoruba. So you want to pretend, Mayor of London, you do not know the Charter of the United Nations that give us the right of indigenous people that this year, 2025, no turning back, no negotiation. It's undisputable. It's immutable. It's universal. Nobody should go against it. So when you go to visiting Lagos on an official assignment without telling the President of Democratic Republic of the Yoruba, London Mayor, you have committed treasonable offense. You've committed a boo-boo. You've committed an error. You've violated us. You violated the Yoruba country sovereignty, which is known as Democratic Republic of the Yoruba. That's a misstep for you. And you did not mistake. You did it as a calculated error on your part. You will pay dearly for it. London Parliament, you will pay for it. Whoever sent you that errand, even those people who invited you, if you have ever been invited, not that you impose on them, you will all going to give account. Awala ni lewa, ò lè bá wa dù, wọn ò bí bá bálákú yín re, kẹ́ máa tẹ̀sẹ̀ gẹ̀rẹ̀. Tó wọlé orílẹ̀ láì kanlẹ̀kùn ní, ò kanlẹ̀kùn because sọ fún President Mobọ́lájí Ọláwálé Akínọlá ọmọkọ̀rẹ́, fi mú ẹ sí, gbàṣẹ lọ́wọ́ ẹ̀. Ta ló fún ní clearance tó fi gba dọ́nà tó fi gba ilé Èkó lọ, ìwọ Sadiq Khan, Mayor of London. Níbo ló ti gbàṣẹ? Who gave you the go ahead? Who grant your clearance, security clearance? Don't you know Lagos is one major city of the Democratic Republic of the Yoruba? Don't you know that? Will you say you don't know? Don't you see? Will you pretend you do not see? And we know you're not deaf, you're not dumb, therefore you know what you're doing. It's a calculated error on your part. And you will pay dearly for what you did. But do not repeat the same error. Àti wọ Mayor London tó ń gbà lálejò, àtàwọn oníjó ẹ̀sìn tó gbé àpàlà tí gangan wá pàdé amúnisìn ẹ̀yìn ẹrú, tẹ́ máa kú sípò ẹrú, gbogbo ilẹ̀ máa fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. Once again, you're all welcome to our Strategy Talk Show. This show is contingent on one thing and one thing only today. Mayor of London, get a brain. Urgent warning to Mayor of London. Yoruba first. Beside God is Yoruba. Basically, no negotiation that is not relevant for indigenous peoples. UNDRIP is not a document to be celebrated once a year. It is a living framework that must guide how we govern, how we invest, and how we treat one another on the shared Mother Earth. We want to move forward to be able to have jurisdiction on our own lands, on our own resources. In Rapa Nui, we have our own administration of our heritage, and now we want to do some networking to make it stronger. The individual and collective rights of indigenous peoples are non-negotiable. Now and forever, we stand with you all in making those rights a reality for indigenous peoples everywhere. Ẹ̀tọ́ tó guarantee ìpínlẹ̀ Yorùbá tá a mọ̀ sí ìpínlẹ̀ orílẹ̀-èdè Yorùbá olómìnira tíátíá lédè Gẹ̀ẹ́sì tá a pè ní Democratic Republic of Yoruba. Àwọn ẹ̀tọ́ ńlá kan nìyẹn ní ẹ̀tọ́ bíi 5 sí 7 tí United Nations ìgbìmọ̀ àgbáyé gbé kalẹ̀ pé a ti jáde lọ pẹ̀lú agbára ńlá. Kódà a ò ní the permission anybody kákan announce ní kádà máa lọ ní tiwa chikena. Ṣùgbọ́n a tún sọ fún wọn adágbáre akọ̀wé
fún wèrè tó ti kú tán ní kò tí kú. Ó gbàwé, Tinubu gbàwé, gbogbo ẹni Tinubu mọ̀, Ọ̀ṣínbàjò gbàwé, bàbá Adébóyè mọ̀ sí gbogbo ọ̀nà mọ̀, Ọbásanjọ́ mọ̀, Babangida mọ̀. Àwọn aṣebiṣeka, àwọn nìyẹn, àwọn tó ń dalẹ̀ jí Nàìjíríà rú. Wọn ò ṣaláì mọ̀. Bíbélì ó ní ẹnikẹ́ni tó bá mọ rere tí ò ṣe ẹ̀ṣẹ̀ ni, gbogbo pátá ẹlẹ́ṣẹ̀ ni ẹ máa gbàdájọ́ látọ̀run wá, ẹ máa gbàdájọ́ gan látọ̀dọ̀ orílẹ̀-èdè Yorùbá. Torí gbogbo ẹ máa jẹ́jọ́. Ẹni tá bá ti trace ọwọ́ ẹ̀kan gbogbo ìránú ilẹ̀ Yorùbá yẹn, ẹ máa jẹ́jọ́. Ètò tí wọ́n fi gbé kalẹ̀ ni pé aláǹfààní láti jáde àti jáde anyway. Màmá dúró. Wọ́n ya ní brain, wọ́n ya ní brain láì mọye ìgbà. Wọ́n pè sákèésí. Ìkà ò pé òòrè ló pé ìkà ò pé má ṣe kà ó. Torí ẹ máa kẹsàn-án. Àbíkí ti ń pè. Ẹ̀san máa ké. Ó ní ẹ̀san ògbóògùn o, ẹ̀san á ké o. Alóyá ẹlẹ́ẹ̀lọ́ ní fine. Ẹ ṣègbè síbi tí ẹ bá fẹ́ wà. Ìwọlẹ̀ tí wọ́n lọ ń pè àlejò wá sórí ilẹ̀ Yorùbá, ilẹ̀ DRY. Ẹ mọ̀ pé DRY ló lè kó ni àbẹ́ ìyá wèrè gbogbo yín. Jídé Sanwó-Olú. Ẹ ti dé. Ẹ̀ẹ́dẹ̀rẹ́ bí sáà lágbàáyé. Bẹ́ẹ̀ bá lọ sínú sàárè gan, àwọn òkú yín jáde tó ra fẹ́ mọ ikú tó pa gbogbo yín. Tó ẹ ò ní nǹkan kan tẹ́ fẹ́ bá wa sọ. Ẹ̀tọ́ nìyẹn, ẹ̀tọ́ àwọn ọmọ ìbílẹ̀ nìyẹn. Tí ò gbọ́dọ̀ sẹ́ni tó máa sọ ń pa ẹ̀ pé orí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀. Àtúnlẹ̀tọ̀ self-determination àtẹ̀tọ̀ bí 5 sí lẹ́yìn eléyìí. Adẹ̀léhun tó mú wa pé ní gbogbo ọ̀nà láti dé orílẹ̀-èdè. Ẹ̀yin Yorùbá kan tí ẹgọ̀ ẹ̀ tún gullible. Wọ́n á ń jó níwájú ọmọ tó kábíyèsí Olódùmarè. Meanwhile, Sadiq Khan yìí, Mayor London, ẹlẹ́yàmẹ̀yà ni. Àwọn ọmọ apààyàn ni. Wọ́n ní àdúgbò kan London tẹ́nìkan kò kí gbàbẹ̀ kọjá ohun bí ẹ̀rẹ̀ débẹ̀. London ẹ̀mí màtí bá wádìí àdúgbò ẹ̀ máa sọ fún wa. Gbogbo tó supervise gbogbo ẹ̀ náà lélẹ̀. Àyè gbà wọn gan. Wọ́n ní àyè gba tápà ó kọ́lé ìgúnnu. Àìfinipé ni àfẹnìyàn pènìyàn tó mú kí ara ọkọ̀ yìí kó sánbà tẹwọ́ ní ìlú àtẹ̀yìn ọmọ Èkó ọmọ ìwòrè Yorùbá ní ìmì kò sí tó kàn pẹ̀lú Nàìjíríà. Tí ẹ fi jẹ́ pàdé amúnisìn ẹ̀rí pé orí yín tí ó ti gbálẹ̀. Amúnisìn ẹlẹ́kọ̀ọ́ ẹrú okùn tó fi de bàbá àtìyá yín wọn ti túlẹ̀ ẹ tún fi jọ ń pàdé wọn máa ṣe àwọn tó ń pa yín sára tí ìfipá yìí lówó kó jẹ wọn lẹ ń fijọ́ àtayọ̀ pàdé ẹni tó pè wá jẹun tó pè ká bọ́kúrò náà àjàgà Bábílónì ẹ máa ń bú ni ẹ máa ń wá kú ẹ ní ikú tí ẹ ń wá fún mọ́ à tí yín ló jẹ́ tọkọ yín tìyàwó yín tìyá yín ti bàbá yín tẹbí yín ní bẹ́ẹ̀ ni àwa ti bọ́ o okùn ti já ẹyẹ Yorùbá ti fò lọ ìkọlá fi hàn wá yẹn nínú àwọn nǹkan tó fìdí ẹ̀ múlẹ̀ pé tó bá rí Mayor of London next time kẹ sádànù ni amúnilẹ́rù ni wọ́n amúnisìn ni wọ́n ṣe bóun ní lókè yìí ẹ jẹ́ kí n fi yẹn bẹ̀rẹ̀ anyway bóyá kojú wá fọ́ etí wọ́n ọ̀dẹ̀ di bóyá fún ẹ̀yìn ọmọ oníjẹkújẹ ẹni ìyá ìjọ àdáṣíndàṣín tẹ́tí fi jọ ìlú talking drum náà máa fi pàdé ọmọ tó dàbí kò sí wàhálà. Ara iṣẹ́ burúkú tó ń ṣe rè ní 1835 February 2nd 1835 Lord Macaulay àwòrán ẹ̀lẹ́wọ̀n yẹn ẹ wò nísàlẹ̀ Lord Macaulay's address to the British Parliament on 2nd February 1835 wọ́n ní ìròyìn tó gbé sílẹ̀ níwájú Parliament àwọn agbátẹrù ìjọba orílẹ̀-èdè British tá ń pè ní British kó àwọn amúnisìn àwọn olówó ẹrú àwọn olóko ẹrú àwọn ọ̀dájú ẹ̀dá tọ́lọ́ máa dájú wọn àwọn tó kọ rẹ̀ ó ní I have travelled across the length and breadth of Africa and I have not seen one person who is a beggar, who is a thief. Such wealth I have seen in this country, such high moral values, people of such caliber, that I do not think we would ever conquer this country unless we break the very backbone of this nation, which is her spiritual and cultural heritage, and therefore
I propose that we replace our old and ancient education system, our culture, for if the Africans think that all that is foreign and English is good and greater than their own, they will lose their self-esteem, their native culture, and they will become what we want them, a truly dominated nation. Yes. Agbékalẹ̀ wọn nìyẹn. Ọlọ́run wá fún wa ní gàárì tírà. Olúwa gbé mú àlè wa lọ́wọ́ yá lọ́ba mi làwọn lóye lọ́la àwọn lójú tó rà fọ́jú ni wọn. Náyà wọn bèrè. Ẹ gbọ́ Ọlọ́run ó lè mọ̀ sí on their dull-minded people. Ọlọ́kàn wọn ṣókùnkùn. Ẹ̀yin tó kàn ṣókùnkùn àwọn ló ń gbàlejò ọ̀ràn. Àti kọ́ra ń sọ̀kọ̀ ẹrú. So ìdí kan nìyẹn o. The Mayor of London, you've committed a treasonable offense. Oh, you kill you by jail for the rest of your life. Go and share one Yoruba. More than 50% believe we wa share one Yoruba. Yo ba share Yoruba, wa share one agbaye. Son reparation. Son gbèsè. Ti ṣe be ni pé ṣe nǹkan tí ò dá. Any mayor you will never ever even thought of going to that land to do anything. And you know, we're indigenous to the people. You know, this mayor had a letter. This man had a knowledge. He was forewarned. He knew everything that Lagos, so-called, is now managed and under the canopy or auspices of Democratic Republic of the Yoruba. So for any principal factor or any key personnel, any official or officer of the parliament, territory, or of London, not to even talk less of the mayor of London, stepping your foot on Yoruba soil, anywhere in Yoruba land, without notifying President of Democratic Republic of the Yoruba, known as Mr. Mobolaji Olawale Akalamakore. Once you've done that, you've crossed a line because you've been on a chartered territory. Ibi tá a sì kó àwọn erin sí ni ẹ̀ tó bẹ́ẹ̀ láti lọ bẹ̀. Ibẹ̀ ló ti lọ báyìí. So à ń sọ fún Mayor London pé láyé ẹ má ṣe bẹ́ẹ̀ mọ́. Ẹ tẹ̀sí wà lálejò ẹ kó orí burúkú àlejò ọ̀nà lẹ́gbàá yẹn. Wọ́n ní kẹ́ ẹ kó olùkọ́ ẹrú ẹ tún ní ìwọ tó mú alẹ́ rẹ̀ padà wá tó wá jẹ gàba. Ẹ̀yin ọ̀dẹ̀ aláìlérò ọmọ ọ̀dọ̀ aláìlérò inú ọmọ Yorùbá. Ewu tó kọjá dé nìyẹn o. Máa padà síbẹ̀ láìpẹ́ láti tó kà á fún wa. Ẹ má gbàgbé láti lásán fún wa pé ẹ̀yin ọmọ Yorùbá o. Ẹ lọ wo fíìmù kan tó ń pè ní Kunta Kinte. Ọ̀nkọ́ nìyẹn. Pẹ̀lú fíìmù Kunta Kinte. Ẹ máa kọ́ ọ̀pọ̀lọpọ̀ nǹkan bẹ̀. Ẹ jẹ́ kí n wọ́n tó wà mí. Ẹ lọ wò. Mi ò tí ì ráyè wò, máa wò kí n tó fi ṣètò máa wò. Definitely. Òun náà ló jẹ́ Roots, ROOTS. Only on May 29, 2016. Okay, 1 hour 38 minutes long in the programming. In 1750, in the river region of the Gambia in West Africa, Omoro Kinte and his wife, so Koni Kinte, Obalele, Obabanule and Kinte, and his wife, Binta, have their first child, a son named Kunta. Kunta is trained in Madinka customs and is a dedicated student who dreams of traveling to the university. Marty wo movie, hopefully by today or tonight, Male Fishe to Lola Mukoni King, Fim Preamble ni. Pé Mama lóní kẹ́ lọ wò ó, a dẹ̀ káwọn ẹ̀kọ́ pọ̀ lánàá, wọ́n bá ń dátà nílẹ̀ Yorùbá pa fún dátà díẹ̀díẹ̀. Kẹ́ fi kẹ́ lè wò kẹ́ má ní excuse. Bí màá bá ní kẹ́ ṣe nǹkan, wọ́n rí sọ. Ẹ jẹ́ ká wo Kunta Kinte movie tó dára ni. Ṣùgbọ́n lónìí
à ń sọ nípa Mayor of London pẹ̀lú iṣẹ́ burúkú tó lọ jẹ́ nílẹ̀ Yorùbá. Ó lọ ń ṣe ìgbékalẹ̀ ètò ọrọ̀ ajé pẹ̀lú ta ló fún láṣẹ láti lọ síbẹ̀. A sì máa rí àwòrán gan tó fi gbà wọlé tó bá ṣe é ṣe ká tó kúrò lórí ètò yìí. Mo kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá o, IYP, Indigenous Yoruba people, tí a wà ní orílẹ̀-èdè Democratic Republic of the Yoruba. Á dára fún wa o. Ẹ jọ̀ọ́ ìkìlọ̀ pàtàkì láti ọ̀dọ̀ àwọn olórí wa nípa àwọn èrè oko wa. Àwọn èrè oko wọ̀nyí, wọ́n ní ká sọ fún yín pé a ní tà wọ́n síta mọ́, èyí tí àwọn Gẹ̀ẹ́sì ń pè ní raw material. Gbogbo àwọn nǹkan oko wa wọ̀nyí pátápátá òun la máa lò ní orílẹ̀-èdè wa. A mọ̀ pé kòkó a lè yọ, a lè sọ di bonfita, a lè sọ di chocolate, a lè sọ di Milo, a lè sọ di oríṣiríṣi nǹkan tá a bá fẹ́. Orílẹ̀-èdè wa láti parí iṣẹ́ sí gbogbo wọn lára pátápátá. Ẹ jọ̀wọ́, kò ń ṣe èrè oko nìkan. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ rántí pé ẹ̀yin aládìyẹ ẹ wà ń bẹ̀, ẹ̀yin tẹ́ ń ṣe ìgbín ẹ wà ń bẹ̀, ẹ̀yin onírú ẹ wà ń bẹ̀, ẹ̀yin ẹlẹ́mu tẹ́ ń export ẹmu wa ẹ wà ń bẹ̀. Gbogbo kíní wọ̀nyí a ó máa package ẹ̀ ní orílẹ̀-èdè wa. A sọ wọ́n di nǹkan tá a fẹ́, a yà wọ́n sí nǹkan tá a fẹ́. Nígbà táwa bá jẹ tó bá ṣẹ́kù, òun là wá ta yòókù síta. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín, ẹ̀yin tẹ́ bá ń ṣe kíní tẹ́lẹ̀, àwọn olórí wa ní kẹ́ dẹ́kun ẹ̀. Kí ẹ ṣe kíni o, kẹ́ dẹ́kun ẹ̀. Àwọn èrè oko wa wọ̀nyí àwa ló wà fún. Nígbà tá a bá jẹ tán, tá a bá yó, òun la ṣẹ̀ṣẹ̀ sọ pé a fẹ́ ta yòókù síta. Mo sì fẹ́ fi yé yín lẹ́ẹ̀kan sí pé àwọn àgbẹ̀ wa tí ò lọ sí oko mọ́ yìí, ẹ̀yin èèyàn wa, àwọn agbésùnmọ̀mí, àwọn ló fà á tí wọ́n fi lọ sóko mọ́. Ìwọ̀nba tán tún pèsè fún wa, a ní a fẹ́ máa kó síta, kò ní rí bẹ́ẹ̀ o. Nítorí pé fọ́nrán kan jáde láti UK wípé èrè oko wa o, àwọn fún wa ní àyè láti máa kó wọn wá ní duty free or duty reduced free wá sí ọ̀dọ̀ wọn. Kí ló dé? Nígbà tá a bá kó wọn àwọn èrè oko wa wọ̀nyí lọ sí ọ̀dọ̀ wọn, wọ́n sọ di nǹkan míì, wọ́n tún wá tà fún wa ní owó gọbíọ́. A tún máa rà á. Àwa náà lè ṣe gbogbo kíní lórílẹ̀-èdè wa. A máa ṣe wọ́n lórílẹ̀-èdè wa. A kò síta nígbà tá a bá jẹ tó bá ṣẹ́kù. Tó bá ṣẹ́kù, a wà kó síta. Bọ̀tí pé wọ́n ń kó wọn lọ síta yẹn rárá. Fọ́nrán yẹn tòótọ́ àwa kọ́ ló ń bá wí. But àwọn olórí wa ní ká dẹra kìlọ̀ fún yín nísìn wípé àwọn ò ní ṣe bẹ́ẹ̀ o ní orílẹ̀-èdè wa Democratic Republic of the Yoruba. Ẹ̀yin tẹ́ bá ń ṣe kíní tẹ́lẹ̀, ẹ jọ̀wọ́ a fẹ́ kẹ́ dẹ́kun ẹ̀. Ìlú á gbè wá o, ọ̀dàlẹ̀ ni ò ní gbè. Ẹ ṣé. Sórísun wa orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. A padà sórísun wa. A padà sórísun wa. A padà sórísun wa orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. A padà sórísun wa. A padà sórísun wa. A padà sórísun wa orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá.
pẹ̀lú èdè kan àti àṣà kan. Àwa ni ẹ̀yin olójú Olódùmarè, ìran àkọ́kọ́, ìran àkọ́kọ́ ní ohun gbogbo. Think Yorùbá first. Àpàdà sórísun wa, àpàdà sórísun wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. Àpàdà sórísun wa. Àpàdà sórísun wa, àpàdà sórísun wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. Àpàdà sórísun wa, àpàdà sórísun wa, àpàdà sórísun wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. Àpàdà sórísun wa. Democratic Republic of the Yoruba, a new nation, number 55 in Africa. Orílẹ̀-èdè Yorùbá tiwantiwa, ó ti dúró. Nigeria is not a nation, it's not a country, it's a colonial arrangement. Àpàdà sórísun wa, àpàdà sórísun wa. Àpàdà sórísun wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. Àpàdà sórísun wa, àpàdà sórísun wa, àpàdà sórísun wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. Àpàdà sórísun wa. Àṣà wa kò lè bàjẹ́ o. Àpàdà sórísun wa, Àṣà wa kò lè bàjẹ́ o. àpàdà sórísun wa, Ìran wa kò lè bàjẹ́ o. àpàdà sórísun wa, Èdè wa kò lè bàjẹ́ o. àpàdà sórísun wa, Orílẹ̀-èdè wa kò ṣe é parun o. àpàdà sórísun wa, Ètò wa kò lè dàrú o. àpàdà sórísun wa, Ìpìlẹ̀ wa kò lè bàjẹ́ o. àpàdà sórísun wa, Àṣà wa kò lè bàjẹ́ o. àpàdà sórísun wa, Ìran wa kò ṣe é parun o. àpàdà sórísun wa, Èdè wa kò lè parun o. àpàdà sórísun wa, Orílẹ̀-èdè wa kò ṣe é parun o. àpàdà sórísun wa, Ìran wa kò ṣe é parun o. àpàdà sórísun wa, àpàdà sórísun wa, àpàdà sórísun wa, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ilẹ̀ Yorùbá. Àpàdà sórísun wa. àtúntò ayé o ekulé gbọ́ kó sọ fún tòkó abẹ ó gbọ́ kóró fóòbẹ̀ ǹjẹ́ a gbọ́ pé èdè àtẹ̀tò òyìnbó là ń pè ní Nàìjíríà ìkónilẹ́rù òyìnbó aláwọ̀ funfun lè tó Nàìjíríà gbogbo ẹja gbọ́ o gbogbo ẹja wò sómìnira lágbá yìí ó àbíyá àwọn ọmọ Yorùbá ẹja jí ẹja padà sórí ìrun bàbá ńlá bàbá wa ọmọ Yorùbá kì í ń zẹ́rù o aláàlásà àníṣe àní ẹ̀wà ẹja padà sórí ìrun bàbá ńlá bàbá wa Èkó ṣe ń kọ́ o aragbalúgbò mi ni Èkìtì kété Ẹ̀gbá mọ̀lísàbọ̀ ọmọ gbòǹgbò àkàlà Ọ̀yọ́ Aláàfin Òjó pàṣẹ kẹrẹ ọmọ Àtìbà gbogbo ẹjọ́ padà sórí ìrun bàbá wa gbogbo ọmọ Yorùbá pátá ìlú olómìnira tiwantiwa orílẹ̀-èdè tiwantiwa Yorùbá nation ẹjọ́ padà
padà sórí ìrù bàbá ńlá bàbá wa. Láwù ẹ̀rẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ láwù. Láwù ẹ̀rẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ láwù. Owó lè la ò lò a ò ní ìyàwó fi ṣe o. Láwù ẹ̀rẹ̀bẹ̀ ẹ̀rẹ̀bẹ̀ láwù. Láwù láwù láwù. Láwù láwù láwù. ṣe mo fẹ́ ká lọ wo ìgbà tí Mayor of London Sadiq Khan tó lọ sẹ́kọ̀ọ́ kí á ní àǹfààní láti mọ̀ pé buwa láti máa rí normally tábàdẹ́ tèrè náà nìyẹn ẹ wà ókè ẹ jẹ́ kí a farabalẹ̀. ẹ fún mi sọ̀rọ̀ sí ìṣẹ́jú àyà àbí ẹ̀tì ẹ̀sìn. London, Sadiq Khan, has kicked off his 5-day tour across Africa with his first stop in what he called Africa's powerhouse, Lagos. Now, his trip seeks to highlight opportunities for trade and cultural exchange, which is why he has brought a delegation of 27 London-based unicorn firms hoping to solidify relations with businesses here in Nigeria. Now, on Tuesday, the mayor joined hundreds of leaders from Nigeria's tech sector, including Enyiolua Aboyeji, who is the co-founder of Mandela and the former managing director of Flutterwave, both Nigerian unicorns, in a discussion on how Nigerian businesses can be supported to invest in the capital on offer.
Well, it's time now for the World Brief and a review of some headlines from today's newspapers from all over the world. But first, let me tell you what's happening around the world. Now, the Mayor of London, Sadiq Khan, has kicked off his 5-day tour across Africa with his first stop in what he called Africa's powerhouse, Lagos. Now, his trip seeks to highlight opportunities for trade and cultural exchange, which is why he has brought a delegation of 27 London-based unicorn firms hoping to solidify relations with businesses here in Nigeria. Now, on Tuesday, the mayor joined hundreds of leaders from Nigeria's tech sector, including Enyiolua Aboyeji, who is the co-founder of Andela and the former managing director of Flutterwave, both Nigerian unicorns, in a discussion on how Nigerian businesses can be supported to invest in the capital on offer. Now, in terms of the creative industry, Sadiq says that he wants a piece of the $100 billion Nigerian dollars that the Nigerian government wants to generate by 2030. Now, he outlines the opportunities on offer during our interview. Let's take a look at it now. I think you've heard it already, but Cabo, welcome to Lagos. Thank you very much. Now, I heard you refer to Yaba as perhaps Yabacon. So I guess that leads us into the conversation of what's brought you to Nigeria here. It does seem as though there's lots of ideas you have looking at the potential that we're finding here in Nigeria. Tell us about what's brought you here this time. I'm really proud and I'm frankly astonished that I'm the first ever mayor of London to lead a trade delegation to Africa. And, we're in Lagos, of course. We'll be going to Accra, Johannesburg, and Cape Town. And I've brought with me some really talented London companies in the sustainable world, in the fintech world, and others. And we come not as patrons, not in a patronizing way. I recognize the history of the UK, and Nigeria has not been an equal one in the past. The new government's resetting relations. We've come as partners. But I also recognize that Lagos is the fastest growing tech cluster in the world. Absolutely. The amount of ambition, the amount of energy, the amount of great ideas in Lagos is astonishing. This is the financial capital of West of Africa. When I asked the question, who is the tech capital of Africa? It's Lagos. Tech capital of Europe is London. So it's an obvious synergy. Definitely. But also I recognize that if we're going to do even better, we need to have more trade relations, but also cultural relations is very important. Sports, fashion, and that's the joy of Lagos and the joy of London. Yeah, so I'm so glad you mentioned all of these different industries. You talked about the creative side of things, and our location is definitely intentional behind that. The John Randall Museum is just wonderful, so I'm happy that you've been able to see that. And then you also mentioned sports, and talking about the links between Nigeria and London, or Lagos and London, definitely Nigeria and London. You've got the likes of Bukayo Saka, who is a Londoner and a Nigerian, and Anthony Joshua too. So there are already really great ties there. But let's talk about startups. As you've already hinted, Nigeria, Lagos too, it's been able to really craft a lot of the talent here. And we saw that you had Enyiolua Aboyeji on stage with you, and he is obviously at the helm of two very, very special companies. And when we're looking at that type of unicorn status, we're hoping that there's something that can continue to prosper across Nigeria. Is that something that's also inspired your journey coming here? Can I just say, anybody watching this or listening to this should be so hopeful about the future of Lagos. I can say that based on the evidence of London. So about 10 years ago, we had a part of London called Old Street. There's a roundabout there. And that was known colloquially as Silicon Roundabout, because the ambition was to have tech flourishing and thriving in London. Tech was very, very early stages. And we now have more than 120 unicorns in London, on the way to 200 very, very quickly. Fintech, edtech, clean tech, edtech, legal tech, fashion tech, and I could go on. But I see in Lagos, in Yaba, this real energy, and I call it Yabacon Valley, right? Because I can see the agglomeration of different sectors. But he's a good example of what you can become with a combination of hard work, access to capital, good ideas, good team around you, and so forth. Not one, but two unicorns. And I make this point, look, what do startups need? Well, actually go before. If you're thinking about setting up a company, what do you need? You need access to capital, premises, talent,
How do you employ people? Absolutely. And so we've set up in London something called, Grow London. It's a one-stop shop if you're a startup in London, how to set up, start up, scale up, accelerate, and so forth. We've also got a Grow London Global. So if you're thinking of coming to London, we provide a concierge service how to come to London, because I can see the benefits to London and Lagos by us working closer together. An amazing stat I discovered before I came. I looked at the New York Stock Exchange. Everyone talks about New York in America. The New York Stock Exchange has 7 African companies listed in New York. We have 120 in London, right? So there's a reason for that. And diaspora helps, not just great boxers and great footballers, great authors, Bernardine Evaristo, great people in fashion, but great tech people, great business people, great entrepreneurs. Often, though, the challenge they have as Londoners is the same challenge businesses have here. How do I get capital? Correct. And you know as well as I do, if you're a female founder, if you're a minority, it's often difficult to access capital on good terms. So we're going to help you do that. And that's why this trip is so exciting. We've been here one day. Already some of our team have made deals with others in Lagos. That's really exciting. That's in one day. And so I'm hoping over the next few days, weeks, months and years, you'll see the fruits of more of those partnerships. Absolutely. And that's exactly where I was going next. It's so funny that your visit comes out of Nigeria at a time where there's been a surge in reporting really at the failure of Nigerian startups, almost as though there's been a popping of a balloon, but it doesn't seem to dampen your appetite. Look, can I say this? We've got to understand that failure is part and parcel of being successful. We can't stigmatize failure. Look at all the best businesses around the world that we've heard of, from Richard Branson's Virgin, Steve Jobs, Apple. There are many examples I can give you. Failure is part and parcel of life. Don't take reckless risks, though. Nobody's, I'm not saying, as long as it's calculated and so forth, you brush yourselves down, you learn the mistakes you made, and you go on. And if we stigmatize failure, if we discourage people starting up because, oh my God, we've gone through a period of a bit of problems, that's not the way for an economy to be vibrant and flourish. You got to ask yourself the questions: why did they fail? Were the rates of capital not great? Weren't they negotiated very well? Did we go too fast? And learn from that. And one of the things we do in London is provide that mentoring and that support. I don't know that unicorns here are doing it as well. An amazing piece of information I was told this morning. Across Africa, depending who you believe, between 7 and 20 unicorns, most are based in Lagos. Right. There's a reason for that. And we want to work with our friends in Lagos so we can both benefit. Wonderful. And before we let you go, because I know you have a very, very busy schedule, I'm so happy you touched on the Nigerian diaspora in the United Kingdom. It almost feels as though certain parts of South London, East London, you feel like you're in Lagos already. Oh, it's a rivalry, friendly rivalry. There is that. Yeah, I'm from South London, so Little Lagos is in South London in Peckham, yeah? That's what they say. That's what they say. That's what they say. That's me. That's me. And it's so funny because that's exactly it. You got the South and East London Nigerians, and you got the Northwest London Nigerians. I mean, look, we have in London, as I said, the most diverse city in the world. We have, in a conservative estimate, 150,000 Londoners of Nigerian origin. They're really proud of being a Londoner, as you should be, of Nigerian origin. Correct. Of whatever your culture is or your ancestry, and that's really important. I think you can have multiple identities. There should be no hierarchy when it comes to your pride. And that's why I'm really pleased to be here at the John Randall Centre. We know, the Yoruba culture, Indigenous culture sometimes aren't, seen in a positive light. But I also recognise that, minorities in London help London be the great city we are. We are the greatest city in the world because of the contribution made by all our diverse communities. You'll love this, though. When I was at Nigeria's last week, I was asked the question. I saw the pictures. I was asked the question, and I've got lots of Ghanaian friends and Nigerian friends, but also lots of Londoners who are originally from Nigeria or Ghana. Who makes the best jollof rice? Okay, tell me. It's not in Lagos. Is it not? Or in Accra. It's in London. I think that's a perfect place for us to end. What a wonderful place for us to end this conversation. Thank you so much. Thanks for having me. Thank you so much. All right, so that was a lovely conversation. I can't believe thank you very much. He said he's tasted jollof rice all over from like Nigeria, Ghana, and he believes that the best jollof rice is actually in London. So I don't know what to tell you people. If I say what I want to say, but it's okay.
ti Yorùbá ó wọlé wẹ́ o. A ò ṣe mọ́ pẹ̀lú àwọn amúnisìn, àwọn afirọ́tolùpọ̀ bùtùlù gbogbo. Alẹ́ yìí tí wọ́n tàn wá tó aṣẹ́rí padà, àwa wọ̀rọ̀ kan fi ṣàdá àti dádúró. Orílẹ̀-èdè Yorùbá tó kún fún wàrà, pẹ̀lú oyin tó fẹ́ fẹ́rù gbà mọ́ wa lọ́wọ́. Àwa ti gba orílẹ̀-èdè Yorùbá padà, orílẹ̀-èdè olómìnira o, orílẹ̀-èdè olómìnira àti dádúró. Apẹ́pẹ́ ojú ọmọ Yorùbá ti là. Ìrọ̀rùn ti dé Yorùbá ò ṣẹ̀rù mọ́. A ti rí àrídájú ẹ̀ pé ọlọ́pìlẹ̀. Kò sí ti jẹ́ Nàìjíríà ẹ̀tàn lásán ni. Orílẹ̀-èdè kan ni wọ́n pè ní Nàìjíríà. Èdè wa yàtọ̀, ìṣe wa ò sì jọra wọn. Democratic Republic of the Yorùbá. A dúpẹ́ púpọ̀ fáwọn tó jìyà lórí kálẹ̀ lórílẹ̀-èdè tó jẹ́ tiwa. Wọ́n gbìyànjú ní kíkà wọ́n ṣiṣẹ́ takun lórí kí Democratic Republic of the Yorùbá ó lè wá sáyé o. Ẹ kú iṣẹ́ takuntakun, a kí yín púpọ̀. Àwọn alálẹ̀ Yorùbá kún yín lọ́wọ́. Mo dúpẹ́ Onítìrí Abíọ́lá Moa lọ́lọ́run fi ṣe ọ̀gángán oríire wípé òmìnira Yorùbá máa wá sáyé. A kí yín, a sì tún lù yín ní ọ̀gọ́ ẹnu pẹ̀lú gbogbo alákòóso àwọn adelé tí wọ́n gbé àsíá ọmọ Yorùbá dání o. Ìtẹ̀síwájú yóò máa bá ìran Yorùbá o. Pa oníṣẹ́rú mọ́ lẹ́yìn tá ti dá dúró. Apẹ́pẹ́ ojú ọmọ Yorùbá ti là. Ìrọ̀rùn ti dé Yorùbá ò ṣẹ̀rù mọ́. A ti rí àrídájú ẹ̀ pé ọlọ́pìlẹ̀. Kò sí ti jẹ́ Nàìjíríà ẹ̀tàn lásán ni. Orílẹ̀-èdè kan ni wọ́n pè ní Nàìjíríà. Èdè wa yàtọ̀, ìṣe wa ò sì jọra wọn. Òmìnira Yorùbá, orílẹ̀-èdè wa, a kú oríire. Òmìnira Yorùbá, orílẹ̀-èdè wa, a kú oríire. Ṣó ti yé wa o, wípé Nàìjíríà orílẹ̀-èdè kan. Àwọn òpùrọ́ ni wọ́n fi rọ́pìlẹ̀ látàná dòní. Èké ni wọ́n ṣe kí wọ́n lè mú wa sí ọgbọ́n tara wọn. Ṣùgbọ́n àwọn tí mọ̀ la ṣe jà wípé a ó dá dúró ni. A kú oríire, orílẹ̀-èdè Yorùbá ti dé o. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká máa yọ̀, ká gbàjọgbàlù, ká kí ẹlẹ́dàá wa tó jẹ́ ká rí ìgbà lọ́wọ́ àwọn òpùrọ́. Oríire ti dé fúnra Yorùbá, oníṣẹ́rú mọ́. Òmìnira Yorùbá, orílẹ̀-èdè wa, a kú oríire. Ìlú abínibí ọmọ Yorùbá ó ti já sí rọrùn. Lọ́pọ̀tà mú wa fáṣẹ́dá ló jẹ́ kó rọrùn. A ti kúrò lábẹ́ àwọn amúnisìn ìrankíran gbogbo. Ayọ̀ ní tiwa, ọmọ Yorùbá, ìdùnnú ní tiwa. Wípé àwa ti gbọ́, wípé Nàìjíríà orílẹ̀-èdè kan. Gbogbo Yorùbá kọ́ ló ń mú padà títí ayé àmì. Òmìnira Yorùbá, orílẹ̀-èdè wa, a kú oríire. Àwọn alákòóso adélé wa o fúnra Yorùbá tí àwa mọ̀ dúpẹ́. Onítìríyàn wọ́n ti pọ́dún kan làwa fi darí ọgbọ́n ní òní. A kú oríire, ìgbà ọ̀tun la fẹ́ kọ́lọ́hún ṣe fún wa lórílẹ̀‐èdè yìí o. Òmìnira Yorùbá, orílẹ̀-èdè wa, a kú oríire. Orílẹ̀-èdè kan ní Nàìjíríà o. Yorùbá ò ṣẹrú òyìnbó mọ́. Ṣé ti gbọ́? Ẹ jẹ́ kó máa yé gbogbo èèyàn wípé o. Democratic Republic of the Yorùbá lórílẹ̀-èdè gidi. Mo fẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀yà ọjọ́ òní nípa ọ̀rọ̀ títa ẹrú àti amúnisìn slavery. Ìṣèbí òun ló ń jẹ́ amúnisìn torí méjèèjì yàtọ̀. Ṣé ẹ mọ̀ yín pé wọ́n ti ń ṣe slave trade ṣá, òwò oko ẹrú, wọ́n ti ń ṣe òwò oko ẹrú tipẹ́. Ìgbà tó yá fúnra wọn náà tún bẹ̀rẹ̀ sí bára wọn jà pé ẹ má jẹ́ káwọn ṣe mọ́, ẹ má jẹ́ káwọn ṣe mọ́. Lẹ́yìn ìgbà tán ti kó àwọn tán máa kó, táwọn yẹn ti develop ìlú wọn fún wọn dáadáa. Wọ́n bá ní ó dáa, ètò wà lẹ́yìn sí ẹja replace jàre yẹn àṣetánì Macaulay yẹn o. Ẹja replace ogun tó dáa lọ́wọ́ wọn. Ìwúngbà tó lò lọ́ọ̀bì kan òró lè rà tọrọ jẹ. Mí ní yé sọ kínní ìṣe
ẹ wo orú ìgbé ayé tó ní kálukú ń gbé o ó dẹ̀ wá ló replace wọ́n máa ṣe ẹ wo tán fi replace ẹ̀ nítorí Ọlọ́run ẹ jẹ́ abójú wo lẹ̀ ká wò ó ẹ fi slavery replace ẹ fi corruption ẹ fi poverty ẹ fi underdevelopment unemployment hopelessness wọ́n tún fi decimation kún kọ́ máa dín population àwọn èèyàn indirect pípa tí àwọn èèyàn máa fẹ́ parun tán tí wọn ò ní sí mọ́ ṣé mọ́ ìlú tó wà láfíríkà lásán tí wọ́n wipe wọn out pátápátá. Kábíyèsí Ọlọ́run káì ẹ̀dá burú o ṣẹ́tírí wọ́n wá fi slavery wọ́n fi dí slave trade o àwọn olè wọ́n wò pé àyè táwọn ń ṣe buying and selling táwọn wá ń gba táwọn fún wọn lówó táwọn fún wọn ní nǹkan ìwọ náà kọ́ o àwọn rádaràda umbrella kìíní kan mirror rádaràda ìwọ gba mirror tó máa fọ́ fódì fi replace ẹjẹ́ àjà máa wòran ó ga o ó le gan ni ó le kò ṣeé sọ ẹ̀yà ẹjọ́ ìní tí wọ́n bá ń sọ pàápàá ẹni tó bá ní opportunity láti máa lọ sáwọn museum bíi tàwọn oko tó ń fi lánàá ṣe ń sọ oko ẹrú nígbà slavery yẹn tí wọ́n bá lọ bẹ̀ àbí tó bá rí document tó ráwọn fọ́tò tó rí gbogbo ẹ̀ káì máa wo ni pé kí ló dé tẹ́ẹ̀dá ṣe burú sẹ́ẹ̀dá báyìí àánú Ọlọ́run ṣàánú ó ṣoore tó pọ̀ tó wà nílẹ̀ yìí tó ṣẹ́kù kí wá ló dé téèyàn kan jí nǹkan èèyàn kan kò síbi tọ́nà dẹ́dà sí tí ò ṣoore síbẹ̀ àfi tí wọn ò bá wá láti rí àfi tí wọn bá ti dàníyàn olè pé jẹ́ káwọn lọ jí tẹni ẹlẹ́ni bọ̀tú pé níbi táwọn wà kò síbẹ̀ irọ́ ni ó wà ní tí wọ́n need ó gbé síbẹ̀ pé fóníkálukú wọ́n wá replace gbogbo tó tí ẹjẹ́ adó sọ́dọ̀ tiwa àwa IYP ọ̀dẹ àwa ẹjẹ́ adó sí ọ̀dọ̀ tiwa bó ṣe affect àwa gbogbo nǹkan náà kúkú náà ṣe domination lé lórí wọ́n ṣe domination lórí gbogbo mineral resources wa natural resources wa even human resources wa ṣé wọ́n ṣe domination tó yẹ pé àwọn tó dáa àwọn á kó wọn lọ sọ́dọ̀ tiwọn wọ́n á náà fún wọn ní immigrant visa wọ́n fún wọn ní working visa wọ́n fún wọn kíní kan wọ́n á kó wọn lọ àbí ṣé kò rí bẹ́ẹ̀ náà sọ pé ní DIY ní ìsìn tẹ́ bá débẹ̀ àwọn hospital kò sí doctor wọ́n náà ti já ẹ̀hán jápa wọ́n náà ti jápa àìmọye hospitals tẹ́ pé táwọn èèyàn bá wọ bẹ̀ Ọlọ́run má jàrá burú guarantee ni máa lọ lé nìyẹn ó palẹ̀ mọ́ lọ lé nìyẹn torí kò sẹ́ni tó máa treat wọn àwọn tó wà ń bẹ̀ ó yọ Ọlọ́run kì í ṣe pé àwọn náà ò dá o ṣùgbọ́n ṣé wọ́n fi inú dídùn wọ́n fi ń produce medical kìíní tó yẹ kán ṣe níbo ni tí wọ́n pé tán bá délé kò sí náà kò sí lè kò sí yẹn kò sí security kò sí yẹn owó tán fún wọn kò tiẹ̀ ká jùlù níbo èèlò náà fún wọn tó ká jùlù tó ṣe mọ̀ pé bí àṣà Ọlọ́run foríjọpọ̀ máa ní borí ṣe tóbi tó ní fìlà ṣe máa ń tó ṣé wọ́n tán ti rí ẹ pé dókítà ni ẹ wọ́n ti expect àwọn nǹkan kan látọ̀dọ̀ ẹ jọ ṣé bọ́n ṣe ń ròyìn ibẹ̀ yẹn níbo ló ti fẹ́ fakọ sí kò sí ṣe rí tán ṣe gbogbo ẹ̀ náà jí o gbogbo ẹ̀ náà dominate o kò sí ìta ní control over o tọ́lọ́run tó yọ wá ẹ wò ṣó dáa káwọn kan máa sọ pé àwọn tako orí Ọlọ́run yìí à ń bo náà ti wá ta làwọn eléyìí ṣé èèyàn ni wọ́n ṣá mi ò rò bẹ́ẹ̀ o mi ò rò pé èèyàn ni wọ́n o mi ò rò bẹ́ẹ̀ ládùú oore tọ́lọ́run ṣe fún wa yìí tó yọ wá kó nu oko ẹrú abẹ́ ẹ̀gbọ́n kan tí ẹ̀yà àjọ ìjẹni wàá gbọ́ victims of slavery ṣé mo tó tán fi ó ṣáà ní tó ṣẹlẹ̀ kan tó lè jẹ́ victim of oko amúnisìn slavery ẹ̀hún lamúnisìn Ọlọ́run kó ṣàánú ó ṣàtìyẹ yín nǹkan tán ṣe tán slavery ẹ̀dẹ́lẹ̀ onílẹ̀ àwọn amúnisìn wọ́n ya ìyàkuyà ẹ fi ọ̀dọ̀ yín lẹ̀ lọ́hùn ẹ kó sínú ọkọ̀ ẹ wá lọ agbami lọ ẹ wá dé ilẹ̀ onílẹ̀ ìgbà tẹ́ kọ́kọ́ débẹ̀ ẹ wòra yín ẹ̀yà yín Ọlọ́run tóbi lọ́ba bóyá òun ló tẹ̀ ṣe oníkàkù bẹ́ẹ̀ yẹn kó oníkàkù lè mọ́ra ẹ̀ ẹni tó bá fẹ́ jalè ẹ débẹ̀ ẹ délẹ̀ wọn ẹ wà àwọn tó wà ń bẹ mọ àwọn tó wà ń bẹ tẹ́ ẹ bá o ẹ wá nítorí ẹ níbọn ẹ ní katapọ́ọ̀tì kan ẹ ní cannon nìkan ẹ ní gun nìkan ẹ ní artillery kan ẹ wá mu ẹ kógun wá báwọn ẹni ẹlẹ́ni tó pé wọ́n ń jayé ara wọn ni wọ́n bá tẹ̀ ń jagun kí ni àwọn òlù kan tẹ̀ wà tẹ́lẹ̀ ìjọ náà máa fi máa ń jagun
ọ̀rọ̀ wọ́n máa jó sẹ́ẹ̀kan ara wọn wọ́n máa ṣe wọ́n máa mọ̀ òun náà máa fi jagun ogun mélòó ni ẹ̀yin wá dé ẹ wá gba ilẹ̀ onílẹ̀ ẹ wá ní tìyín ni kí ló dé kí ló ṣẹlẹ̀ ṣó possible pé bá a ṣe wà ń sìn kọ́lọ́n wá fún wa ní àwa dúdú kó fún wa ní oore pé ká wá ní má sọ mọ́ ọlọ́run tẹ̀ níjà ara burú àwọn ò ní kó nǹkan tó máa ba ayé jẹ́ jọ ká wá ní ká tiẹ̀ wá sọ pé òkè àwa náà wá ní ọlọ́run jọ nǹkan ogun yóò ga jù ká wá lọ bá wọn nísìn nílùú wọn pé a fẹ́ dominate àwa lá nílẹ̀ wọn ẹjọ́ ṣó ṣeé ṣe. ìgbà míì gan ta bá ro àròjinlẹ̀ pé ká máa wò pé nǹkan tọ́lọ́run ṣe fún wa ó mà nídìí àṣéǹgbà tọ́lọ́run dá oníkálukú wa tó fún wa lédè tó fún wa láṣà tó fi oníkálukú sáàyè tó fún oníkálukú sáàyè nítorí irú nǹkan báyìí ni o ká lè mọ̀ pé tó bá wá tó lóun wá jí ó wá jí ni ó lè ní ẹ kì í ṣe tiẹ̀ ó fojú hàn náà àbẹ́ rí nǹkan ẹ wá ó dáa ṣé kò ní sí victim níbẹ̀ nígbà tí n tó jẹ́ tiẹ̀ èèyàn kan déédéé ó lóun gbà lọ́wọ́ ẹ̀ ó dẹ̀ ti di tòun nìyẹn jọ ìwọ tó wà ń bẹ̀ tó jẹ́ pé wọ́n lo ní kí ló fẹ́ ṣẹlẹ̀ ó máa mú ẹ lẹ́rù ó máa ṣe oríṣiríṣi nǹkan fún ẹ nǹkan tó bá ṣe ó máa dìtámì ayé ẹ fún ẹ ni ọ̀nà báyìí ló lè gbà nǹkan báyìí ló lè ṣe nǹkan báyìí ló lè ṣe òun ló máa dìtámì gbogbo nǹkan tẹ́ máa ṣe lórí ilẹ̀ o ní orí ilẹ̀ gangan ni o kẹ́ bá mú adúrú crime táwọn ará bíi commit o bọ̀tà adúpẹ́ lọ́wọ́ ọlọ́run àárí tí wọ́n ro ọlọ́run ṣe ìyanu fún wa ní bá a ṣe máa reset and restart bá a ṣe máa tètè bẹ̀rẹ̀ sí ṣe ògo oore tọ́lọ́run ṣe fún wa ṣé inú irú nǹkan báyìí táwọn tó ń pe ọ̀bàyéjẹ́ tó yẹ pé wọ́n ní ìròrí ni kán tiẹ̀ jókòó wípé ẹ wò àwọn baba ńlá àwọn máa ti ṣe nǹkan máa ba ayé jẹ́ àwọn náà tún ba ayé jẹ́ àwọn ba ayé ara wọn jẹ́ ni o àbẹ́ẹ̀ rí nǹkan ó ń ta iṣẹ́ wa rí gbà ẹ lọ wá ìtàn náà wọn ò ní gba ẹni tí kò dúró gidigba àwọn tó ń dúró gidigba náà máa ń ta wọ́n máa ti ń sọ irú àwọn táwọn fẹ́ fún àwọn tó ń ta irú fún wọn wọ́n máa ti ń sọ fún wọn irú ẹ̀yà báyìí irú nǹkan àwọn kan báyìí làwọn fẹ́ tó bá lọ kó èèyàn kan bóyá òtútù mú ni àbí kò dúró déédéé ó dàbí ẹni tó fẹ́ kán sí méjì wọ́n máa sọ fún ẹni yọ́dànù àwọn ò fẹ́ sọ wọn á kó gbogbo tó dá pátá kúrò lọ́dọ̀ yín nígbà tán sì kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú sẹ́línà báyìí ni o ọlọ́run kò ṣàánú kábíyèsí o wọ́n ń ta èèyàn máa ṣe ẹ tún wá gbé wọn kúrò ní root wọn ẹ gbé wọn kúrò ní wọn wá identity mọ́ wọn mọ ara wọn mọ́ wọn mọ tán ara wọn mọ́ wọn mọ kankan mọ́ ṣe mọ̀ pé crime tún nìyẹn náà kéèyàn sọ orísun ẹnu kó má mọ̀ tán rẹ̀ kó má mọ̀ kankan pa rẹ̀ ṣe mọ̀ pé crime tún ni ibi táwọn ará bíi burú dé nìyẹn o nígbà tán tiẹ̀ máa ń kó wọn lọ fún òwò ẹ̀kọ́ ẹrú yẹn torí wọ́n bá gbóná tó bá ní pé nǹkan kan bí nǹkan kan ṣe wọ́n máa jù sí agbami àwọn ẹja yẹn máa gbé wọn jẹ kábíyèsí ọlọ́run wọ́n máa jù wọ́n sí agbami má ṣe ẹjọ́ ṣé wọ́n ṣì ń ṣe ń sìn ní ẹ̀yà míì àbí àwọn tó ń lọ́nu desert tó ń bọ́ sí agbami yẹn ńkọ́ àwọn yẹn aláwọn ń lọ sílùú wọn àbẹ́ ìwà rí nǹkan wọ́n wá kó wọn lọ sílùú wọn gbà yẹn ní o tó ń jù wọ́n sómi tó ń ṣe oríṣiríṣi o ẹ wá wo victims of slavery ṣe rí pé ìjìyà I don't know victims àmì mọ tí mo lè pè àtúbọ̀tán ẹ̀ ní àbí ìjìyà I don't know mi mọ tí mo lè pè victims ṣé kò sì ṣẹlẹ̀ ó sì ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí fúnra ara àwọn èèyàn náà tún gbéra wọn nítorí ìyà òṣì gbogbo nǹkan burúkú tí wọ́n kó sínú ìlú tí òun ṣe tiwọn tán láwọn fẹ́ dominate àwọn fẹ́ control ẹ̀ so aburú tán kó sínú bẹ̀ mo ṣẹ̀ka tán ni o unemployment poverty slavery ó gbẹ̀ so aburú tán kó sínú bẹ̀ àwọn kan tán wá tún rò pé àwọn fẹ́ kúrò nínú ẹ̀ àwọn fẹ́ wá báwọn ṣe lè rí ògo wọn lò ṣẹ́ tún rí wọ́n tún sọnù ságbámi o wọ́n tún sọnù o wọ́n gbéra wọn lọ sọnù ságbámi ṣé ẹ ti rí nǹkan ṣé ẹ rí adúrú ìka táwọn ará bí ṣe tọ́lọ́n dẹ̀ wá ṣàánú fún wa tó lóun dénú àánú ẹ̀ ṣó yẹ ká rí èèyàn kankan ẹyọ kan péré kó lóun tako IYP or DIY àbóun tako DIY provisional government àbóun tako divine blueprint oh God ẹ̀yin tẹ̀ ń dán o ayayayaya
mo sì dákẹ́ fún yín náà èyí tí mo ti sọ tẹ́lẹ̀ èyí tí tún máa sọ kò yí padà nú ayé yín till end of time bẹ́ẹ̀ ni mo sọ fún yín. ẹ wá dúró tí IYP sọnù ẹ wá dúró ògo àṣebá irọ́ ni irọ́ kọ́ ṣe báwọn náà lọ develop àwọn bíi tá a wà ń sìn káàkiri àbáwọn náà develop ẹ ṣe rò pé àwọn tán níbẹ̀ ni àwọn náà develop ẹ àwọn èèyàn tán kó lọ ni àwọn ẹrù tán kó ṣe bóun náà lò ṣé wọ́n ní nǹkan kan ní ẹ ti ìṣáná kéèsì àmì tí n bá tiẹ̀ fẹ́ halẹ̀ pé mo fẹ́ sọ Yorùbá kọ́ lọ́n kó ṣàánú ẹ ti ìdí ìṣáná kéèsì ẹ wò ẹ jẹ́ ń fò bẹ̀ yẹn mo fẹ́ halẹ̀ ni bí mo ti ń kọ́ Yorùbá mo tiẹ̀ ti ń kọ́ ẹ má jà tanra wa o mo ń kọ́ Yorùbá gidi Ọlọ́run má jà ara burú a ní kinní kan ò gbọ́ Yorùbá níbo o lè sọ Yorùbá mo ti ń kọ́ kíkà mo ti ń kọ́ kíkọ ibùdó kọ́lọ́run ṣàánú kíkọ yẹn abádàárín àtúnfò òyìnbó kun kọ́lọ́run ṣàwà kó ṣàṣàánú wa pẹ̀lú òyìnbó yìí ṣùgbọ́n aṣáà ti ń ṣe díẹ̀díẹ̀ ní tí mo fẹ́ sọ yẹn ẹ ṣáà ti mọ̀ pé ìṣáná kinní kan ìṣáná ṣá something ìṣáná oògùn mi ì mọ bọ́n ṣe ń sọ dáadáa bọ̀ nǹkan tí mo fẹ́ sọ ni pé ẹ̀yin ti in tó ń ṣẹlẹ̀ ẹ̀rí ń tẹ́ rí ẹ fi gbé ẹjọ́ gbogbo wọn tán kó gold sínú vault wọn káàkiri Bank of England ṣe rí iye gold tó wà ń bẹ̀ ẹjọ́ ṣé gold mine wà ń bẹ̀ ẹ wò ṣó ni kẹ bá wo orú adúrú ẹrù ẹlẹ́rù tán kó ṣe rí ẹrù ẹlẹ́rù tán kó káàkiri àbí gbogbo diamond gbogbo ẹ̀tàn ń lò ṣé wọ́n ní níbo náà ti rí ẹ wà yíká wọn ṣé wọ́n ní ni ẹ máa wo gbogbo wọn máa sọ tẹ bá wo tíkẹ ẹ lọ sí France ẹ lọ gbogbo ẹ wọ́n kó gold jọra ẹ jọ bo ni gold wà láyé kan ṣe rí adúrú olè tán jà ní tó yẹ kí oníkálukú máa fi ṣe oríire ìgbéga nínú ìlú ẹ̀ ṣẹ́rí bọ́n ṣe kó lọ ṣẹ́rí wọ́n tún fi hàn yín o wọ́n tún fi hàn yín ètò tiẹ̀ worse ni tó burú jù pátápátá òun ni artifact wa tẹ́ bá lè fẹ́ gbà aláwọn ò lè fún yín nítorí ẹ̀ nímọ̀ àti tọ́jú ẹ̀ àwùjọ ya wèrè gidi ní nǹkan tó ń ṣe tiyín ẹni tó ní ó lóun fẹ́ gbà ẹlẹ́ẹ̀lè fún o ẹ̀ lè fún o kò lè mọ bó ṣe máa tọ́jú ẹ̀ àbí ẹ̀ máa gbọ́ èyí tó tún jẹ́ tí wọ́n á tún sọ fún pé táwọn bá tẹ̀ máa fún àwọn máa yá yín kẹwàá orí tí ó lé wọn lè dé ó lé wọn pa jìjìjìjìjì níbi tí ó lójú kọ́rọ́jú wọn tó burú dé ẹjọ́ ṣérú àwọn yẹn wọ́n máa fẹ́ kí ẹ ní ìtúsílẹ̀ ṣérú àwọn yẹn máa fẹ́ kẹ́ rí ọ̀nà àbáyọ ṣérú àwọn yẹn máa fẹ́ kẹ́ gbégbé ayé yín kẹ́ rọ́gbọ́n nílò. Ọlọ́run wá ṣe ìyanu nínú àánú ẹ̀ ni o ó wá ṣàánú fún wa táwọn múnisìn gan mọ̀ pé yes Ọlọ́run ló dé bẹ́ẹ̀ ni mo sọ fún yín wọ́n mọ̀ pé Ọlọ́run fúnra ẹ̀ ló dé kò sí ẹ̀dá tó lè wojú àwọn wọ́n mọ̀ pé Ọlọ́run ló dé Ọlọ́run wá ṣe ìyanu ẹ̀yin kan wá ní ẹ lọ ronú ara yín wò ẹ lọ ronú ara yín wò ẹ̀yin tẹ́ ń ṣorí burúkú yìí ẹ lọ ronú ara yín wò ṣẹ́rádúró tí wọ́n ṣe ẹ dúró ẹ̀mí tán sọnù nídìí owó orí burúkú tán láwọn ń ṣe wọ́n tún wá yí yẹn kúrò wọ́n wá yí sí domination which is colonization wọ́n kúkú wá colonize everybody ó bá tán ó bá di slavery oníkàkú ò bá lágbára lórí nǹkan ẹ̀mọ́ ṣẹ́rádúró tán fi dálẹ̀ ṣẹ́rí Ọlọ́run wá yọ àwa mi ò ní yé sọ o Ọlọ́run yọ wá ẹ̀yin kan wá ní báwo ẹ já rántí ẹ̀yà ọjọ́ ìní bá a ṣe máa make sure pé a set ara wa free kúrò lóko ẹrú Ọlọ́run ti ṣàánú fún wa o pàápàá jùlọ oko ẹrú ọpọlọ mental slavery ọpọlọ oko ẹrú ọpọlọ mo ṣe máa sọ tẹ́ pé èrò èèyàn yẹn èrò ẹ̀ ìwẹ̀ ó sì wà ní ọ̀ndà oko ẹrú kò lè dá nǹkan kan process ó rí rẹ̀ gbogbo nǹkan tó bá ń rí nǹkan tí a mú nísìn tó fi sọ́dẹ̀rú ni nǹkan tó ń rí nǹkan tó ń gbọ́ nǹkan tó ń ṣe nǹkan tí a mú nísìn tó fi sínú ìdè tó fi sóko ẹrú ni kò yọ rẹ̀ kúrò náà kò yọ rẹ̀ kúrò lóòótọ́ Ọlọ́run ti set wa free o ṣùgbọ́n ó ní ìdí kó ní káàkùkù tún yọ rẹ̀ kúrò ní oko ẹrú ọpọlọ kó ní káàkùkù set ara ẹ̀ free from oko ẹrú ọpọlọ ẹlòmíì ibi tó ṣe oko mental slavery sí ó tún kéré sínú poverty o kò ṣe pé ó pọ̀ mọ́ o ṣùgbọ́n ó sì wà ní poverty Ọlọ́run kó ṣàánú
kọ́lọ́run bá a ṣẹ́gun gbogbo nǹkan burúkú yẹn ó ti bá a ṣẹ́gun ẹ̀ o ká má fọ ara wa má fi sínú ayé wa mọ́ ẹ jẹ́ àfúrásì yẹn ká máa wò dáadáa ọlọ́run ló ṣẹ́gun fún wa o ọlọ́run ló gbé wa borí àwọn Macaulay o replacement domination ọlọ́run ni o agbára èèyàn ká kí lẹ́rù pé mo ṣe máa ń sọ gbogbo gbà pé ìrìn ẹ̀mí ni agbára nobody ò ká agbára ẹnikẹ́ni ò ká ọlọ́run wá ṣe ìyanu fún wa kí àwọn kan má kọjá ayé ẹ o kó dúró láàyè ẹ kó lọ síbi tó fẹ́ lọ but kó wá lò ó dúró lójú ara ẹ báyìí lójú méjèèjì ara ẹ wá lò ń tako IYP or DIY àbò ń tako DIYPG àbò ń tako divine blueprint àbò tiẹ̀ wá fẹ́ tẹ́ pátápátá ló fẹ́ tako mú ọmọ Jésù kábíyèsí o yàyàyàyà ìparun ẹ̀ ò ní dáa wàá parun lójijì wàá wọlẹ̀ lójijì gbogbo tó ní pátá tó mí àti tí ò mí káì ó máa rí ìbàjẹ́ ó máa rí ìbànújẹ́ ó máa wá parun lójijì ni ní kíákíá máa wòran bọ̀ ìyanu ti ṣẹlẹ̀ mo wá fẹ́ sọ àwọn nǹkan kan fún wa ṣe rí ibi tá a dé báyìí ibi tó ń pè ní say it loud ni lára tí mo fẹ́ wá bá wa sọ lẹ́nu nìyẹn fún irú ẹ̀yà ọjọ́ ìní lóore tọ́lọ́ ń ṣe fún wa bó ṣe gbé wa rìnrìn àjò yìí tí ò já bọ́ sí trap ọ̀tá tí ò já bọ́ sí páńpẹ́ ọ̀tá nípa pé àwọn fẹ́ jagun wọ́n fẹ́ para wọn àwọn àwa dé bẹ́ẹ̀ ni pé àwọn ò mọ̀ ń pa ẹ̀ àwọn abayín settle ìjà tó dẹ̀ jẹ́ pé àwọn gangan ní rúùtẹ̀ àwọn ló ń lùlù fún omi tó ń jó lókè omi àwọn gangan ní rúùtẹ̀ àwọn oníṣu tó wà ń sàlẹ̀ kókó wọn a máa jẹ́ kẹ́yìn máa fi pé ẹ̀yin àtàrà yín lọ́rọ̀ ara yín ò yẹra yín kí ẹjọ́ ẹ̀jẹ̀ jẹ́ ká kọ́kọ́ wò kọ̀ọ̀kan náà ẹja gbé kọ̀ọ̀kan yẹ̀ wò ok wọ́n gbé illusion sílẹ̀ wọ́n gbé irọ́ sílẹ̀ wọ́n sọ pé irọ́ òótọ́ ni everybody dẹ̀ ń gbénu irọ́ yẹn so ṣó ní ìtumọ̀ pé ń bára yín jà lórí irọ́ ṣó ní ìtumọ̀ nígbà tọ́lọ́run wá sọ pé ń tẹ́ ń gbé ayé irọ́ nílé yìí ó tọ́ ṣẹ̀ṣẹ̀ nìyí ṣé kò yẹ kó gba kóníkàkú fò sókè kí inú ẹ̀dùn kó yan Ọlọ́run pé ẹja wa gbégbé ayé òótọ́ so ṣó make sense láti máa jà nínú illusion bọ̀tí táwọn fẹ́ nìyẹn wọ́n sẹ̀tẹ̀ ọ̀bẹ ẹ pé anytime máa bára yín jà ní káwọn ṣáà ti ní control nǹkan táwọn fẹ́ domination yẹn kó wà pa bẹ́ẹ̀ replacement táwọn ṣe yẹn kó má yí padà tí wọ́n nìyẹn ṣẹwọ́rọ́ ọdún tó ń fi ṣe IYP or DIY ṣe rí almost 100 years ṣe ti rí Ọlọ́run wá dé ẹ ti rí pé Ọlọ́run nìyẹn kò sí baba ńlá pẹ́ nínú Ọlọ́run ló ṣe so bí tá a dé ń sìn say it loud kí ló ń jẹ́ bẹ́ẹ̀ oore tọ́lọ́run ṣe fún mi ni àṣírí tọ́lọ́run ni ó yá jẹ́ ká yé mọ̀ wọ́n ń ṣe oríbi tẹ́ wà tẹ́lẹ̀ yẹn kì í ṣe orílẹ̀-èdè wọ́n ń ṣe orílẹ̀-èdè rárá wọ́n pákéjì ẹ̀ ní káì wọ́n gbé dímọ̀ ní ẹ̀jókòó pàápàá ní tẹ́pọ̀ ti jóná sí iná sọ́fọ̀ náà ti jóná oko náà ti jóná ọ̀run ti bàjẹ́ ayé bàjẹ́ kù sí mọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín Ọlọ́run o wọ́n pákéjì ẹ̀ so a ti wá láti wá pariwo ń sìn ó ṣe pàtàkì o document kan wà tí Ọlọ́run fún mi ní oore ọ̀fẹ́ láti kọ ní oṣù tó kọjá ló ṣe dàbẹ́ ní pé mo ṣáà ń pariwo pé mi ò tiẹ̀ fẹ́ gbọ́ nǹkan kẹ́hìn kan má tiẹ̀ disturb mi rárá oríṣiríṣi tán sọ mi ò ráyè kò sí àyè ààrẹ àyè mo á ti bẹ̀rẹ̀ àti ń gbé ìgbésẹ̀ yẹn òótọ́ ni mo sọ fún yín o kò pẹ́ mọ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín Ọlọ́run ló mọ̀ gba tàsìkò torí àìmàsìkò òun ló ń dààmú ẹ̀dá ọ̀rọ̀ wa ọwọ́ Ọlọ́run ló wà àwa IYP ní control over àsìkò Ọlọ́run fúnra ẹ̀ ni the same thing lọ́wọ́ ìtàn Moses mi ò níyé sọ ìgbà tó gbélé lọ́wọ́ ó ń gbé fún ni step by step ó yá ẹtún ṣe lè yẹ pé gbàm lẹ́ẹ̀kan ẹ ń ṣe step by step ẹ wo orin àjò tiwa náà tó dìlú yìí náà ẹgbẹ́gbèsè aláàjagun náà ló ṣoore fún wa ló jẹ́ ká bọ́ sí páńpẹ́ ọ̀tá peace yẹn adẹ̀ láti máa gbé bẹ́ẹ̀ ni àwọn bá ti jẹ́ peace adà yẹn kó fẹ́ gba time irọ́ ni kò gba time Ọlọ́run ló ní ìgbà tàsìkò Ọlọ́run dẹ̀ ti wá ṣe lè fún wa ni mo máa ń sọ̀nà àwọn bó ṣe rí nìyẹn Ọlọ́run ló ṣe ẹja máa wòran bọ̀ ṣe rí yẹn 25 yìí
25 yìí gangan 2025 kò yí padà ọlọ́run ló mọ̀ gbà àtàṣọ àti bó ṣe fẹ́ ṣe òun ló ní but confirm ni so ẹjẹ́ àfi ọkàn wa balẹ̀ kò sí ni wọ́n ní wọ́n pé ò sí ń bẹ̀ ẹjẹ́ a máa wò ó èwo ló sọ tí ò ṣe ó yá ẹ lọ tún wò so ẹjẹ́ a máa wòran ọlọ́run ti ṣe léyìí gangan ó ti ṣe 25 yìí ni but ó ní àwọn nǹkan kan tá ń láti ṣe ìgbésẹ̀ ẹtúngbélé ọlọ́run wá fún mi lórí ọ̀fẹ́ mú akọ document ẹ̀ máa ṣàlàyé bá ṣe ti pín káàkiri ṣe gbogbo ẹ̀ káàkiri ó wá ti kan àwa gangan sìn IYP ọ̀dẹ̀ àwa ó ti kan wa gbogbo wa torí a máa bombard everywhere ni pẹ̀lú ẹ̀ ẹ jẹ́ kí gbogbo aka dìde àní sèkìlà débi pé adití máa gbọ́ afọ́jú dẹ̀ máa rìn kì í ṣe adití pé bóyá èèyàn ní wà physically challenge ìyẹn kọ́ àpá àwọn kan wọ́n wà ní òkùnkùn tí wọ́n di pa wọ́n létí bọ̀ wọ́n fi gbọ́ràn wọ́n lójú wọn fi ríran a máa pariwo tí mò ń sọ débi pé adití máa gbọ́ o afọ́jú máa rí confam ni so adití afọ́jú tí mò ń sọ ṣe physically challenge o àwọn tó wà both physically and spiritual tó rán rí ojú wọn wọn fi ríran wọ́n rí báyìí ọ̀tọ̀ ni tán rí ní burúkú aburú náà rí etí wọn báyìí wọn fi gbọ́n tó dá wọn lè process but a máa make sure pé wọ́n gbọ́ wọn rí òun láti gbogbo àgbáyé pàápàá jù àwọn tàwọn diaspora and láti pariwo ẹ̀ gan say it loud níbi tá a dé yìí say it loud ayé máa gbọ́ ọ̀run tẹ̀ ti mọ̀ náà ayé ti gbọ́ náà ṣùgbọ́n láti pariwo ẹ̀ gidi torí èyí tá à ń ṣe tẹ́lẹ̀ ọmọ mọ́sù àfọ̀n nǹkan tí máa ń ṣe behind the scene ni ó láwọn nǹkan tí mo lọ ń rí ó láwọn nǹkan tí mo lọ ń bá ó láwọn nǹkan tá à ń sọ̀rọ̀ nípasẹ̀ pé jẹ́jẹ́ mi ni mo jókòó mi ò dá sí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn o tí ò bá ń ṣe pọ́n pọ́kọ́ mi kí ni mo ṣe fẹ́ mọ̀ tí ò bá dẹ̀ ń ṣe pé mo ní mi ò gbapò mi ò gbowó mi ò gba nǹkan lọ́wọ́ àṣírí yẹn lèmi náà fẹ́ mọ̀ ló bá tán táwọn náà tó dẹ̀ jọ wọ́n lójú pé kò ṣẹlẹ̀ rí lágbàáyé ó dá ó ti di dandan káwọn gbé síta so bó ṣe wà nìyẹn ọlọ́run ló ṣàánú mi jẹ́jẹ́ mi ò jókòó bọ̀tọ̀ ọlọ́run ṣàánú mi pé ó yá èèyàn ò ní pòfo lórí ìrìn àjò yìí mi ò ní pòfo láíláí àgbà tó ń pariwo pọ́kọ mi jagun mo ti sọ́rí fún yín náà mo ní má jagun ọlọ́run máa ṣàṣẹ ọlọ́run òṣìyanu táwọn oníranù kóra wọn jọ síbẹ̀ tó ń pera wọn lórúkọ oríṣiríṣi governor this senator this kìíní kan tó ń pera wọn lórúkọ oríṣiríṣi ẹ wá rò pé ẹ fẹ́ sọ ìtàn nǹkan tẹ̀ ń lò ẹ ní dárúkọ mú àwọn ọmọ jésù irọ́ lẹ́pa òfo lẹ́mú ẹ tẹ̀ tí mo fò náà even though mo sọ fún yín gbà yẹn pé ọ̀nà tẹ́ fẹ́ gbégbá irọ́ ni irọ́ ló máa já sí àṣírí irọ́ tiẹ̀ ní lóòótọ́ èmi tèmi sọ pé irọ́ ló máa já sí àṣírọ́ gangan ni ọlọ́run kò ṣàárọ̀ àti ìmọ̀ ń gbà yẹn àwọn oníṣẹ́ ayé gbogbo wọn ti bàjẹ́ ibi tá a dé yìí say it loud ni o a máa pariwo gidi IYP ọdí àwà at least ìwọ tó bá lò tẹ̀ lè donate wà ṣáà lè pariwo wàá pariwo ariwo ló fẹ́ pa gbogbo nǹkan tá a máa release ní èyí ní sọ́la ẹ̀ ń láti máa pín ó ga jù. máàpù wa ẹ máa rí gbogbo ẹ̀ ló máa jáde gbogbo ẹ̀ pátá ẹ máa pín ẹ jẹ́ káyé gbọ́ káyé mọ̀ pé DIY kò sí nínú illusion arrangement mọ́ kò sí níbẹ̀ sí níbẹ̀ mọ́ ẹ pín káàkiri ariwo yẹn tẹ́ bá ti gbọ́ dọ́kímẹ́ǹtì tí mo kọ fún àgbáyé yìí àti fi CVN ní Yorùbá English and French ó ti wà ń bẹ̀ ẹ gbọ́ dáadáa àwọn tíìmù wa máa ṣe dáadáa iṣẹ́ lórí ogun tí mò ń sọ yìí o team media team IYP ọdẹ àwà wọ́n máa ṣe ṣége iṣẹ́ non-stop iṣẹ́ ni gbogbo pínpín tá a máa pín ojoojúmọ́ la máa pín bẹ́ẹ̀ ni mo sọ fún yín a máa pín ní tá a fi wọ secretariat bẹ́ẹ̀ ni mo sọ fún yín ní ojoojúmọ́ bá a ṣe máa pín nìyẹn ó ní tó túmọ̀ sí o a máa tó rí ní tó túmọ̀ sí ẹ ní sùúrù ẹ rí ó ní tó túmọ̀ sí Ọlọ́run lè fi hàn àwọn tó bá ní ẹ̀bùn spiritual ẹ̀bùn wọ́n lè rí àwọn kan lè rí bọ̀ tí pé ká pariwo ẹ̀ kiri gidi gan yẹn èyí tó pọ̀ nú ẹ̀ mo ṣe pẹ̀lú àwọn kan ni jẹ́ pé àwọn èèyàn sábà rí wọn sábà mọ̀ wọn àti kọjá level yẹn ó ti wá di ti ariwo mu láti pariwo fún ayé gbọ́ báyìí ayé máa gbọ́n sìn ayé ti gbọ́ náà tẹ́lẹ̀ o but ó di pé ariwo ṣe hàn pé kí ọ̀ràn máa fi ṣe hàn pé volume ọ̀tọ̀ọ̀tọ̀ ni volume máa ń yàtọ̀ a máa sọ díẹ̀ nísìnyí ó ti dariwo
ó ti di ariwo pé kíákíákíá torí loudness yẹn ga jù ó nítumọ̀ ẹ jẹ́ á máa wòran ẹ ṣe àjàṣe ẹ̀yin ajé àṣe ntọ́lọ̀ ní ká ṣe ẹ jẹ́ ká ṣe ẹ má jà fífalẹ̀ rárá ṣàn pé ìrìn àjò oríṣiríṣi ni participation ẹni tó bá wùn ṣá ó lè má dá sí o but ó ti mọ̀ pé ìwọ tó o bá ṣe orí pọ̀ fún ẹ till end of time ọlọ́run máa ṣe lóore torí ntọ́lọ̀ instruct pé ká ṣe ni so document yẹn ó ti wà ń bẹ̀ mo ti kọ́ in fact title document yẹn ni the truth òótọ́ nípasẹ̀ àwa lórí òótọ́ lórí àwa IYP òde IY òótọ́ níbi tá a ti kúrò òótọ́ ọbẹ̀ níbi tá a ti kúrò òótọ́ nípa àwa IYP òde IY bọ́lọ̀ ń ṣe ti dá wa láti àtètè kọ́ṣe wa ní orílẹ̀-èdè lẹ́ni gíga ní gbogbo ẹ̀ kó tó di pé kọ́lọ́hún kó ṣàánú kọ́lọ́hún kó dáríjì aráàánú gbà náà ni so document yẹn mo kọ document yẹn mo dẹ̀ fi ránṣẹ́ sí gbogbo àwọn tó yẹ ká fi ránṣẹ́ sí UN Secretary General ní o UNGA which is United Nations General Assembly President ní o gbogbo àwọn Security Council àti permanent and non-permanent members gbogbo pátá la fi ránṣẹ́ sí pátápátá a fi ránṣẹ́ sí wọn a fi ránṣẹ́ sí over 160 countries a fi ránṣẹ́ sí wọn ẹ̀ẹ̀kan kọ́ la fi ránṣẹ́ o ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ la fi ránṣẹ́ bẹ́ẹ̀ ni mo sọ fún yín a fi ránṣẹ́ sí gbogbo wọn a fi ránṣẹ́ sí àwọn banks yẹn náà àwọn kó ṣàánú àwọn amúnisìn banks láti World Bank ní IMF ní African Development gbogbo wọn bank gbogbo wọn kò sẹ́ni tí ò ní kọ́pì tá à ń sọ yìí lọ́wọ́ ẹ máa gbọ́ ní English Yorùbá French ó ti wà nílẹ̀ ẹ máa gbọ́ yẹn ó wà níbẹ̀ a wá ṣe àwọn document kan èyí tí Ọlọ́run ní kí n ṣe ń sìn àti àwọn mẹ́ta kan tí mo ti ṣe tẹ́lẹ̀ àwa kò jọ àwa fi ránṣẹ́ sí àwọn kan again ilé ò ń ṣe email o a print out kọ́lọ̀ ní o kọ́lọ̀ la fi print ẹ o torí kọ́lọ̀ ní gbogbo tá à ń sọ yìí o kọ́lọ̀ la fi print ẹ o àwa print ẹ for each one tá a send ẹ sí it's about 50 pages 50 pages ẹ fojú inú wò ẹ dẹ̀ wá wo gbogbo àwọn tá a send ẹ sí yìí kẹ́ wo iṣẹ́ tó wà ń bẹ̀ kẹ́ wo ìnáwó tó wà ń bẹ̀ kẹ́ wo effort tó wà ń bẹ̀ Ọlọ́run ló ní gbogbo ògo àwọn òsìrìn egun ìran wa ní Ọlọ́run rán wa pé ká ṣiṣẹ́ fún bùtẹ́ wo ìnáwó tó wà láàrin gbogbo nǹkan tí mo ṣe ń sọ yìí o àwa mail document yẹn a mail ẹ̀ sí olórí orílẹ̀-èdè àwọn olórí orílẹ̀-èdè kọ̀ọ̀kan a mail ẹ̀ sí wọn a mail ẹ̀ sí UN Secretary General UNGA President which is United Nations General Assembly a mail ẹ̀ sí gbogbo member Security Council àti permanent and non-permanent members a mail ẹ̀ sí wọn document yìí ni mo sọ ṣe ti rí tó kò wá ń ṣe just ordinary mail o with confirmation delivery ni o ṣe à ń rí àárín yẹn o tó tá a bá ń sọ pé ẹjọ ẹ bá donate á dà yín pé bóyá wọn kàn àwọn tó máa ń sọ bẹ́ẹ̀ fún yín pé kẹ́ donate owó tó ń ṣe rádaràda ó yẹ kẹ́ mọ̀ wọ́n yàtọ̀ náà ó yẹ kẹ́ mọ̀ àwọn yẹn ó yẹ kẹ́ mọ̀ wọ́n àwọn ń ṣe rádaràda à ń ṣe ìranù tá a bá ń sọ fún yín pé ẹ donate owó fún ràn wá ó ní tá a fi ń ṣe náà gbogbo ẹ̀kọ́ là ń sọ mo sọ fún ìnáwó pé ìgbà tó di stage kan mo ní ẹ wò ẹ já lọ bá àwọn professional fún website wa jàre àgbà ti sanwó fún agreement ni ó ti sign kan dẹ̀ deliver ni àìmọye bẹ́ẹ̀ oríṣiríṣi iṣẹ́ oríṣiríṣi ẹni tó súnmọ́ mi gan ìyẹn wà nídìí assignment pé Ọlọ́run àwọn oníjẹmọ gan mọ́ra wọn ní tó fojú wọn rí ìyẹn à ń bọ̀ lórí yẹn kò tí ì yá àìmọye wọn bẹ́ẹ̀ yẹn ó máa tákù wọn ni kò ní gbà ẹni tó súnmọ́ mi dáadáa ni lórí ìrìn àjò yìí ni tó ń ṣiṣẹ́ takuntakun lórí ìrìn àjò yìí ni mi ò kí ń fẹ́ sábà dárúkọ nítorí mo mọ̀ pé àwọn olórí burúkú yìí wọ́n máa ń like àti attack torí mo mọ̀ pé ìrìn ẹ̀mí láàrin so wọ́n máa ń like láti attack mi ò kí ń fẹ́ dárúkọ mọ́ torí mo rí pé wọ́n ya wèrè àìmọye tán ti kó bá torí pé à ń dárúkọ náà ti kó bá wọn náà gbé wọn ṣubú. document ni mo ń sọ yìí ẹ wo 50 pages fún àwọn kọ̀ọ̀kan èèyàn kọ̀ọ̀kan ìlú kọ̀ọ̀kan tí mo ń sọ yìí 50 pages
delivery tó ní confirmation nínú o so ẹ wá wòran ẹ wo owó tá à ń sọ láàrin ẹ̀ colour printing ẹ wò. mo fẹ́ ká sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀yà ọjọ́ òní nípa ọ̀rọ̀ títa ẹrú àti amúnisìn slavery. òtítọ́ ọ̀rọ̀ ẹ gbọ́ bó ṣe ń lọ orin orílẹ̀-èdè DRY ọ̀rọ̀ pàtàkì lórí bó ṣe ń lọ yìí ó dá lórí àkọsílẹ̀ òtítọ́ ọ̀rọ̀ èyí tí IYP ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá tí wọ́n gbé jáde nípa èyí tí wọ́n fi sọ fún ó fẹ́rẹ̀ẹ́ tó gbogbo orílẹ̀-èdè pátá tí ó wà ní àgbáyé pé Nàìjíríà kì í ṣe orílẹ̀-èdè kò sì lè jẹ́ orílẹ̀-èdè láyé. Nàìjíríà kì í sì ṣe agbègbè ìlú orílẹ̀-èdè kò sì ní agbára ìṣàkóso ara ẹni rárá. Àkọsílẹ̀ pàtàkì náà ó ṣe àlàyé fún gbogbo àgbáyé bí àwọn amúnisìn bí wọ́n ṣe lo àmọ̀ràn burúkú tí Macaulay fún wọn ní 1835 àmọ̀ràn láti yí ìgbé ayé aláwọ̀ dúdú padà kí wọ́n sì máa darí aláwọ̀ dúdú bí ó ṣe wù wọ́n kí wọ́n mú aláwọ̀ dúdú sábẹ́ bí wọ́n ṣe àmúlò àmọ̀ràn burúkú náà ní ètò awúrúju ètò àgàbàgebè tí àwọn amúnisìn ọ̀hún gbé kalẹ̀ tí wọ́n sì ń pè ní Nàìjíríà. ọ̀rọ̀ tí Macaulay bá àwọn ìgbìmọ̀ ìṣàkóso ìlú Gẹ̀ẹ́sì sọ níjọ́ náà lọ́hùn-ún ọjọ́ 2 oṣù Èrèlé 1835 ó lọ báyìí ó ní mo ti rìnrìn àjò káàkiri ìbú àti ìró ilẹ̀ Áfíríkà mi ò tí ì rí atọrọjẹ kankan mi ò sì tí ì rí ẹnì kankan tí ó jẹ́ olè ọrọ̀ tí mi ò rí rí ni mo rí ní ilẹ̀ adúláwọ̀ Áfíríkà ìwà ọmọlúàbí tí mi ì tí ì rí rí ìwà olódodo ni mo rí níbẹ̀ ẹni iyì ẹni jàǹkànjàǹkàn ni wọ́n jẹ́ tí èmi ò sì rí irú rẹ̀ rí èmi ò rò wípé láyé a lè borí wọn o àyàfi tí a bá kán wọn ní eégún ẹ̀yìn wọn sì ni àṣà ìṣẹ̀ǹbáyé wọn ìgbé ayé ohun ẹ̀mí tí wọ́n ti jogún láti ọ̀dọ̀ àwọn baba ńlá wọn ibẹ̀ ni agbára ìṣeré wọn wà o nítorí náà mo gbé àmọ̀ràn yìí kalẹ̀ wípé kí a ṣe àyípadà ètò ìmọ̀ àti ètò ẹ̀kọ́ wọn èyí tí wọ́n ti jogún láti ọ̀dọ̀ àwọn baba ńlá baba wọn láti ìgbà àtijọ́ kí a sì ṣe àyípadà àṣà wọn nítorí tí àwọn ará Áfíríkà bá ní ìrònú wọn pé gbogbo ohun tí ó jẹ́ ti òkèèrè àti tí ó jẹ́ ti Gẹ̀ẹ́sì pé ó dára pé ó sì ga jù ti àwọn lọ wọn ò ní ka ara wọn kún èèyàn mọ́ bẹ́ẹ̀ ni wọn ò ní ka àṣà tiwọn kún mọ́ nípa bẹ́ẹ̀ wọ́n á di ẹni tí a fẹ́ kí wọ́n dà wọ́n á di orílẹ̀-èdè tí ó máa wà lábẹ́ wa tí wọn ò ní lè gbérí àmọ̀ràn tí Macaulay fún àwọn alákòóso Gẹ̀ẹ́sì nìyẹn o ṣùgbọ́n pẹ̀lú gbogbo aburú náà tí wọ́n ṣe sí àwa ọmọ ìbílẹ̀ Yorùbá a sì pàpà ṣe àṣeyọrí jíjáde kúrò nínú Nàìjíríà a sì ṣe é ní ìrọwọ́rọsẹ̀ àlàáfíà a sì gba agbára wa lórí ohun ìní wa èyí tí ń ṣe ilẹ̀ àjogúnbá wa tí ẹlòmíràn kò sì ní àṣẹ lé lórí. ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní gbogbo ìgbà léraléra à ń fi hàn àwọn orílẹ̀-èdè ní àgbáyé pé DRY kò sí lára Nàìjíríà mọ́ kò sí lára ètò ìdánilọ́pọlọrú ètò awúrúju àrékèrèkè tí àwọn amúnisìn kó jọ tí wọ́n ń pè ní Nàìjíríà orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá kò sí níbẹ̀ mọ́. ìwé àkọsílẹ̀ nípa òtítọ́ ọ̀rọ̀ ti IYP ti DRY tí a gbé jáde yìí ó ṣe àlàyé àti ìlanilójú tí ó fi hàn pé ètò awúrúju ètò àwọn amúnisìn tí wọ́n pè ní Nàìjíríà
ó ń dáràn ìgbésùmọ̀mí àti ìjẹgàba lórí ilẹ̀ àjogúnbá wa, ilẹ̀ wa tí ó jẹ́ tiwa nìkan, tí kò ní àbùlà, ilẹ̀ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. A sì gbọ́dọ̀ dá Nàìjíríà ọ̀hún lẹ́kun báyìí. Ìwé àkọsílẹ̀ nípa òtítọ́ ọ̀rọ̀ yìí, tí ó sì ní àwọn ìfitónilétí tí wọ́n ṣe pàtàkì púpọ̀, òun ni a gbé síwájú àgbáyé ní ọjọ́ 28 oṣù Èrèlé 2025, tí a sì fi ránṣẹ́ sí àwọn wọ̀nyí: Akọ̀wé gbogbogbò ní àjọ àgbáyé, Ààrẹ ti àpapọ̀ gbogbogbò ní àjọ àgbáyé, àwọn ọmọ ẹgbẹ́ márààrún tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ àìyípòpadà ní ìgbìmọ̀ ètò aláàbò ti àjọ àgbáyé, àwọn ọmọ ẹgbẹ́ mẹ́wẹ̀ẹ̀wá tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ tí ipò wọn lè yí padà ní ìgbìmọ̀ ètò aláàbò ti àjọ àgbáyé, àti ó lé ní 160 àwọn orílẹ̀-èdè tí ó jẹ́ ọmọ ẹgbẹ́ àjọ àgbáyé. Àkọsílẹ̀ tí ó ṣe pàtàkì púpọ̀ náà ni a tún fi ránṣẹ́ pẹ̀lú ìdánilójú ìfijíṣẹ́ láti ọ̀dọ̀ àwọn olùfi ìwé jíṣẹ́ sí àwọn wọ̀nyí bákan náà: Ààrẹ ìlú Amẹ́ríkà, Akọ̀wé gbogbogbò ti àjọ àgbáyé, Ààrẹ àpapọ̀ gbogbogbò ti àjọ àgbáyé, gbogbo ọmọ ẹgbẹ́ ìgbìmọ̀ aláàbò ti àjọ àgbáyé, àti àwọn tí kì í yípò padà pẹ̀lú àwọn tí a lè yí nípò padà bákan náà: Olórí àkóso orílẹ̀-èdè Ítálì, olórí àkóso ìlú Gẹ̀ẹ́sì, àwọn orílẹ̀-èdè tí ó tó bíi 100, alága àjọ Áfíríkà lọ́wọ́lọ́wọ́ báyìí, ààrẹ ilé ìfowópamọ́ fún ìdàgbàsókè ní Áfíríkà, ààrẹ ilé ìfowópamọ́ àgbáyé, olùdarí àjọ ìyánilówó ní àgbáyé, akọ̀wé ìlú ti ìlú Amẹ́ríkà. Àkọsílẹ̀ náà ni a tún rán àwọn aṣojú DRY pé kí wọ́n fúnra wọn fi ọwọ́ wọn fi jíṣẹ́ sí ilé-iṣẹ́ àwọn ààrẹ tàbí olórí àkóso ìlú ní àwọn ìlú wọ̀nyí: Ilé-iṣẹ́ ààrẹ South Africa, Ọ̀gbẹ́ni Àbáyọ̀mí ni ó bá wa mú jíṣẹ́ níbẹ̀. Ilé-iṣẹ́ ààrẹ Ireland, ilé-iṣẹ́ ààrẹ Togo, Ọ̀gbẹ́ni Musa ni ó bá wa mú jíṣẹ́ níbẹ̀. Ilé-iṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Germany, Ọ̀gbẹ́ni Lẹ́yẹ ni ó bá wa jíṣẹ́ náà níbẹ̀. Ilé-iṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Finland, Ọ̀gbẹ́ni Dàpọ̀ ni aṣojú DRY tí ó mú jíṣẹ́ níbẹ̀. Ilé-iṣẹ́ olórí àkóso orílẹ̀-èdè Belgium, Ọ̀gbẹ́ni Lẹ́yẹ náà ni ó mú èyí jíṣẹ́. Ilé-iṣẹ́ olórí àkóso orílẹ̀-èdè Netherlands, Ọ̀gbẹ́ni Lẹ́yẹ bákan náà ni ó mú èyí jíṣẹ́. Ilé-iṣẹ́ olórí àkóso ìlú Malaysia, Ọ̀gbẹ́ni Adésínà Ajíbóyè àti Ọ̀gbẹ́ni Olúṣọlá, àwọn ni wọ́n fi èyí jíṣẹ́. Àwòrán ààlà ilẹ̀ àti àwọn ohun ìfihàn tí ó fi hàn pé orílẹ̀-èdè ni YNDRY jẹ́. Àwòrán ààlà ilẹ̀ tí ó wà níbí yìí fi hàn pé àwa ọmọ ìbílẹ̀ Yorùbá a ti wà ní ilẹ̀ àwọn baba ńlá wa láti àtètèkọ́ṣe. Àwòrán náà tọ́ka sí orílẹ̀-èdè Yorùbá nítorí pé orílẹ̀-èdè Yorùbá ti wà ní ilẹ̀ àjogúnbá wa kí ó tilẹ̀ tó di àkókò tí wọ́n ya àwòrán náà. Orílẹ̀-èdè ní ọ̀gọ̀ọ̀rọ̀ èèyàn, èyí tí ìran kan náà, ìtàn kan náà, àṣà kan náà àti èdè kan náà tí ó pa wọ́n pọ̀, tí wọ́n sì ń gbé ní agbègbè kan pàtó. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá ní gbogbo àgbáyé mọ̀ sí orílẹ̀-èdè ní ìbámu pẹ̀lú ìtumọ̀ ohun tí ó ń jẹ́ orílẹ̀-èdè ní òtítọ́. Ilẹ̀ àjogúnbá Yorùbá ó jẹ́ orílẹ̀-èdè. Ilẹ̀ àjogúnbá wa ọ̀hún náà ni a sì ń gbé. Àwòrán ààlà ilẹ̀ àti àwọn ohun ìfihàn tí ó fi hàn pé agbègbè ìṣàkóso ìlú òun ni YNDRY tí ó jẹ́.
Àwòrán àlà ilẹ̀ tí ó wà níbí yìí ó fi hàn pé àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá ti wà ní ilẹ̀ àjogúnbá wa láti àtètèkọ́ṣe. Àwòrán náà ṣe ìtọ́kasí agbègbè ìṣàkóso ìlú ti Yorùbá torí pé agbègbè ìṣàkóso ìlú ti Yorùbá ti wà ní ìkàlẹ̀ ní orí ilẹ̀ àjogúnbá wa kí ó tilẹ̀ tó di àkókò tí wọ́n ya àwòrán náà. Agbègbè ìṣàkóso ìlú jẹ́ agbègbè tí a dámọ̀ pàtó pẹ̀lú ìran kan pàtó tí wọ́n ní àṣà tiwọn pàtó, èdè wọn bákan náà àti ohun ìdánimọ̀ tí agbègbè ibùgbé wọn. Bẹ́ẹ̀ náà ni agbègbè ìṣàkóso ìlú jẹ́ orílẹ̀-èdè, èyí ni ilẹ̀ kan náà tí ó ní ìṣàkóso kan ṣoṣo. Àwọn tí ó ń gbé ní agbègbè ìṣàkóso ìlú kan a máa ń pè wọ́n ní orílẹ̀-èdè. Bẹ́ẹ̀ sì nìyí, agbègbè ìṣàkóso ìlú lè wà bí àwọn agbègbè ìṣàkóso ìlú mìíràn kò tilẹ̀ náání rẹ̀ láti ṣe ìdánimọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí agbègbè ìṣàkóso ìlú tí ó jẹ́. Agbègbè tí a mọ̀ sí orílẹ̀-èdè tí a tún mọ̀ gẹ́gẹ́ bí agbègbè ìṣàkóso ìlú ní ìtumọ̀ rẹ̀. Irúfẹ́ agbègbè bẹ́ẹ̀ dájúdájú ó ní àṣẹ, ẹ̀tọ́ àti agbára ìṣàkóso ara ẹni. Àwọn ìtumọ̀ agbára ìṣàkóso ara ẹni wọ́n fi hàn nítòótọ́ pé YNDRY ó ní àṣẹ, agbára ìṣàkóso ara ẹni, ó sì jẹ́ orílẹ̀-èdè tí ó ní agbára ìṣàkóso ara ẹni tí ó sì ti wà bẹ́ẹ̀ láti ìgbà ìwáṣẹ̀ wá. Agbára ìṣàkóso ara ẹni òun ni ẹ̀tọ́ tí orílẹ̀-èdè kan tàbí àwọn ènìyàn kan tí wọ́n ní láti ṣe àkóso ara wọn láìsí lábẹ́ ìṣàkóso mìíràn rárá. Kò sí orílẹ̀-èdè mìíràn tàbí ohunkóhun mìíràn tí ó ní àṣẹ lórí orílẹ̀-èdè aṣàkóso ara ẹni tàbí tí ó ní àṣẹ láti darí agbègbè ilẹ̀ rẹ̀. Nítorí tí agbára ìṣàkóso ara ẹni, èyí túmọ̀ sí pé kò sí ìlúkílùú mìíràn tí yóò ní agbára lórí agbègbè ilẹ̀ tí ó jẹ́ ti ìlú olómìnira aṣàkóso ara ẹni tí ó ń jẹ́ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Nítorí èyí, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá òun ni a ṣe ìdánimọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí agbègbè orílẹ̀-èdè tí ó ní àṣẹ ìṣàkóso ara ẹni rẹ̀. Ìlú olómìnira tí ó ní agbára ìṣàkóso ara ẹni tirẹ̀ yìí, èyí ni orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, jẹ́ agbègbè tí ó ní agbára ìṣàkóso ara ẹni tirẹ̀ tí kò so pọ̀ rárá mọ́ ti ibikíbi mìíràn. A ó sì máa pè ní orílẹ̀-èdè tí ó dá dúró fúnra rẹ̀ nínú ìṣàkóso ara ẹni tirẹ̀. Àwọn ènìyàn ìlú orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá yìí, èyí tí ó sì jẹ́ ìlú olómìnira aṣàkóso ara ẹni tirẹ̀, wọ́n jẹ́ àwọn ènìyàn tí wọ́n jìjọ ní àjogúnbá ìtàn kan náà, èdè kan náà, ìran kan náà àti àṣà kan náà. Àwa ọmọ ìbílẹ̀ Yorùbá a ti lo àwọn ẹ̀tọ́ láti dá dúró, àwọn ẹ̀tọ́ ìran tí ó jẹ́ ọmọ ìbílẹ̀, àwọn ẹ̀tọ́ ìran tí ilẹ̀ wọn kò ní àbùlà, àwọn ẹ̀tọ́ ìran tí ìṣẹ̀dá àti ìbí kan náà pa wọ́n pọ̀, àwọn ẹ̀tọ́ ọmọ ènìyàn gẹ́gẹ́ bí ẹ̀dá, ẹ̀tọ́ àwọn ọmọ ìbílẹ̀ láti dáàbò bo ara wọn lórí ilẹ̀ wọn, ẹ̀tọ́ láti wà ní òmìnira àti láìṣe ẹrú. Gbogbo àwọn ẹ̀tọ́ wọ̀nyí ni ó jẹ́ àwọn ẹ̀tọ́ àmútọ̀runwá tí ó jẹ́ pé Ọlọ́run ni ó fúnni, tí àwọn òfin àgbékalẹ̀ ẹ̀dá bákan náà sì fi dandan sí pé ọmọ ènìyàn gbà wọ́n gẹ́gẹ́ bí àwọn ẹ̀tọ́ tí a kò gbọ́dọ̀ ṣàìbu ọ̀wọ̀ fún lílò wọn. Níwọ̀n ìgbà tí àsopapọ̀ tipátipá ti 514 tí ó jẹ́ pé àsopapọ̀ náà ti pa ojú dé ní 614 tí kò sì ní
ààyè mọ́. Ó jẹ́ ẹ̀tọ́ wa, ojúṣe wa bákan náà sì ni gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá láti ju àsopapọ̀ tí ó ti di òkú ọ̀hún, èyí tí àwọn amúnisìn ṣe nígbà náà lọ́hùn-ún, kí a jù ú sọnù, kí a sì ṣe ìmúlò àwọn ẹ̀tọ́ wa láti dá dúró. Eléyìí ni a sì ti ṣe, pẹ̀lú àlàáfíà ni a sì ṣe é, tí a sì ṣe é bákan náà ní àṣeyege, èyí tí ó sì jẹ́ sí ògo Ọlọ́run Olódùmarè. Nípa oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run Olódùmarè, àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá a ti ṣe àṣeyege ìkéde òmìnira wa ní 20 oṣù Bélú 2022. A sì ti ṣe ìgbàpadà wa ní ọjọ́ 18 oṣù Ọ̀pẹ 2022. Bẹ́ẹ̀ náà ni a ti ṣe ìpolongo wa ní ọjọ́ Ẹtì ọjọ́ 12 oṣù Igbe 2024. A sì ṣe ìbúra wọlé fún Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ gẹ́gẹ́ bí olórí, èyí ni ààrẹ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ní ọjọ́ Ẹtì yìí bákan náà ọjọ́ 12 oṣù Igbe 2024. Ààlà ilẹ̀ agbègbè DRY, èyí tí ó sì wà dángájíá ní àgbáyé. Agbègbè ilẹ̀ àjogúnbá ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá tí ó sì ní àwọn ààlà tí gbogbo àgbáyé mọ̀. Òun ni ó fi ara ti ìlú Rìpọ́blíkì ti Benin ní apá ìwọ̀ oòrùn. Ní apá ìlà oòrùn, ó ní ààlà pẹ̀lú agbègbè South-South, ètò àwọn amúnisìn tí wọ́n pè ní Nàìjíríà. Ní apá àríwá, odò Ọya ní ààlà ilẹ̀ wa. Odò Ọya yìí, òun ni ó sì ṣe ìpínyà láàrin ètò àwọn amúnisìn tí wọ́n pè ní Nàìjíríà àti gúúsù, ṣùgbọ́n ààlà ti DRY ní apá gúúsù ní agbami òkun Gulf of Guinea. Ilẹ̀ àjogúnbá àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá ó káàkiri gbogbo ibi tí à ń pè ní ìpínlẹ̀ Ìbàdàn, ìpínlẹ̀ Oǹdó, ìpínlẹ̀ Èkìtì, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkó àti ìpínlẹ̀ ìṣàkóso Ọ̀yọ́ àtijọ́, èyí ni Kwara àti apá kan ìpínlẹ̀ Kogi. Odò Ọya ni ó ṣe ìpínyà láàrin àríwá àti gúúsù nígbà tí wọ́n ṣe ètò amúnisìn tí wọ́n pè ní Nàìjíríà. Odò Ọya yìí gangan ní ààlà àdáyébá ilẹ̀ àjogúnbá wa ní apá àríwá. Ọ̀rọ̀ àròjinlẹ̀. Nísìnyí tí a ti gbé òtítọ́ yìí jáde, apá ibo ni ìwọ fì sí? Ṣé apá òtítọ́ ni ó wà? Òtítọ́ yìí sì ni orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, tàbí apá ètò amúnisìn, ètò awúrúju tí wọ́n ń pè ní Nàìjíríà, òun ni ó wà. Ó ṣe pàtàkì púpọ̀ pé kí o fi ibi tí o dúró sí pàtó lórí ọ̀rọ̀ yìí kí o fi hàn, torí ọjọ́ ọ̀la. Ìtàn àti ìgbà máa sọ nípa ìpinnu tí o ṣe ní òní. Àwọn ohun tí a ṣe lónìí, àwọn ni ìtàn lọ́la. A kò lè fi ojúré pàtàkì ṣíṣe ààbò fún ìgbé ayé ọmọ ènìyàn tí ó ga ní rere àti fún ọjọ́ ọ̀la tí ó ga ní rere. Má ṣe fi ojúré òtítọ́ náà. Ohun tí ó kan ẹnìkan, gbogbo wa ni ó kàn o. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY, a ní oríṣiríṣi àwọn àmì orí ilẹ̀ tí ó ṣe gbòógì ìdánimọ̀ ní ilẹ̀ wa. Lára wọn ni etí òkun ní ìpínlẹ̀ Èkó, àwọn òkè Ìdànrè ní ìpínlẹ̀ Oǹdó, òkè Olúmọ ní ìpínlẹ̀ Ògùn, ibi tí omi gbígbóná àti tútù ti pàdé láì dàpọ̀ mọ́ ara wọn ní ìlú Ìkọgòsì, èyí ní ìpínlẹ̀ Èkìtì, odò Ọ̀ṣun ní ìpínlẹ̀ Ọ̀ṣun,
oríṣiríṣi àmì ilẹ̀ bákan náà ní ìpínlẹ̀ ìṣàkóso Ọ̀yọ́ ti àtijọ́. Lára wọn ni àwọn òkè Sobí. Bẹ́ẹ̀ náà ni ní ìpínlẹ̀ Ìbàdàn níbi tí àwọn òkè tí ó jọni lójú wà, gẹ́gẹ́ bí àpẹẹrẹ àwọn òkè Ìdẹrẹ. Orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá a tún ní ìbùkún àwọn àlùmọ́ọ́nì ilẹ̀ àti àwọn ohun àmúṣọrọ̀ ní àyíká wa. Góòlù, bítúmẹ́ẹ̀nì, epo rọ̀bì àti afẹ́fẹ́ gáàsì, kòkó, gbàgùdà, ẹ̀gẹ́, rọ́bà, yẹ̀pẹ̀ ìgò. Káàkiri gbogbo orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, a ní àwọn oríṣiríṣi àṣàyàn ilé-iṣẹ́ ìṣàkóso níbi tí ọ̀rọ̀ àkóso ṣíṣe àti ìṣètò ìlú tí ó ti ń wáyé pẹ̀lú ìrọ̀rùn àti ìṣiṣẹ́kúnná. Gbòógì lára wọn ni àwọn oríkọ̀ ìṣàkóso DRY sẹkítẹ́ríàtì káàkiri àwọn ìpínlẹ̀ wa méjèèje. Ìpínlẹ̀ ìṣàkóso Ọ̀yọ́ àtijọ́ ní àwọn oríkọ̀ iléeṣẹ́ ìṣàkóso ní ibi méjì gbòógì. Èyí ni Ìlọrin ní àárín gbùngbùn ìpínlẹ̀ náà àti ní Lọ́kọ́jà ní apá gúúsù ìlà oòrùn ìpínlẹ̀ náà. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn awúrúju ètò tí wọ́n ń pè ní Nàìjíríà wọ́n ṣe àwọn ìgbésẹ̀ àti ìwà ìjẹgàba pẹ̀lú ìgbésùmọ̀mí ní àwọn ilé-iṣẹ́ ìṣàkóso wọ̀nyí àti ní gbogbo agbègbè wọn. Ní ìpínlẹ̀ Ìbàdàn, oríkọ̀ ìṣàkóso DRY wà ní ìlú Ìbàdàn. Ìlú Ìbàdàn yìí náà ni olú ìlú wa fún orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Nítorí èyí, Ìbàdàn ni oríkọ̀ iléeṣẹ́ ìṣàkóso gbogbogbò orílẹ̀-èdè wa. Tí ó wà bẹ́ẹ̀ náà ni oríkọ̀ iléeṣẹ́ ìṣàkóso ti ìpínlẹ̀ Ìbàdàn gangan náà tún wà níbẹ̀. Ní oríkọ̀ ìṣàkóso DRY ní ìlú Ìbàdàn yìí, lọ́wọ́lọ́wọ́ báyìí, kòròfo ètò àwọn amúnisìn tí wọ́n pè ní Nàìjíríà wọ́n fipá jẹ gàba síbẹ̀, wọ́n sì ń ṣe ìgbésẹ̀ àti ìwà ìgbésùmọ̀mí níbẹ̀. Àwọn iléeṣẹ́ oríkọ̀ ìṣàkóso ti ìpínlẹ̀ Èkó wà ní Ìkẹjà. Lọ́wọ́lọ́wọ́ báyìí bákan náà, ètò awúrúju tí wọ́n pè ní Nàìjíríà wọ́n jẹ gàba síbẹ̀. Ní ìpínlẹ̀ Ògùn, oríkọ̀ ilé ìṣàkóso sẹkítẹ́ríàtì ó wà ní ìlú Abẹ́òkúta, ìlú tí ó ti wà tipẹ́ tí wọ́n ṣe ń ṣe ní àwọn sẹkítẹ́ríàtì wa tó kù. Bẹ́ẹ̀ náà ni àwọn awúrúju ètò tí wọ́n pè ní Nàìjíríà bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ní ìlú Abẹ́òkúta, wọ́n jẹ gàba síbẹ̀ ni. Bákan náà ni ní ìpínlẹ̀ Èkìtì, lọ́wọ́lọ́wọ́ báyìí ńṣe ni awúrúju ètò tí wọ́n pè ní Nàìjíríà ń jẹ gàba sórí sẹkítẹ́ríàtì wa tí ó wà ní ìlú Adó Èkìtì. Sẹkítẹ́ríàtì ti ìpínlẹ̀ Oǹdó wa wà ní Alágbàká ní ìlú Àkúrẹ́. Lọ́wọ́lọ́wọ́ báyìí ní oríkọ̀ ilé ìṣàkóso DRY yìí ńṣe ni ètò awúrúju tí wọ́n ń pè ní Nàìjíríà náà jẹ gàba síbẹ̀. Òṣogbo ní sẹkítẹ́ríàtì DRY ní ìpínlẹ̀ Ọ̀ṣun wà. Ńṣe ni ètò awúrúju tí wọ́n ń pè ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí ńṣe ni wọ́n jẹ gàba síbẹ̀ náà. Àwọn ìwà ìgbésùmọ̀mí lòdì sí ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, òun ni awúrúju ètò tí wọ́n ń pè ní Nàìjíríà, òun ni wọ́n ń ṣe ní gbogbo àwọn sẹkítẹ́ríàtì wa. Ètò awúrúju tí wọ́n ń pè ní Nàìjíríà yìí káàkiri ni wọ́n hu àwọn ìwà wọ̀nyí pátápátá ni wọ́n sì ń hù àwọn ìwà ìgbésùmọ̀mí àti àwọn ìwà ìjẹgàba lórí àwọn ohun ìní àwọn ọmọ ìbílẹ̀ Yorùbá àti lórí àwọn ohun ọrọ̀ wa àti lórí ilẹ̀ àjogúnbá wa, èyí tí ń ṣe orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Gbogbo àgbáyé ni a wá pè báyìí pé kí wọ́n wá wo lára àwọn ibi tí ó jẹ́ pé ètò awúrúju tí wọ́n pè ní ìṣàkóso Nàìjíríà
tí wọ́n ti ń hu àwọn ìwà ìgbésùmọ̀mí àti ìjẹgàba ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, tí àwọn ibi wọ̀nyí sì jẹ́ ilẹ̀ àjogúnbá àti àwọn ohun ìní pẹ̀lú ohun ọrọ̀ ọmọ ìbílẹ̀ Yorùbá ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Àwọn ibi tí à ń sọ yìí wọ́n pọ̀ o, ṣùgbọ́n lára wọn nìwọ̀nyí: pápákọ̀ òfurufú ní ìlú Èkó àti ti ìrìn àjò orílẹ̀-èdè sórílẹ̀-èdè pẹ̀lú ti ìrìn àjò inú ìlú, èbúté òkun ti Àpápá àti ti Tinkan Island bákan náà, Bárẹ́kè Ọjọ́ ní ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ìbàdàn, èyí tí ètò awúrúju tí wọ́n pè ní Nàìjíríà yìí ń pè ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Lára àwọn ibòmíràn tí ètò awúrúju tí wọ́n pè ní Nàìjíríà yìí tí wọ́n ti ń hu àwọn ìwà ìgbésùmọ̀mí àti ìjẹgàba sí orí ilẹ̀ àjogúnbá IYP ti DRY àti sí orí àwọn ohun ìní àti àwọn ohun ọrọ̀ wa nìwọ̀nyí: ilé agbára ìdáàbòbò ní Ìkẹjà Cantonment, ilé agbára ọmọ ogun òfurufú ní Ìkẹjà Air Force Base, ilé agbára àwọn ọmọ ogun ojú omi ní Àpápá Naval Base, oríkò iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Èkó, èyí tí àwọn ajẹgàba ètò awúrúju tí wọ́n ń pè ní Nàìjíríà sì ń pè ní Lagos State. Àwọn ibòmíràn bẹ́ẹ̀ náà ni ti ètò awúrúju tí wọ́n ń pè ní Nàìjíríà tí ń hu àwọn ìwà ìgbésùmọ̀mí àti ìjẹgàba lórí ilẹ̀ àjogúnbá IYP ti DRY àti lórí àwọn ohun ìní wa àti àwọn ohun ọrọ̀ wa. Lára wọn tún ni ìwọ̀nyí o: ààlà DRY pẹ̀lú Rìpọ́blíkì Benin, níbi tí wọ́n ti fẹ̀gbẹ́ tì wá, èyí tí a sì sábà máa ń pè ní ibodè Sẹ̀mẹ̀. Eléyìí ni ààlà DRY ní apá ìwọ̀ oòrùn. Ààlà DRY ní apá àríwá ní odò Ọya. Ààlà DRY ní apá ìlà oòrùn ní ìpínlẹ̀ Oǹdó, pàtó ní agbègbè Òfosù nítòsí ìlú Ọ̀rẹ́. Ààlà DRY ní apá gúúsù ní agbami òkun Gulf of Guinea. Ìpolongo ìṣàkóso ara ẹni ti orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY òun ni ó wáyé láti ẹnu ọlọ́lá jùlọ Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá MOA ní ọjọ́ Ẹtì, ọjọ́ 12 oṣù Igbe, 2024 ní ìlú Ìbàdàn, tí ń ṣe olú ìlú orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Kókó gbólóhùn ìpolongo ìṣàkóso ara ẹni náà lọ báyìí pé: èmi, Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá, ọmọ ìran ìbílẹ̀ Yorùbá, opó olóògbé MKO Abíọ́lá, ọmọ Onítìrí Èkó, lónìí mo ṣe ìpolongo ìṣàkóso ara ẹni ilẹ̀ Yorùbá. Mo ṣe àgbéjáde àṣẹ ìpolongo, ìfitónilétí, ìfiléde àti ìtẹ̀jáde, ìfihòǹgbéjáde, ìkéde ìgbékalẹ̀ ti ìṣàkóso ara ẹni orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá. Láti òní yìí lọ, orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá di orílẹ̀-èdè oní ìṣàkóso ara ẹni tirẹ̀. Kété lẹ́yìn tí ìpolongo ìṣàkóso ara ẹni orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá yìí tí ó wáyé ní ọjọ́ Ẹtì, ọjọ́ 12 oṣù Igbe, 2024, òun ni ìbúra wọlé fún ọlọ́lá jùlọ Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ gẹ́gẹ́ bí olórí ìṣàkóso adelé DRY tí ó wáyé bákan náà. Ọlọ́lá jùlọ Mọ́dúpẹ́ Onítìrí Abíọ́lá MOA ti ń tẹnumọ́ léraléra pé orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY tí a ti gbà padà yìí, òun ni àǹfààní ẹlẹ́ẹ̀kẹta, ìpìlẹ̀ ẹlẹ́ẹ̀kẹta tí a ti ní gẹ́gẹ́ bí ọmọ ìbílẹ̀ Yorùbá láti ṣe ohun tí ó tọ́, àti pé eléyìí sì ni àǹfààní ìkẹyìn. Nípa bẹ́ẹ̀,
èyí jẹ́ ìpìlẹ̀ ẹlẹ́ẹ̀kẹta tí à ń gbé kalẹ̀ fún àrọ́mọdọ́mọ wa ní ilẹ̀ Yorùbá DRY gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run rán MUA bí wọ́n ṣe sọ pẹ̀lú ìpìlẹ̀ ẹlẹ́ẹ̀kẹta yìí tí ó sì jẹ́ pé lórí àlàkalẹ̀ àtọ̀run wá fún ọmọ ìbílẹ̀ Yorùbá IYP òun ni agbélé orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá yóò dúró títí di òpin ìgbà àti àkókò pẹ̀lú oore ọ̀fẹ́ Olódùmarè nípasẹ̀ ẹni tí ó rán ìpìlẹ̀ kẹta yìí ó dúró fún àwọn nǹkan wọ̀nyí. Kò sí èmi jù ọ́, ìwọ ò tó mi. Yorùbá ni àkọ́kọ́ lẹ́yìn Ọlọ́run Olódùmarè. Gbogbo wa sì jẹ́ IYP, ọmọ ìbílẹ̀ Yorùbá. Ẹnìkan kò ga ju ẹnìkan lọ. Kò sí ìjẹgàba àti ìmúnilẹ́rú. Àwọn àǹfààní kan náà lọ́kan ò ju ọ̀kan ló wà fún gbogbo IYP. Orí pápá tó tẹ́jú ni gbogbo IYP ti máa gbé ìgbé ayé wa tí kò ní fi sí ọ̀dọ̀ ẹnìkan ju ẹnìkan lọ. Kò sí àìní ìrẹ́pọ̀. Yorùbá kan náà ni wá. Kò sí kíkọ ẹ̀yìn ọmọ Yorùbá síra. Kò sí lílo ọmọ Yorùbá láti mú ìran Yorùbá lẹ́rú. Gbólóhùn ìdánimọ̀ wa ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá títí láé òun ni pé lẹ́yìn Ọlọ́run Olódùmarè Yorùbá ni àkọ́kọ́. Bẹ́ẹ̀ náà ni ohun tí ó so gbogbo IYP ti DRY papọ̀ ni pé gbà fún Ọlọ́run, gbà fún àlàkalẹ̀ àtọ̀run wá fún IYP ti DRY pẹ̀lú MUA. Bẹ́ẹ̀ náà ni kí a máa rántí nígbà gbogbo pé èdè ni ìdánimọ̀ orílẹ̀-èdè, òun sì ni gbòǹgbò ìdánimọ̀ ẹnìkọ̀ọ̀kan. Ọ̀ràn dídá tí ó gbogbo ìkàlẹ̀ la kí lọ́pọ̀lọpọ̀ pé ẹ kú ìfarabalẹ̀ ẹ sì kú ìtẹ̀tílẹ̀kọ́ ẹ kú ìfojúsọ́nà pípadàbọ̀ ààrẹ Mọ́bọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọ̀rẹ́, ẹ kú ìfarabalẹ̀ ẹ sì kú ìfojúsọ́nà pípadàbọ̀ màmá wa MUA Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ wọn, màmá mi àtàtà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àwòrán àti àtẹ̀jáde tó wà ńlẹ̀ mú láti mo ṣe máa gbé kan sí kan tí ò ní tún máa takò nǹkan tá a ti sọ. Gbogbo ẹ̀ ló yẹ ká rí, màá kàn máa ṣàlàyé ni ká má bàa ṣe wọ́n gbọ́. Kódà gan-an ẹ mọ̀ pé àwọn bàbá dúdú ti gbé passport jáde. Wọ́n gbàgbọ́ wípé wọ́n ní amúkọ ẹrù ẹwọ́, wọ́n wò sàlẹ̀, ó fege ní gbogbo ẹ̀. Wọ́n gbé passport jáde, wọ́n tẹ̀ ó look like American. Passport àti ṣe tí gbogbo àjọ ṣe bí ọdún 4 sẹ́yìn yẹn ni o. Àdèmúkọ ń bẹ̀ tán ń lò. Ẹ ò gba ìlú ẹ̀ gbórílẹ̀-èdè, so èmi ò tí ì ní lò ń bí. Mo gbọ́dọ̀ rí pé tí n bá lò ó kí n ṣàlàyé lọ́nà tí a ò fi ní misunderstand passport yẹn, torí ẹ̀rù bà mí pé ọmọ Yorùbá ọkàn gbọ́ agbóná afẹ́ rí màmá ní secretariat. Ọkàn wa gbogbo wa ò balẹ̀ mọ́. Ẹlòmíì ti raṣọ sílẹ̀ forí mi ò ṣeré, àwọn pàápàá àwọn obìnrin kan wà aṣọ yìí ni wọ́n mọ wọn lè má raṣọ. Ẹlòmíì lè má raṣọ lóṣù mẹ́ta bọ̀ mẹ́bẹ̀ẹ́ ìbílẹ̀ bọ́ ọmọ èèyàn tó ti raṣọ jọ orí jẹ́ pé bó lè bá jí lẹ́rù tó jí láṣọ kò ní mọ̀ pé o lè jà wọn tó raṣọ ti pọ̀ jù owó tiẹ̀ ti pọ̀ jù tuntun ní wọ́n ti bọ́ sí ìbárí fáktì tó ti ń ṣe àwọn aṣọ tó dáa. Sí ọ̀pọ̀lọpọ̀ ìbágbọ́n lóbìnrin pàápàá ọyìn wọn màmá wa aṣọ wà nílẹ̀ bìbà ṣé bàtà ní ká sọ ni. Lóríṣiríṣi ìdí tọkàn wá fi wà nílẹ̀ Yorùbá, ìdí oríṣiríṣi ìdí olúkúlùkù ọ̀tọ̀ dẹrí. Therefore passport yẹn mo rò pé téèyàn bá ṣe àlàyé dáadáa lórí ẹ̀ àfẹ́kẹ́yìn kankan kan passport jáde kódà gbogbo àdírẹ́sì bí tẹ́tí máa rí gbà ló wà ń bẹ̀ ṣé ẹ rí pé nǹkan ni a rẹ̀ pé nígbẹ̀yìn ẹ̀ òfúùtù fẹ́ tẹ̀ ni òmúlẹ̀ mọ́fò ni tí wọ́n ní rán kó ìkìjáde bí oṣù mẹ́ta sẹ́yìn pé àwọn fẹ́ rèsì 33 billion naira. Mi ò mọ ní tí baba ńlá wọn jẹ lówó tó máa sanwó yẹn fún wọn. Bàtàkì bàbá Adébóyè tó ń pa billions of naira billions láàrin ọjọ́ kan ṣo láàrin wákàtí bíi méjì nínú ìjọsìn. Àwọn ẹ̀kọ́ wà bẹ́ẹ̀ owó ni wọ́n wáyé wọn wá gbà. Bàbá Adébóyè jẹ́ kan bẹ́ẹ̀ mathematician wo ni wọ́n.
owó ló bá dé so ìyẹn fi jẹ́ kí wọ́n sọ pé gbogbo redeem gbọ́dọ̀ wà ní gbogbo ojúlé kọ̀ọ̀kan àbí gbogbo máàlì kọ̀ọ̀kan redeem gbọ́dọ̀ wà ní all these things wọ́n lè ṣe dáadáa multi-billionaire ó ti ẹ̀yà náà tó Oyèdépò tó lóun lójú mo fẹ́ fi àwòrán kan hàn wá nísìnyí bó tí n bá ti gbé síbẹ̀ yẹn tó bá ṣe rí àápè àṣàlàyé ẹ̀ but nǹkan kan tó ṣẹlẹ̀ náà ni pé àwọn àwòrán wọ̀nyí wọ́n jẹ́rú àwọn nǹkan tí àwọn ọ̀bàyéjẹ́ àárín wa ti sọ bí àwọn Ọbásanjọ́ nǹkan kan bẹ́ẹ̀ wọ̀nyẹn ètò àbẹ̀ ní sẹ́kábọ̀n táwọn ọmọ Ìgbò sọ nípa orílẹ̀-èdè Yorùbá àmọ́ àṣàlàyé níwọ̀nba lórí ẹ̀ pé àwọn ọmọ Ìgbò tí ò tiẹ̀ ṣe tó àwọn èèyàn tí a ti sọ fún mi tẹ́lẹ̀ lọ́dún tó kọjá wọ́n ní Yorùbá wọ́n ní a ní strategy ṣé strategy náà lò ṣá mo rí wà gbé òyìnbó tí wọ́n lò níbi iṣẹ́ náà wọ́n bá mi sọ̀rọ̀ no wọ́n ní Yorùbá ní structure wọ́n sọ nìyẹn wọ́n Yorùbá has structure ẹ̀ka tó gbọ́ ọkàn tí eléyìí náà sọ wọ́n ṣe ń lo orílẹ̀-èdè tá a ti níyì wọ́n ṣe ń lò fún ire ara tiwọn tí wọ́n fi wà lábí wọn tí wọ́n fi ń lò wá láti sọ pé bí Yorùbá ti lọ àwọn náà gbọ́dọ̀ lọ so àwọn tá a bá ṣe ń doubt aláwọn ọmọ Ìgbò sọ pé àwọn mọ̀ pé Yorùbá ti láti declare nìyẹn kò sí kọ́ máa go against it that's maybe 2 years ago náà sọ̀rọ̀ yẹn bẹ́ẹ̀ láti ṣe àbóyá sí mi lè sọ nípa bẹ́ẹ̀ tẹ́ ẹ bá jẹ́ kí Yorùbá lọ tẹ̀lé tí ó dẹ̀ ti lọ ẹ bá wájú Nnamdi Kanu náà sílẹ̀ kó lè bá gba Biafra wa so gbàtọ́ ọmọ Ìgbò bá ń sọ pẹ̀lú ìdánilójú pẹ̀lú fọkànbalẹ̀ ló fi ń sọ̀rọ̀ pé Yorùbá ti lọ ìwọ tó wá jẹ́ ọmọ IYP tó jẹ́ DRY kí ló máa wá kọ ẹlòmínú why would you actually doubt 1 second yẹn láti kọ̀wé sí ìwé ni mo kọ this is a public forum Mayor of London get a brain urgent warning to Mayor of London bóyá tí wọ́n sọ ọkàn wà bẹ́ẹ̀ mami wa káàbọ̀ sí àtẹ̀sí show mami wa Ògúnléyè Dayọ̀ Ògúnléyè ẹ bá fẹ́ lọ for only 10 minutes nísìnyí lórí ọ̀rọ̀ mayor yẹn mi ò fẹ́ tún pípọ́n tí wọ́n sì lórí ẹ̀ láti tún gbá àwọn àwòrán mi jáde lọ sí jójó ẹlẹ́yà àwọn tó ń kíkà ààbò pẹ̀lú odò abádìlẹ̀ ṣe táyì bá wà létà but ẹ má bàa fún ìkànlẹ̀ ṣọ̀kan torí kò gbogbo wọn náà wọ́n ṣiṣẹ́ lérí àkọ́ náà nìbọn kó àwọn ètò yẹn oríṣiríṣi ni ẹ máa fi hàn wá náà àwọn Ọbásanjọ́ sọ pé tẹ́ ẹ̀ bá wá bẹ̀ òun Ọbásanjọ́ ti jábọ́ bí ìràwọ̀ olórí burúkú ti jábọ́ kò rẹ́ni fojújọ mọ́ Tinubu náà ti jábọ́ Bàbá Adébóyè gan ti jábọ́ gbọ́ àwọn olórí orí tó ń jagun ẹ̀rọ wọn ti jábọ́ wọn lẹ́ni lẹ́yìn mọ́ àwọn èké àti ìka àwọn ọ̀dàlẹ̀ tó jẹ́ pé wọ́n máa Bàbá Adébóyè máa ṣọ́kàlẹ̀ sí ẹ̀hún àwọn náà máa ṣọ́kàlẹ̀ sí Bàbá Adébóyè gbogbo ọjọ́ máa kọjú ìjà síra wọn ni wọ́n mú àwòrán kan lọ́dún tó kọjá bàbá yẹn àgbàlagbà ni ó nílẹ̀ Yorùbá nísìnyí ó ní survivors of the fittest ní ó lẹ́nu tó bá yẹ́wọ́ lògùn gbé ní ó láwọn jọ ń gbára wọn ní àgbàlagbà ní and it looks so responsible wọ́n ó níbi tí ẹbí pa àwọn èèyàn dé sìn kò ní kọ́ pààyàn ó ní pé káwọn lè jìbìtì yẹn ó ní tó bá smart jẹ́ nìkan tó dé wọ́n máa lo jìbìtì bí wọ́n bá níwọ̀n jìbìtì wọ́n máa lo jìbìtì so you can as well be the first wọ́n níbi tó Yorùbá ilẹ̀ Nàìjíríà wà sí ní ẹ̀bọ̀ ó ilẹ̀ Yorùbá ní gbogbo wọn wà ẹ̀ka nǹkan tí ẹ̀rí wo ló jáde fún ara yín kẹ́ ẹ má bínú ká tó tẹ̀síwájú mọ́mí Dáyọ̀ mímọ́ bẹ́ẹ̀ bá fẹ́ sọ̀rọ̀ like 10 minutes only tó fẹ́ sórí nǹkan mi máa sọ lórí àkọlé wa ìfẹ́ tẹ̀bọ̀ tí ò bá wá tẹ̀bà tí ò rí àkọlé yẹn wò dáadáa ìsókè tó bá fẹ́ sọ̀rọ̀ sí ẹ ní àǹfààní ìṣẹ́jú mẹ́wàá má. ẹ ṣe Prince lórí ti mayor yẹn mo rò pé sọ pé máa play nǹkan kan lórí àbíbá o abẹ́rẹ́ kí n sọ̀rọ̀ lórí ti màmá o whatever. ẹ lè dá lè máa play padà mo ti play kọjá mo lè sọ̀rọ̀ lórí ẹ̀ mo ṣe dáhùn ẹ jẹ́ ká tẹ̀síwájú a padà wá síbẹ̀. ẹ jẹ́ play padà ok. a padà wá síbẹ̀. ẹ farabalẹ̀ mò ń tún àti gbé kíní kan síta. Why are you people still holding Nnamdi Kanu? Now that Yoruba nation
has been declared few days ago. Why are you people still holding Nnamdi Kanu in your captivity? Nnamdi Kanu proceeded for the United States of Biafra, and until today, that young man still the DSS custody. And una just declare the Yoruba nation. Now, let me quickly use this media to talk to all the governors. If you know you are a governor in Yoruba lands, and you are not working with this present government, you are not working with Tinubu government, just make sure say you dey hold your back ransom. Look at your back, front, left, and right, because those people, their hatred go come on you. Because they cannot have a governor before they go finally get their independence. They cannot have a governor that is not working for them, or a governor that is not in their party. They cannot have it in that Yoruba lands. So, my country people, I will give una the video. Make una listen to them. For those of una where they hear Yoruba, how these people don't they declare Yoruba nation. Being that Yoruba nation has been declared. So, no wonder, we really hear una want say not to France government. But that one not concern me. Since Yoruba nation do not declare, I beg, now beg we call them. Make una release Nnamdi Kanu for proceeding to get United States of Biafra, because at the same thing where una fit say he do, now una do so. So Tinubu government release Nnamdi Kanu. My country people, make una just listen to this video and make sure you they drop your own opinion, because as they declare Yoruba nation by great brother, me I like them. Orílẹ̀-èdè Yorùbá lómìnira tiwantiwa. Ọjọ́ Ẹtì, oṣù kẹrin, ọjọ́ kejìlá, ẹgbẹ̀rún ọdún méjì àti ẹ̀kẹrìndínlógún. Ọjọ́ ọ̀rọ̀ adelé tó dúró lórí àánú Ọlọ́run. Mo kí gbogbo ọmọ nílẹ̀ Yorùbá IYP káàkiri gbogbo àgbáyé. Orúkọ tèmi ni Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́. Mo kí yín wípé ẹ kú oríire gbogbo ẹ̀yin ọmọ nílẹ̀ Yorùbá IYP, torí pé ìjọba orílẹ̀-èdè olómìnira Yorùbá GRY ti fi ẹsẹ̀ múlẹ̀, ó sì ti wọlé, ó sì ti dé. Ẹ bẹ̀rẹ̀ sí ní máa yọ̀ nítorí pé òní tó jẹ́ ọjọ́ Ẹtì, oṣù kẹrin, ọjọ́ kejìlá, ẹgbẹ̀rún ọdún méjì àti ẹ̀kẹrìndínlógún ni ó wọlé dé. Gbogbo ẹnikẹ́ni wa ní láti mọ̀ wípé ilẹ̀ àwọn baba ńlá wa, ilẹ̀ wa ni. A sì ti ṣetán láti gbóhùn ìní wa láti òní yìí títí ayé máa fi parẹ́. Ní báyìí tí ìjọba adelé ti wọlé dé láti sin àwọn ọmọ nílẹ̀ Yorùbá IYP ti orílẹ̀-èdè olómìnira Yorùbá GRY, àǹfààní máa wà lóríṣiríṣi tí a máa ṣe ìfilọ́lẹ̀ rẹ̀. Àsìkò wa ti tó láti máa bẹ̀rẹ̀ sí ní jẹ̀gbádùn ìbùkún tabua, àlùmọ́nì ohun èlò ilẹ̀, ọrọ̀ àdáyébá àti àwọn òṣìṣẹ́ onímọ̀ ènìyàn tí Ọlọ́run alágbára jùlọ fi bùkún wa lọ́pọ̀ yanturu lórí ilẹ̀. Mi ò mọ ìdí tó kíní ẹ fi stop. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́. According to the time ibi tẹ́ wà káàkiri àgbáyé, mo kí gbogbo ọmọ Yorùbá lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà lárúgbó káàkiri àgbáyé. Gbogbo ọmọ Yorùbá tó ní ìgbàgbọ́ nínú Ọlọ́run alààyè ọba tí ń jẹ́ èmi ni àwa máa rìn ìjà ìnípẹ̀kun àìlópin. Àwa ta ní ìgbàgbọ́ pé Ọlọ́run sọ pé déédéé gba déédéé àsìkò yìí, ká kúrò nínú òkùnkùn ká bọ́ sínú ìmọ́lẹ̀ Ọlọ́run alààyè. Ká kúrò nínú oko ẹrú, ká kúrò nínú ìdè, ká bọ́ sínú àánú òun Ọlọ́run, ká bọ́ sínú ògo òun Ọlọ́run, ká lè máa yin òun Ọlọ́run lógo títí ayérayé. Àwọn ọmọ Yorùbá ta ní ìgbàgbọ́ mo kí wa káàkiri àgbáyé. Orúkọ mi ni Modúpẹ́ Onítìrí Abíọ́lá, ọmọ Onítìrí Èkó, opó olóògbé MKO Abíọ́lá. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé láti olú ìlú ilẹ̀ Yorùbá tó jẹ́ ìlú Ìbàdàn. Mo kí wa
èní ni ọjọ́ tí Ọlọ́run yàn fún wa ọjọ́ rere pé déédéé ìgbà yìí déédéé àsìkò yìí èní yìí gangan ni ìmúṣẹ ọ̀rọ̀ tó wọn Ọlọ́run ti bá a sọ ìrìn àjò tá a rìn tá a ti ń rìn bọ̀ látijọ́ èní ni ìmúṣẹ tẹ bá rántí pé a ti ń rìn ẹ mọ̀ pé ọmọ Yorùbá ìran ni wá kì í ṣèyàn ló pè wá níran o kì í ṣèyàn ló fún wa Ọlọ́run ló dá wa látètè kọ́ṣe wa ó fi wá sí orílẹ̀-èdè wa ó fún wa ní èdè ó fún wa ní àṣà wa wọ́n ń pè wá ní Yorùbá nation Yorùbá kingdom Yorùbá land àwọn èèyàn káàkiri àgbáyé láti àtètè kọ́ṣe wa kán tó sọrun wájú pọ̀ mọ́tẹ̀ ṣùgbọ́n ibi tí mò ń lọ lénìí ni pé èní ni ọjọ́ tọ́lọ̀ yàn fún wa tẹ́wọ̀n pa ti ń sọ ìjọba délé ìjọba délé ìjọba délé èní yìí gangan níjọba délé bẹ̀rẹ̀ mo ti bá yín ṣàdéhùn mo sọ fún yín pé tí n bá ti wọ ilẹ̀ Yorùbá tá a dé ìlú Ìbàdàn a jẹ́ pé ìjọba Yorùbá ti bẹ̀rẹ̀ ìjọba Yorùbá bẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀ lénìí o ó ti di dandan ṣùgbọ́n àwọn àlàyé kan ni mo fẹ́ ṣe fún wa wípé mi ò fẹ́ káwọn èèyàn rò wípé ó ṣe jẹ́ bẹ́ẹ̀ wípé báwo la ṣe débẹ̀ tẹ́ bá fẹ́ gbó sókè lórí clip yẹn bóyá it's okay but if not à ń tẹ̀síwájú. Okay sir mo kí gbogbo ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi ẹ̀yin ẹ̀gbọ́n mi ẹ̀yin youth wa tá a wà nínú ilé pé a kú iṣẹ́ ìran wa kójoojúmọ́ a kú gbogbo ìgbà a dẹ̀ kú múra sílẹ̀ a kú gbáradì sílẹ̀ torí pé a nírètí òun ló jẹ́ ká máa wá sórí agbágbé gbogbo ìgbà àjẹjọ́ máa jèrè ilẹ̀ náà ní lágbára Ọlọ́run kò ní sùn wa kò ní rẹ̀ wá a dẹ̀ kí màmá wa náà bí màmá kú iṣẹ́ àti bàbá ọmọkọrẹ́ àti gbogbo àwọn tó bá wọn ṣiṣẹ́ lórí clips tí Prince don play sí nípa ti bí màmá ṣe declare màmá fi ìjọba Yorùbá lọ́lẹ̀ ní on the 12th of April 2024 màmá fi lélẹ̀ ló declare bàbá wa Mobọ́lájí Akínọlá Ọmọkọrẹ́ màmá ṣe gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe tọ́ màmá sí ọ̀nà torí fún kí ni ìrìn àjò ẹ̀mí ní ìrìn yẹn màmá lè ti sọ fún wa ká máa retí màmá ti ń sọ fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ìjọ táwọn bá ti fẹsẹ̀ kan ìlú Ìbàdàn yẹn ó ní àtijọ́ yẹn ni ìjọba wa ti bẹ̀rẹ̀ lóòótọ́ àti lódodo bó ti jẹ́ pé àwọn onímọ̀ náà fìkì àwọn èèyàn burúkú wọ́n gbógun at the end of the day ṣùgbọ́n àyè ọpẹ́ yọ o torí lórí nìkan sígbà tí màmá ń declare bàbá Ọmọkọrẹ́ olórí burúkú wọn kò ṣì wá síbẹ̀ ń gbà yẹn wọ́n ti ṣe kọ́tọ́ ní ṣe tán Èdùmàrè ló ẹ wo àárín yẹn àwọn ọmọ aládé wọ́n ṣe jẹ́gbà tán declare bàbá tán tégbétiregbé láàrin àwọn olórí burúkú kan àwa wáyé má ṣoríire kan náà lọ́nà ọwọ́ ilé yẹn fún wọn ṣùgbọ́n ibi tá ti máa mọ̀ pé ìrìn àjò ẹ̀mí nìyẹn at least wọn wá disturb wọn ẹ wá imagine pé pàtí màmá ń sọ bàbá Ọmọkọrẹ́ náà kórí burúkú wọn dé nǹkan táwọn ikọ̀ làwọn máa wí ṣùgbọ́n torí pé téèyàn bá ti fi ọ̀rẹ́ Ọlọ́run lọ́wọ́ ohun gbogbo ní ṣíṣe tọ́lọ́run bá wà nínú ìrìn àjò ẹ̀dá á dàbẹ́ ni pé Olúwa yẹn mọ̀ ọ́ ṣe ni ọ̀tọ̀ Ọlọ́run ni Ọlọ́run dẹ̀ ló máa jẹ́ Ọlọ́run lọ́jọ́kọjọ́ màmá dẹ̀ fi wọ́n declare bàbá wa Mobọ́lájí Akínọlá Ọmọkọrẹ́ gẹ́gẹ́ bí alábòójútó our first president ní DIYP so wọ́n má ṣe introduction yẹn àtìgbà yẹn iṣẹ́ kọ́tẹ̀ tó gbà yẹn gan iṣẹ́ ń lọ but officially the late tí màmá fi wá sí ìlú Ìbàdàn tó wá fi bàbá wa tó wá fi declare bàbá wa as our first president alábòjútó wa so àwọn ọmọ aládé ẹ jẹ́ ká máa yọ̀ ká máa dúpẹ́ so gẹ́gẹ́ bí clip tí bàbá kọ́kọ́ play lẹ́ẹ̀kan tí Prince play lẹ́ẹ̀kan nípa ọmọ ńlá tó sọ pé ìgbà tí àwa Yorùbá àmọ́ ara wa ni ẹdìyẹ funfun ni wà àmọ́ra wa lágbà mi rò pa ní àìdíà báwọn èèyàn ṣe ń wò wá lókèlókè
honestly wọ́n lè máa fẹnu ètè sọ̀rọ̀ ara wọn o but Yorùbá ni bàbá lọ́jọ́kọjọ́ ẹ gbọ́ nǹkan tí bọ̀bọ́ yẹn sọ ó ní nígbà tí Yorùbá nation ti declare ó ní kí wọ́n hold the Nnamdi Kanu kí wọ́n hold their horn fún ṣé mo yí pé àwa náà ń wò tó pé àwa la gbà táwọn Yorùbá ti lè lọ àwọn náà máa lọ nìyẹn kó fi Nnamdi Kanu sílẹ̀ kó bọ́ síta kó wá jà fún because the same cause náà lájọ ń jà fún ó kọ̀ yẹn pọ̀nà tó ní kálukú ń gbé tiẹ̀ gbà ọ̀tọ̀ọ̀tọ̀ ni so àwọn ọmọ Yorùbá ẹ jẹ́ ká máa kíra kú oríire máa tiẹ̀ jẹ́ ọmọ aládé máa jọ́ ọmọ aládé ẹ jẹ́ ká máa kíra kú oríire so àwọn ọmọdé YYP Ọlọ́run ló pè wá sí ilẹ̀ Yorùbá Ọlọ́run ló yàn wá síbẹ̀ bí ọ̀rọ̀ màmá kí fúnra akọ́la yanra wa Ọlọ́run wò wá ó ṣe wá láàánú ó yàn wá fẹ́ ni ọ̀rọ̀ mi ò yé so ẹ jẹ́ ká káǹtì ara lọ́ọ̀kì inú èmi tiẹ̀ máa ń dùn pé mo jẹ́ ọmọ Yorùbá mi ní purọ́ fún yín èmi máa ń fọwọ́ sọ̀yà pé mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Yorùbá tribe ni mo ti wá torí we have all what it takes nílẹ̀ Yorùbá gbogbo nǹkan tó bá fẹ́ gbà àwa ọmọ Yorùbá kì í ṣe gbẹ̀gbẹ̀gbẹ̀ nǹkan tó bá fẹ́ gbà la máa fún alákìkanjú ni wá because our endowed gbogbo ẹ̀ lọ́lọ́run fún wa ó pé tí ò lábù kankan lára so màá dá omi dúró síbi báyìí náà tí Prince bá ṣàwọn nǹkan tó fẹ́ ṣe tán lórí system ẹ tún máa gbóhùn mi síwájú sí ẹ ṣé gan ní tẹ́ fún mi láyè. ẹ ṣé mọ́mì wa Dayọ̀ Ògúnlẹ̀yẹ JP. Yes sir. ṣé rárá wọn ká tó lọ play the next one tá a máa fi hàn wọn nígbà tó ń lọ tún ṣe constitution orí burúkú ìgbà tó ń lọ láti constitution tó gbọ́ ẹ̀yẹn mo pàdé Ọbásanjọ́ ní JFK tẹ̀fà gbé briefcase ẹ̀ débi kan wọ́n dẹ̀ fún mi ládẹ́sì máa bàbà mo pe nọ́mbà kò dá mi lóhùn yẹ bẹ́ẹ̀ so wọn àṣẹ ń ṣe orí burúkú but ẹ̀rí tó wà nù eléyìí ni pé tá a máa wò ni pé Tinubu ti há bàbá Adébóyè ti há Ọbásanjọ́ ti há gbogbo pátá wọn ti há ẹgbọ́ ara yìí why tọ́ọ̀bà há ni ẹni tó ní tàbọ̀ á bẹ̀rùn Yorùbá rè lọ ó ṣe wá tí wọ́n lọ ń bá wọn ṣèjókòó constitution sí wọn ò rí kankan ṣe mọ́ wọ́n ti ṣe vaccination kò ran Yorùbá wọ́n ṣe Ebola kò ran Yorùbá wọ́n ṣe HIV kò ran Yorùbá wọ́n ṣe COVID-19 kò ran Yorùbá ẹ máa yàn wọ́n ó di mẹ́rin o wọ́n ṣe gbogbo nǹkan náà ṣe wọ́n tún gbowó lẹ̀ kán bá lọ fi kọ́ hospital kò ran Yorùbá wọ́n tún lọ kọ́ hospital kan sí àmúni ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ sílẹ̀ Yorùbá ó lọ rẹ́rẹ́rẹ́rẹ́ tá a máa fi 42 million naira 42 million sanwó iléèwé fún ọmọ alákọ̀ọ́bẹ̀rẹ̀ lọ́dún kan kò jẹ́ Yorùbá àwọn ará wọn lọ́jọ́ ń parí ìránu wọn tó wọ́n mú sọ ni pé àti bàbá ẹ má tí a bá ti ń sọ̀rọ̀ wọ̀nyí ẹ má fi bàbá Adébóyè sẹ́yìn ẹ̀yìn tí a bá wọ ètò wa ní nǹkan bí ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn bàbá pásítọ̀ Adébóyè jáde ó sọ̀rọ̀ gbóhùn tó ó sọ̀rọ̀ wọn bá wọn gbọdọ̀ sí lẹ́yìn ó sọ pé àfẹ́ destruction Nàìjíríà ṣé ìyẹ́bí kan sísè àná bó jáde bàbá Adébóyè gangan ní ohun tó ń dún ohun tí a bá gbọ́ lẹ́nu igún ẹnu àkàlà lẹ́nu ti jáde àkàlà ló sọ̀rọ̀ igbó wa gbé síta Adébóyè lè sọ̀rọ̀ gbọ́n sáré kéré mẹ́wàá àti Adébóyè o àti Tinubu àti Ọbásanjọ́ o àti Babangida sọ́sọ́ Sokoto mo ní Sokoto kí ni kan wà bí ẹ kí mo bá mo lè rí kà fún wa tí mo like mo lè sọ tàbá òbí tí àwòrán mi wà tí mo wọṣọ blue yẹn tí mo rí ẹ láti máa rí níbẹ̀ mo ní ATS means àtẹ̀tẹ̀jì talk show lábẹ́ mo wá sọ pé when more talks tẹ́ bá rí láwùjọ lórí screen ni when more talks they rattles pé tí ìgbàkigbà tí mo bá sọ̀rọ̀ ọmọ máa forígbárí kiri ni mo tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ń sìn nìyẹn the last straw wọn ni wọ́n mú yìí wọ́n tún rán ọmọ àtúpìlẹ̀ náà létà wọ́n tún rán wèrè ọmọ Pakistan ọmọ India tó ń fi jẹ mayor ní London àwọn oníranù London ti tán ẹ wò ilé Ọlọ́run tó ń fẹ́ ta ní London bá ṣe sọ lọ́wọ́lọ́wọ́ churches tó ń gbẹ́sẹ̀ fọ̀ sẹ́mọ̀ 60 different churches mí kan fi ṣe tóní torí kò sẹ́ni kankan mọ́ wọ́n ti darúgbò gbà tó darúgbò gan wọn wúlò wọn gbóná wọn múnádóko Olúwa ló ń san fún ẹgẹ́ bí èrè wọn ní iṣẹ́ ọwọ́ wọn Bíbélì náà gbọ́ sílẹ̀ Yorùbá tó ń fi àti wọn gbọ́ èèyàn jẹ tí gbogbo nǹkan tó wà ní Bíbélì bá jẹ ìjọ òtítọ́ tó wájú òtítọ́ ni ó yẹ wájú pẹ̀lẹ́ wàá fi sọ wá sóko ẹrú àwọn yẹ káwọn yẹn kó gbọ́n ṣègbè sọ̀rọ̀ àpáàdé ni tó bá mọ eré ṣe tó ṣe béèrè ní ẹ̀ṣẹ̀ ni
bọ́bọ́ sí jọba rí ọ̀nà lọ tó bá yẹ pé nǹkan tó pa tó lẹ́nu pé òun jẹ́ ló jẹ́ ó ti ṣe wá lọ ń wá àwọn èrò mọ́ ẹ má gbàgbé láìpẹ́ iná ọdún tó kọjá àwọn bàbá Adébóyègbà àwọn ìjọ ìka àwọn agbóòrùṣèkà agbóòrùṣe bí wọ̀nyí tí wọ́n lọ kó pàdé jọ ìwà àwọn onígbàgbọ́ ọ̀rọ̀ tó ń gbàdúrà kí náà ń gbàdúrà fún káàdélé máa rọ̀ náà lọ ṣé tani ọ̀rọ̀ náà sáàdélé ní ọ̀rọ̀ náà lọ àbádébóyè ha gbogbo wọn ti ha ojú tì wọn bàbá Adébóyè ò tó bẹ́ẹ̀ láti jáde publicly kó sọ Yorùbá ní ṣòkòtẹ́ ní ṣe láéláé kò ní ṣe àwọn ti gba bọ̀dẹ̀ ẹgbẹ́ àwọn bọ́dẹ̀ àbẹ̀tẹ̀ máa fi hàn yín gbogbo oríṣi àkàmáfi hàn ẹ̀jẹ̀ máa sọ̀rọ̀ lórí ẹ̀ ní ẹ kásẹ̀ wo constitution iná constitution tó tún dá iná tó ti kú kán tó dẹ rárá mú àti bomi pa gbogbo ẹ̀ when Moa speaks they rattles when Moa talks they rattles tí Moa bá sọ̀rọ̀ ìdààmú bá wọn wàhálà bá wọn gbogbo àtọ́jẹ́ wèrè ẹ̀dá òpònú ní àwọn bàbá yìí a ní àkábíyèsí ẹnìkan kan ní bóyá òjì ní bóyá ká wọn ní bí a bá fọ̀tún nọmọ ẹni a fòsì fọmọ náà mọ́ra àǹsọ̀nà wọ́n ti a bá fi àtúná ọmọ èèyàn àfòsì fàmọ́ra mú ọ̀dẹ̀ fíìtì owó yẹn mú kan lé owó yẹn ni mi pẹ́ ní tí a kórìíra o òkúta táwọn ọmọdé kọ̀ sílẹ̀ ó di pàtàkì egun ilé ẹ̀ẹ́mì ní dé ìnàpọ̀nù ẹ̀ kárí àwòrán yẹn tán kágbọ́n tó ń sọ káwá sọ ẹ̀ lórí a ò sọ́pọ́ọ̀tì wọn o orílẹ̀-èdè Yorùbá wọn gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ Àbújá láti lọ sórí burúkú yẹn London mayor of London náà tó wá tá a sọ pé kó kọ́ ń gáràdà ní mayor of London get a brain urgent warning to mayor of London pé orí indigenous Yoruba people land l'Èkó. Èkó is one of the 7 states of Democratic Republic of the Yoruba pé bá bálákọ ẹnìkan kan lágbàáyé láti wọn nana Trump tó lẹ́tọ̀ọ́ láti wá síbẹ̀ yẹn láì kọ̀ǹsọ́ọ̀tì bàbá wa president Mobọ́lájí Ọláwálé Akínọlá ọmọ ọkọ rẹ̀ ẹ jẹ́ ká wo clip yẹn. Of the Patriots is set to host an emergency national constitutional summit in Abuja. The 3-day event, now scheduled to hold between the 15th of July to 17th, with support from 2 former governors, now senators, Aminu Tambuwal and Benga Daniel. Big names are already confirmed. Former President Obasanjo and Jonathan are expected to also speak, while Royer and it's been described as a bold and urgent step to addressing Nigeria's deepening insecurity and constitutional crisis. A coalition of elder statesmen, national icons, and respected thinkers under the banner of the Patriots is set to host an emergency national constitutional summit in Abuja. The 3-day event, now scheduled to hold between the 15th of July to 17th, with support from 2 former governors, now senators, Aminu Tambuwal and Benga Daniel. Big names are already confirmed. Former President Obasanjo and Jonathan are expected to also speak, while royal and religious leaders like the Sultan of Sokoto, Oni of Ife, and Emira of Kano are also lined up to address the gathering. According to the statement by the Patriots, the Nigerian presidency has confirmed that the National Security Advisor, Mr. Nuhu Ribadu, will speak on behalf of the president, particularly on the growing national security concerns. But this summit is not just about speeches. Organizers say the goal is to chart a real way forward from Nobel laureate Wole Soyinka to T.Y. Danjuma, Bishop Matthew Kuka, and labor leaders like Joe Ajero. All are coming together to shape what they call a stakeholders legislative bill for constitutional reform. The summit will explore 10 core constitutional issues and produce a blueprint that will be formally submitted and presented to President Bola Tinubu and the National Assembly. Well, the message from the organizer is clear. Nigeria's democracy must be rescued, and this summit may just be a critical step toward that goal. Tonight, I'm being joined by one of the patriots, Professor Mike Ozakomen, Senior Advocate of Nigeria. It's live for us here in our Abuja studio. It's a pleasure having joined you. Thank you, Ozakomen.
My pleasure always meeting Thank you so much and indeed. thank you, Nigerians, for always being there for ourselves, for yourselves, and for the country. Why another confab? You were at the 2014 confab. The outcome of that confab is gathering dust in some offices at the presidential villa. Now, is this going to be another talk shop? I think before answering that question, Chion, let me background the pictures. Lest people think that, oh, these are politicians going to Abuja to try to take power away from those who are in government now or who were in government before. The Patriot is a conglomerate of very eminent, distinguished Nigerians, a kind of a rainbow coalition of the best in the country. You can call them conscience of the nation. When it was founded, it was headed by Chief F.R.A. Williams, Frederick Alade Rotimi Williams, Senior Advocate of Nigeria, that foremost legal Iroko. Yeah. After his demise, Professor Mwaboze, Senior Advocate of Nigeria, unarguably the best legal mind and constitutional lawyer to have emerged from the soil of Africa, headed it. And when he died a few years ago, Chief Emeka Anyaoku, now the head, a former Secretary General of the Commonwealth of Nations, a conglomerate of about 56 nations with about 2.5 billion people. He has that. So his name resonates across the globe, very well respected. It's one of those faces of Nigeria outside Nigeria. So that is we are conscious of the nation. We want a Nigeria that we will be proud of. A Nigeria to undergo rebirth. A Nigeria where there will be egalitarianism, unity in diversity, respect for one another. So we are not a partisan group. Most of the members are politicians. Most of the members are non-politicians like me. You have conservatives, you have liberals, you have very extreme ones among the members, intellectuals, professionals, people accomplished already in their various fields of human endeavor before they decide to come together to found this group. So this group is to help Nigeria. Our job is to unite, not to disintegrate. Our job is to include, not to exclude. So these are the finest. The finest. From every region. Every region. Hanko Yakasai, Yeah. Michael Zekome, Wole Soyinka, Matthew Kuka, Bishop Matthew Kuka, and the rest of them. Bakoba, all of us. So you're coming together in Abuja. We understand about 700 delegates are built to gather. 3 days, 15th, 16th, and 17th. 17th, okay. So the arrival is on the 15th. Hilton Hotel. Yeah, and then when we meet every day in 2014, I monitored the confab. You were a very loud voice in the confab. You played a major role under the former president, Goodluck Jonathan. And a lot of people applauded because one thing that was very important, and as a constitutional lawyer, you do know that there is a big of a weakness in the polity based on the framework. But the question I asked earlier, before you gave us that the profile of the Patriot, is this going to be another talk shop? Why? How is this different from 2014 conference? We don't want it to be another talk show. It's going to be different in the sense that we have taken proactive steps, not only to recommend, as the 2014 National Conference did, over 600 recommendations by the 492 delegates that were never looked into. We want to recommend and actually push towards enacting a bill to the National Assembly towards the promulgation of a people-driven, autonomous, and legitimate constitution of the people. That is why on the third day, we propose to meet the President Ahmed Bola Tinubu, GCFR,
to say, sir, this is where we are. We have this outcome of this summit. Help us to implement. We meet leadership, the leadership of the National Assembly. Yes, last year we met Mr. President. He listened to us carefully, but it was his opinion then that yes, your goal, your mission is great, is good. But I do not see it now as the urgency of now. I'm more preoccupied by other matters of state. That was his view. But we are going to push now to say, Mr. President, sir, like we told you that time, you cannot pretend that you can solve these problems with the present fundamentally flawed structure that we have, where we are actually operating a unitary system of government instead of a federal system. For a diverse country, nation like Nigeria, with multi-ethnic groups, different religions, different nuances and cultures, you need a constitution that aggregates them without any of them feeling marginalized. The present constitution does not. The present constitution actually disincentivizes federating units from being productive because too much power is concentrated at the center that has 67 items on the exclusive legislative list. And you want the president to agree and approve a constitution that will weaken his power? No, not to weaken his power. That has been the political dynamic today, because even the National Assembly they have been very reluctant because they are afraid that all of these, and that has been a problem with restructuring Nigeria. Anyone that is talking about touching up or reviewing the constitution of Nigeria, because it is said that the president of Nigeria is perhaps, within the capacity of power that he has, is probably one of the most powerful people on earth because of the powers available in the constitution to the president. Yes. You see, the problem is this. We have a problem, a clear and present danger staring us in the face. This is one time the president is going to make a huge sacrifice to show that as one of us, we were in the pro-democracy movement together. You can see some viral video where I will address the public and he will address. It's there in the public domain. This is one time the president, we know that his name will even be better left in historical gold if under him a brand new constitution that addresses our problems is midwifed. He will even be remembered more for that than the building of roads, because it is historic. All right, Prof. Yes. And I dare not engage you in a legal debate. No. No. This is not really a legal matter. You're a juggernaut, a legal juggernaut. I'm just a dwarf when it comes to legal knowledge. But I'd like to ask and guide us, because this has been the conversation around constitutional review and how we can be able to adopt constitutionalism in the face of birthing a new constitution. How do you exit the present one and enter into a new arrangement? A ti gba àkókò díẹ̀ lórí yẹn. Èyí tó ṣe pàtàkì tó ta bá ní ká máa ṣẹ̀ṣẹ̀ lọ bóyá máa rí gbogbo a lot of things kò matter. News analysis làwọn ń ṣe based on ìpàdé renewal or review of their amendment of their constitution. Wọ́n ti amend their bí ẹ̀mejì already in the past few years. Àárín kankan tó mú jáde wá. So I don't know ìmọ̀ bẹ́ẹ̀ ṣe grasp wọn bá tí wọ́n sọ yẹn sí, but èyí tó máa tà bẹ́ẹ̀ ni pé wọn ò rí nǹkan kan ṣe mọ́, wọn ò rí ọ̀nà kankan gbà mọ́, kò sí ọ̀nà àbájáde fún wọn mọ́. Kúdèsà kìnnà wà, ọmọ Yorùbá màmá tẹ̀ ránṣẹ́ sí yín dáadáa through some of us or through us or through àwọn olórí wa. Ẹ fọkàn balẹ̀, ariwo lẹ̀ ń gbọ́, ariwo ọjà ni. Gbogbo pátá màmá náà dàbí cricket lábẹ́ àtẹlẹsẹ̀ irin. So mímọ̀, if you had enough information that ẹ fẹ́ embellish lórí ọ̀rọ̀ tẹ gbọ́ yẹn ti constitution wọn, but the real motive behind it náà ni pé wọ́n wọ́n ní àbáyọ ni tí ò dẹ̀ sí fún wọn.
jẹ́ okay ibi tó ṣe pàtàkì lórí tí màmá fẹ́ ká mọ̀ lórí constitution ni pé wọ́n fẹ́ gbé legality jáde kúrò nínú illegality. Ìlú Nàìjíríà illegal nation ni kì í ṣe nation kì í ṣe orílẹ̀-èdè. So wọ́n ṣe constitution, wọ́n ṣe amendment, wọ́n ṣe passport, gbogbo ẹ̀ kò add up. If you have any comment about it, lórí Mama Dayo, kẹ́ tó máa tẹ̀síwájú. Okay, sir. Very rádaràdà náà kóra wọn sí ní gbogbo ìtàn sọ yìí. Ọlọ́run jẹ́ kí mú àsọ̀rọ̀ tán. Màmá ti sọ̀rọ̀ tán. Pé wọ́n fẹ́ gbé Nàìjíríà tó jẹ́ pé legality wọ́n fẹ́ gbé lórí illegality. No, Nigeria kì í ṣe illegality mọ́ ẹ̀ slave of tongue. Nigeria is the actual illegality. Sorry, illegality. Nigeria is actual illegality. Show ye yín sìn. Ẹ wo gbogbo nǹkan tí wọ́n ń sọ bí ọ̀rọ̀ tẹ́ ti sọ priest ọ̀nà ti dí mọ́ wọn. Wọ́n pash náà wà ń sìn. Wọ́n dẹ̀ lè rí ọkọ̀ pash mọ́. In fairness, ẹ má ẹ̀ka tọra wa jẹ. Because it's too late for them to cry. Ọ̀nà ti dí mọ́ gbogbo wọn. Ó ti late. Èyí tó pèrè ní tó gbé wá sórí interview kìíní tó pèrè ní èèwọ̀ professor tí ò lè rorí. Tí ò lè mọ̀ wípé we are not of the same thing. Wípé gbogbo kìíní yìí arrangement ni, brainwash ni. So wọ́n sì fẹ́ kí gbogbo ẹ̀ kó máa lọ bó ṣe ń lọ, which is not going to happen. Because wọ́n fẹ́ wọ́n kọ̀ ó, a máa go at it, go on our separate ways náà. Yorùbá ti kúrò náà, in nutshell, Yorùbá ò sí lára wọn mọ́. So gbogbo ìtàn gbogbo rádaràdà tó ń bá káàkiri yìí sìn, rádaràdà lè mí kàkún. Honestly, rádaràdà ni. Àwọn ti push kọ́ review constitution kọ́ ṣe gbá kọ́ ṣàwo gbogbo yẹn is all rubbish ni. Ẹnu ara wọn ni gbogbo wọn ń jà fún. Wọ́n kàn ṣáájú ọ̀nà lé cut around the up, cut summarize everything. Shadow no le won kò ní anything important, Prince. Oye yin sin sir. So that is my own little contribution to that. Because èmi ò rí nǹkan kan nínú rádaràdà lọ́rọ̀ wọn. Yeah, nǹkan bẹ́ẹ̀ tó kàn bẹ́ẹ̀ ni pé wọ́n fẹ́ gbé legality sórí illegality. Illegality. Àwọn ọ̀rọ̀ pọ̀ nílẹ̀ tá a fẹ́ fi hàn ṣùgbọ́n mi ń lọ sáwọn ọ̀rọ̀ yẹn. Torí ibi kí ẹkẹ mo sọ̀rọ̀ kan ajẹ́ kí mo bẹ́ẹ̀ mo tẹ̀lé ẹni kò ní sẹ́sùn mo kà ń kan fún alẹ́ kan mo ní pé àwọn Nàìjíríà wọ́n rò pé àwọn lè gbé ohun tó bófin mu lé orí nǹkan tó bófin mu kò possible. So gbogbo àárín yẹn báyìí lè sọ tó bọ̀ tó màmá bá sọ ìyẹn ló ṣe pàtàkì màmá ti ní gbólóhùn mẹ́ta sílẹ̀ bí mo ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ ẹ̀ tó ń fi ká gbé yẹ̀wò wọ́n ní kí ẹgbẹ́ kákan gbọ́ o kábà orin ìrìn sísọ gbígbọ́ ìrìnàjò máa sọ pẹ̀lú bàbá àdìjọ máa gbọ́ ni ẹ jẹ́ kí afarabalẹ̀ ká gbọ́ lọ́lọ́kan òjọ̀kan àáplé kínní àáplé kejì àáplé kẹta tó bá ti wá plé kínní wọ́n mi Dáyọ̀ ẹ sọ̀rọ̀ èmi náà lè sọ̀rọ̀ sí bọ̀ tẹ́ bá lè sọ̀rọ̀ tó bá ti wà comprehensive enough mi ní láti dá sí so àṣekínní àṣekejì àṣekẹta ní ọ̀dẹ̀ mi pé kẹ wọ́rẹ̀ ara yín lórí ìyẹn ètò là ń ṣe kò sí problem rẹ èmi gan ṣé mélòó mo lè sọ màmá gan tó mọ̀rọ̀ sọ màmá ń sọ tí wọ́n bá ti sọ tó lẹ́ẹ̀kan wọ́n ní ṣe voice note kejì tí wọ́n bá pọ̀ ẹ́ lórí kejì wọ́n ní ṣe kẹta ṣé yẹ wà bẹ́ẹ̀ sìn màmá fẹ́ kó gbọ́ ó yẹ wà wọ́n in fact nǹkan tí màmá sọ sí pé táwọn sọ lọ́wọ́lọ́wọ́ yìí àwọn ti sọ tẹ́lẹ̀ but àwọn tó ní addition táwọn fi kún ẹ jẹ́ ká tilẹ̀ kó wọ Yorùbá ẹ ṣe. So nísìnyí oyè wa dáadáa ẹ jẹ́ ká wá wo ibi tí illegality ti wọlé pé mo sọ pé wọ́n tó dédé wá tó wá kẹ́rù ẹlẹ́rù tó ní oṣù wọn dẹrú ó commit crime against humanity gbogbo èèyàn ló mọ̀ yẹn wọ́n mọ̀ pé n táwọn ṣe ẹ̀sùn ni. ṣé ẹ ń gbọ́ dáadáa nílé mà. fi pamọ́ sí abẹ́ pé colonization. bẹ́ẹ̀ ni sà. colonization ìmúsìn amúnisìn I don't know mi mo ṣe máa interpret ẹ̀ mú ó dẹ̀ pé amúnisìn colonization wọ́n gba nǹkan wọ́n ṣàgbà ogun tó jẹ́ ti IYP wọ́n gba táwọn bòmí o kàgbà Áfíríkà ni o èmi yọ IYP tó jẹ́ tèmi kúrò ní ọ ni mo ṣe ń sọ bẹ́ẹ̀ tó ṣe rí ẹjẹ́ amúbẹ̀rẹ̀ báyìí ẹjẹ́ àwọ̀ àníyàn tó ṣáájú iṣẹ́ ṣé mo pa àníyàn tán gbé wá àníyàn fẹ́ jáde ṣé mo pa àníyàn tán gbé wá àníyàn kan fẹ́ expand ni
ṣé àpá àníyàn tán gbé wá ní àpá àwọn fẹ́ sọ àwọn èèyàn to slaves ni ṣé àpò gbogbo àníyàn yìí ṣé àpò crime ni against humanity against ọmọlàkejì against ìran èèyàn láyé ìyẹn ò dàrú clear ni ṣé torí pé ìpínlẹ̀ nǹkan tó gbé wá ó wà illegal ṣó ti yẹ yín ṣe ti rí legality o àníyàn tó gbé wá àwọn fẹ́ wá gbé nǹkan ní nǹkan àwọn fẹ́ wá gba nǹkan ní nǹkan àwọn fẹ́ sọ àwọn tó ní nǹkan dẹrú káwọn wá kó gbogbo nǹkan wọn káwọn máa lò kó jẹ́ tàwọn ṣé ó yẹ yín nǹkan tí mo sọ dáadáa ẹ farabalẹ̀ gbọ́ mi o àníyàn ló ń ṣáájú iṣẹ́ foundation ẹ̀ nìyẹn àníyàn tí wọ́n gbé wá kì í ṣe pé àwọn wá ṣọ̀rẹ́ àbí ọkàn gbogbo yẹn wọ́n fi kàjọ ni wọ́n fi mọ̀ wọ́n fi kọ́kọ́ roko síwájú ni wọ́n kọ́ da mi síwájú sọ àwọn á lè tẹ̀lé tútù tó dà táwọn bá fẹ́ gáṣọ̀n àwọn jáde ṣé ìgbà tán ti rí gbogbo ọ̀rọ̀ yẹn lójú wọn ti ń pa pàpàpàpà lójú wọn ṣe pàkópàkópàkó pé àwọn èèyàn lọ́lọ́run kẹ́ tó báyìí àwọn táwọn gan nu orí igi làwọn gbé náà inú cave làwọn gbé náà inú tent làwọn gbé ẹ wo ilé àrà táwọn ará bí nǹkan ẹ wo bọ́n ṣe ń lo resources ṣé gold àwọn fi gold san lọ tábàtà ẹ wo àwọn kan láfíríkà yìí nípasẹ̀ gold ọlọ́run kó ṣàánú ṣé gbogbo ìgbà yẹn gbogbo oríṣiríṣi lọ́balọ́ba wọn tẹ̀ sọ gold dìdàkudà aláwọn kan tún fi gold síwájú spare wọn tán fi ń jagun lórí orí spare tán fi ń jagun ìmọ̀ tán pè yẹn ẹ má bínú tí wọ́n bá lo ìmọ̀ pé kí ni àpò tí wọ́n fi ń ṣe gold ilé gold tí wọ́n bá tẹ̀ rí àrà tán sọ musa bíi musa yẹn ti má nìyà ìyẹn tẹ̀ báyé wọn jẹ́ ìyẹn ó yẹ̀yẹ́ gold fún wọn ibi tó yẹ kọ́ dẹ̀ ti bẹ̀rù ọlọ́run ni pé látìgbà tán tí kò ń gba ẹ̀dì sí kò kúrò ń bẹ̀ ó ń pọ̀ sí ń bẹ̀ ni ibi tó yẹ kọ́ ti bẹ̀rù ọlọ́run nìyẹn ṣé a fẹ́ wo ti yorùbá ní àrà tán fi gold dà àbí àwọn ti àṣàntí àwọn ẹ̀yẹ tó gọ̀dì o mr titi ẹ̀pọ̀ ó ga jù wọ́n useless gold kíni wọ́n wá mú ó ti wọ̀ wọ́n lójú wọ́n wá gbé nǹkan ogun wá láti wá gba nǹkan tó jẹ́ ti ìran yorùbá tí ò bá ṣe nǹkan ogun tán lò ní wọn tó bẹ́ẹ̀ tí ò bá dẹ̀ sí pé ìran yorùbá ń bára wọn jà ní disunity tá à ń sọ yìí divide and rule divide and conquer wọn tó bẹ́ẹ̀ tòró lòun fún ìran yorùbá ní ìmọ̀ débẹ̀ láti defend ẹ̀mú ara wọn tí ò sì bára tá a máa wá ó máa mú wọn balẹ̀ ṣùgbọ́n àwọn ọba yìí jẹ́ nǹkan àwọn ọ̀dàlẹ̀ wọ́n ti gbà bọ̀dẹ̀ ṣẹ́tírì intention o ẹ̀mú dání àníyàn tán gbé wá àníyàn illegality ni àníyàn crime against humanity ni nǹkan tán dẹ̀ ṣe nìyẹn àníyàn wọn bẹ̀rẹ̀ láti ètò ti púpọ̀ bànújẹ́ fún wọn wípé àwọn nǹkan tó ń rí láfíríkà o òun rọ́dọ̀ òun rí lèyí òun rí kíní kan gbogbo nǹkan tó dáa tó rí wèrè dẹ̀ sọ ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé ẹ jẹ́ káwọn yí gbogbo ẹ̀ padà o táwọn ò bá yí padà ẹ gbàgbé nítorí ẹ̀ náà ṣe sọ pé ẹ jẹ́ káwọn kọ́ wọn lé gbogbo ẹ̀ spirituality wọn àti heritage wọn wà nù ẹ̀ ṣebí spirituality náà làwọn ọba yìí jẹ́ yẹn gbàbọ̀dé ló tà fún ọ náà gbé fún wọn ṣe rí pé wọ́n ṣe máa ń to nǹkan ahead ẹ ti rí sí ṣe àpò ìgbà tí màá kọ́ lè sọ ṣe rí pé wọ́n kọ́kọ́ ó ní káwọn kọ́kọ́ ṣe ìyẹn náà báwo bá kọ́kọ́ ṣe àwọn ò lè rí wọn mú ṣe àti ríbi tó ti wá ṣe àti rọ́ọ̀rẹ́ tán bá àwọn ọba yìí jẹ́ wèrè yìí ṣe tán gba gbogbo nǹkan àṣírí wọn gbogbo nǹkan ọmọ wọn tán gbà èyí tó kù tán wá fi elite tán wá fi parí ẹ̀ tọ́lá yẹn náà fi parí iṣẹ́ tọ́lá yẹn ló máa sọ pé no àwọn ò believe in kinní kan àwọn ò believe tó ń fẹnu bá nǹkan oore tọ́lọ̀ ń ṣe fún ọ jẹ́ ìmọ̀ yàtọ̀ sẹ́sìn ẹ gbàgbé ìmọ̀ yàtọ̀ sí ẹ̀sìn ọ̀tọ̀ ìmọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. ókè nínú dédé ìgbà dédé àsìkò gbogbo àwọn tọ́lọ̀ wá fún ní ìmọ̀ technology nǹkan so kọ́ wa máa sọ pé ẹ má ṣe o torí wọ́n worship nǹkan ṣe ni ìmọ̀ ọ̀tọ̀ ẹ̀sìn ọ̀tọ̀ òtún wọ́n wá lo àwọn elite wọ́n fi parí iṣẹ́ àwọn iná wa kúkú fọ gbẹ lójú àwọn tó gbé àṣírí fún àwọn làwọn ọba yìí jẹ́ yẹn ẹ tún padà sí nǹkan tí mo sọ yìí o ẹ má ní mo rí picture mo fẹ́ kó tẹ̀lé ká tẹ̀lé dáadáa kó yé wa ṣẹgbọn tán náà máa kọ́ ṣe àwọn máa kọ́kọ́ kọ́ wọn lẹ́gbọn àwọn máa yọ spirituality wọn kúrò heritage wọn kúrò gbẹ táwọn bá yọ kúrò àwọn wa lọ dominate wọn àwọn lọ conquer wọn ṣe torí ṣe rí pé wọn ò gbé àníyàn tó dáa wá ṣe mọ̀ pé àníyàn parun
àníyàn kill steal destroy náà ṣe òun náà ń gbé bọ̀ so àníyàn wọn kẹ̀rẹ́ crime ni àbí nǹkan tó ń ṣe tiẹ̀ tó fẹ́ lọ gbé ṣé crime kọ́ ni so foundation ẹ̀ crime ni ṣe ti ń gẹ̀ tẹ́ mú dání o crime òun ni tó bí nǹkan jókòó lé lórí already ṣe legality orí legality náà jókòó lé lórí torí tí wọ́n fi pè nǹkan tán fi kó jọ nǹkan tán fi pè lórúkọ tán fi kó jọ nǹkan torí ẹ̀ ṣe nìyẹn àtijáde gbogbo orúkọ tó bá wọn kan pè bó wọn kan pè ní fancy orúkọ colonization kìnnì kan ṣàn nǹkan tó bá wọn kan pè àwọn kan tí nǹkan ò yé wọn á máa ní Royal Niger ta kíni kí ló ń jẹ́ bẹ́ẹ̀ màṣírí tó wà lẹ ń sọ bẹ́ẹ̀ ẹ gbàgbé Royal kíni ó ní bó ṣe ń lọ ìdán tó fẹ́ kẹrin ta arrangement tó fẹ́ kẹrin ta illusion tó fẹ́ kẹrin ta olè yín pè yẹn ó ní bó ṣe lọ lábẹ́ èèyàn sọ̀rọ̀ èdè fìyẹn lẹ̀ wọ́n bá tún fa sùúrùtù àgbègbè yẹn náà tún jáde kò ṣọ̀rọ̀ sí ìyẹn kókò lẹ̀ so ẹ rí o kí company kankan tó sọ pé òun fẹ́ wá sọ pé òun ṣe business níbẹ̀ ó ṣáà ní àwọn tó ti kọ́kọ́ ṣáájú tán wá sílẹ̀ bẹ̀ tán kó nǹkan ogun wá tán wá gbalẹ̀ onílẹ̀ tán gba resources oní resources ṣètò pé foundation yẹn illegal ni ó ti commit crime rẹpẹtẹ wọn máa fọ lójú á ní àwọn ṣe colonization wọn ẹ wá jalè ní ẹgbàgbé orúkọ fáńsì orúkọ tẹ̀ ń pè ní ṣé ti rí o ẹmu dání ṣé ó yé wa bọ̀dá gáàsì ṣe rí foundation sí ṣe ti rí nǹkan tó jẹ́ foundation ṣe àpé foundation gbà tí wọ́n wá tán fẹ́ ṣe ṣe àwọn pé kò ń ṣe interest àwọn tó ní nǹkan àbí ńgbà tá ń rọba lọ́lé àwọn ọ̀tá wa ẹjọ́ ṣe interest àwọn tó dilé ló ṣe ni ṣebí tó ń fẹ́ kó ní interest tiẹ̀ bó ṣe wà nìyẹn tó bí tẹ́ rí pé foundation ẹ̀ ó ti wọ́ irọ́ náà fi pinlẹ̀ so gbogbo nǹkan tó bá kó lé lórí irọ́ ni torí nǹkan tó fẹ́ ṣe wọ́n wá jí nǹkan ní nǹkan fún àǹfààní ara wọn ni so nǹkan tó bá eré ẹ̀rín tó bá ba eré àbí nǹkan tó bá ṣe irọ́ ni nǹkan tó lè kó ni ṣé ó ti yé wa dáadáa sìn torí ìgbà tó yá ìkàndé olóhùn journalist lára wọn ní o olóhùn sọ orúkọ Nàìjíríà ẹjọ bá mi wo déètì tó sọ Nàìjíríà lórúkọ kẹwàá wo ìgbà tí ìran àdìsí ti wà ní ìmọ̀lẹ́mí ìran ti wà tó ti wà ní orílẹ̀ àjogúnbá wa ẹ wá fàbà so ṣé ìwọ tí ó wá ń pẹrẹ Nàìjíríà ń sè ìtàn ẹ kọ́ ṣé tí obìnrin tó kójọ tí wọ́n ń pè lórúkọ tí ọkọ ẹ̀ wá bá fi àìsàn lé lórí ṣé yẹn ni wọ́n fẹ́ pè ní pé ìyan tiẹ̀ nìyẹn báwo ló ṣe jẹ́ ìran ẹ̀ náà wọn kó bẹ̀jọ fún àǹfààní anybody àbí ìran kankan ó lè tàn wá jáde láti gba gbogbo àǹfààní ilẹ̀ onílẹ̀ láti kó orí ọrọ̀ bẹ̀ so ìwọ tó ń pèrè Nàìjíríà tó ìgbà wo ló ṣe jẹ́ Nàìjíríà ìgbà tán kó jọ so o ní ìtàn o ní ìkankan o ṣe èèyàn ẹjọ má pèrè ayín bẹ́ẹ̀ mọ́ ìran yín ni kẹ́ máa fi pèrè ayín ṣe ti rí tán ṣe rí illegality tágbàáyé mọ̀ ní o káwọn fúnra ara wọn náà wá ṣẹ̀rí sí àwọn fúnra ara wọn wọ́n ṣe ẹ̀rí sí illegality yẹn bẹ́ẹ̀ ni mo sọ fún yín tó wà lágbàáyé evidence ṣẹlẹ̀ yín tẹ̀ ń sínú yẹn ẹ máa ṣe máa ṣe ẹ̀rí ìrànwọ́ ó ti hàn sí wá sìn ìpínlẹ̀ nǹkan tán ṣe tí àpá àníyàn ló ṣáájú iṣẹ́ ìpínlẹ̀ nǹkan tán fẹ́ ṣe oníkàkùn ló ní ìpínlẹ̀ nǹkan tó ń ṣe ẹlòmíì á ní góòsì nǹkan tó ń fẹ́ rí ìpínlẹ̀ nìyẹn á dẹ̀ lè gbà àǹtí rẹ̀ so ìpínlẹ̀ tí òun lè rí yìí o wọ́n wá jalè ní àwọn náà dẹ̀ jiyàn wọ́n ní ìsìn déédéé gbà déédéé àsìkò yìí wọ́n jiyàn kò tó bá rí pé orí wọn fẹ́ dàrú wọ́n máa sọ pé ẹ ṣe báwọn ẹ̀dọ́ tí ń ràn gbàbọ̀dì fún ìlà kì í ṣàwọn nìkan. ọ̀nà ó ṣe wí tẹ bá ti ń bá àwọn fà báyìí wọ́n máa ní kí ni ẹ má gbìyànjú wa o ṣáwọn nìkan ni àwọn èèyàn tí ń ràn ńkọ́ àbẹ́wà rí nǹkan
ṣe rí pé foundation tán gbélé yẹn dímọ̀ tán gbélé òun náà ni gbogbo wọn ṣe ń lò ṣe àbólè náà náà ṣì ń jà ó lè náà ṣì ń jà gbà ẹ káwọn gan ta tiẹ̀ ń sáré pé àwọn ológun kúrò káwọn politicians kan bọ́ bẹ̀ àṣé irọ́ ni àṣé oníbó ṣe ń lọ kábíyèsí ọlọ́run àní tẹ́nítìkà lọ́rùn láéláé ọlọ́run kó ṣàánú àwọn amọ́niṣe ní aṣenibánidárò ọlọ́run ti bá gbó wọn rùn sọ àti gbà ní ìsinyìí ó ọ̀nà Yorùbá ni wá indigenous people ni wá sovereign people ni wá orí ilẹ̀ àjogún bá wa là wá àti mọ̀ yẹn kò yí padà a dẹ̀ ti mọ̀ pé àwọn amúnisìn tó wá wọ́n wá jalè ni wọ́n wá kill wọ́n dẹ̀ destroy tó wá ṣe ìyẹn wọ́n ṣáà lè jẹ́ pé ibẹ̀ kó jẹ́ tiwọn àwọn náà dẹ̀ mọ̀ pé crime against humanity ni ẹ máa mọ̀ torí fúnra wọn náà gbé ẹ̀rí jáde pé crime against humanity ni ẹ jẹ́ ká lọ wo ṣe àpò nǹkan tán ṣe yẹn wọ́n ṣe expansionist ni wọ́n ṣe fífẹ̀ ilẹ̀ kílẹ̀ kún how do you say wọ́n expand the territory wọn ni ibi èmi ni mo ní ìyẹn mo ní èmi mo ní kó fẹ̀ lọ àwọn náà ni tán wá nìyẹn so kí tí òun ṣe ti yín tán lóhùn fún tẹ wá nìyẹn ẹ kó nǹkan ogún bẹ́ẹ̀ lọ gbà ẹ jalè nìyẹn ò ní wọ́n ní wọ́n pé orí legality dẹ̀ ló wà ibi tí a ti máa mọ̀ ní pé nǹkan yẹn kò tẹ́ àwọn lọ́rùn àwọn ò fẹ́ take expand wọn ò fẹ́ òun dẹ̀ ló bí World War I and second World War òun ló bí ṣebí Hitler ó ní òun fẹ́ tẹ́ kó gba gbogbo òun fẹ́ expand kó gba gbogbo Europe at least kó tẹ bẹ̀rẹ̀ ń bẹ̀ yẹn náà ó fẹ́ gba gbogbo Europe pátá ó wà lọ́dà control ẹ̀ òun fẹ́ expand territory òun wọ́n dìde ní ogun gidi wọ́n bá jà gbogbo ẹgbẹ́ alámọ̀tán World War II náà wọ́n bá jà ṣe wá rí i pé àwọn ò fẹ́ kí ó expand o àti ẹ̀gbọ́n pé yẹn gan lórí àwọn òyìnbó ìwé kan ṣe wá ló fẹ́ gba gbogbo ayé fẹ́ control ayé fẹ́ control gbogbo Europe orí ẹ̀ sanlẹ̀ ṣùgbọ́n bí tí mò ń lọ ni pé ẹ wo àárín yẹn ṣe mọ̀ pé nǹkan tó fa ogun yẹn nìyẹn pé àwọn tó fẹ́ expand àwọn ò ní gbà kan expand but àwọn expand West Africa ẹgbẹ́ wọn bá bá sùúrù àwọn expand West Africa o ṣe ti ríṣẹ́ wọ́n wọnú Africa wọ́n expand wọ́n gba lọ nílẹ̀ wọ́n ṣe èyí tí yẹn ṣe pé òun fẹ́ gba gbogbo nǹkan yẹn bó wọ́n ṣe dìde tógun tó ń ja ogun yẹn burúkú ṣe ti rí bọ́n ṣe ń ṣe ti rí àwọn tí First World War àwọn yẹn àwọn láwọn ò fẹ́ bí ọba bí nǹkan kan ìjìyà ti kú ẹ jẹ́ kí oníkàkùn dúró ní ìran tiẹ̀ torí àwọn ò ṣe ìran kan náà torí àìmọye wọn tẹ́ pé ìgbà tó ń ṣe gbogbo táwọn náà expand káàkiri oríṣiríṣi empire ó kó oríṣiríṣi jọ tó ń ṣe ìran kan náà ọgbọ́n dẹ̀ sọ pé jẹ́ káwọn dá dúró àwọn jẹ́ káwọn máa ṣe tàwọn ó wà nù kan tó fa First World War yẹn ó wà nù kan tó fa o kó tó di pé wọ́n wá refine kí ni self determination wọ́n refine ẹ̀ pé wò ẹ bá fẹ́ máa lọ ẹ máa lọ ẹ gbà ẹ ṣáà máa lo kí ni self determination kẹfì lọ so irú tí wàá kẹrẹ ó tún yàtọ̀ kí ló fi yàtọ̀ nípa Ọlọ́run tún lò dá wa pẹ̀lú oore ni lẹ́pà ní ìdàtẹ̀ tí inform nobody òṣìbí tí mò ń lọ tí mo fẹ́ kẹ́ mú dání ni pé ṣé ẹ rí wọn o nígbà tí kan nu wọn dìde òun fẹ́ expand òun fẹ́ gba gbogbo wọn o wọ́n dìde ogun o wọ́n ní rá àwọn onígbà fún gbogbo ọdẹ expand ṣé ẹ ti rí o ìgbà yẹn náà ni gbogbo oríṣiríṣi àṣà náà ń dá oríṣiríṣi àrà náà ń dá Japan náà wọ́n expand wọnú China ṣé ẹ ti rí expansion o òun náà gbé dé Africa o àwọn expand Africa ni o àwọn colonize ìyẹn náà lóun fẹ́ take over ni o òun fẹ́ gbalẹ̀ mọ́ kóun colonize wọn ni o ṣé ẹ ti ríṣẹ́ wọ́n dìde ni wọ́n yarí kanlẹ̀ ni pé ká má rí ṣé ẹ ti rí àwọn náà mọ̀ pé nǹkan tí ò dáa ni náà ṣe jagun àìmọye ọmọ wọn tán pa millions tán pa dànù tán bá ṣèrò ogun méjèèjì àwọn náà tún lọ jà ní Desert Storm o ti Desert Storm kan náà pè ní ti Iraq kí ló fàjà wọ́n ní Saddam ó gbẹnu wọ inú Kuwait ó fẹ́ expand sínú Kuwait
ṣé ẹ ti rí o àwọn ò gbà ṣùgbọ́n àwọn ṣe fáwọn èèyàn kan ṣé ẹ ti rí pé ìyẹn lásán wọ́n fi proof wípé ní táwọn ṣe wà illegal ní táwọn ṣe ò dáa ẹ̀rí fún ara wọn lọ́gbẹ̀rì jáde nígbà tẹ́ bá ní ẹni tó fẹ́ expand ẹ̀ nígbà fẹ́ dojú ogun kọ́ gbá irọ́ nǹkan tó ṣe yẹn ó ràn gé kinní kan so ẹ ti máàkì ara yín náà nìyẹn ẹ ti máàkì ìwé yín ẹ̀yin kan ti sọ pé tẹ́yìn ṣe ràn àbí òun tó wá expand tó lóun fẹ́ gba gbogbo ẹ̀ ṣé bí tẹ́ wá ṣe láfíríkà nìyẹn àbí ẹṣọ wọn ti dára wọn lẹ́jọ́ nígbà tán fẹ́ ṣe fún wọn wọn ní irọ́ kò lè ṣeé ṣe nǹkan tí ò dá ní ẹnìkan ó commit crime ó ṣe tán kó ẹ̀sùn sí lẹ́sẹ̀ rẹpẹtẹ bó ṣe rí nìyẹn so which means pé ẹ̀yin ò fẹ́ nǹkan tí ò dá ní ẹ̀yin náà mọ̀ pé nǹkan tí ò dá ní but ẹ̀yin wá ṣe ní Áfíríkà so ẹ̀yin sọ fún ara yẹn admit fún ara yẹn pé ntẹ́yìn náà ṣe ò dáa ẹ̀yin náà commit crime oríṣiríṣi crime náà gbé against àwọn Germans ní Second World War náà àwọn náà mọ̀ pé kí ó expand ṣé bó the same thing náà ṣe dáa ẹ lọ wo ẹ tún mo repeat ẹ mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa ni so òun expand àwọn ó fẹ́ expand irọ́ nǹkan tí ò dáa nìkan burúkú ni àwọn máa gbójú ogun àwọn máa jọjà ní but ẹ̀yin lè wá sí Áfíríkà torí ẹ ní nǹkan ogun ẹ̀yin wá expand láfíríkà but ẹ̀wọ̀n fúnra ara wọn náà máa kíwé wọn torí wọ́n support pé àìrọ̀ expand wọ́n bó ó lè expand nǹkan burúkú ni so ẹ̀yin tẹ̀yin náà wá expand nǹkan burúkú ni ibi expansion náà yẹn náà gbé débi tó ń pè ní Nàìjíríà yẹn not the nation wọ́n package ẹ̀ wọ́n kò jọ lọ́wọ́. a ti gbọ́ àlàyé voice note àkọ́kọ́ mọ́mí wa Dayọ̀ Ògúnlẹ̀ JPT bá fẹ́ sọ̀rọ̀ sí yẹn ká tó lọ gbọ́ the next one. Okay sir. Mo tún padà lẹ́ẹ̀kan sí àwọn ọmọ aládé ẹ kú kalẹ̀ o ẹ kú iṣẹ́ ìrun wa o gbogbo aláti gbọ́ nǹkan tí bàbá sọ bàbá tàn mọ́lẹ̀ sí many things tí ò fi àwa kẹ́yẹ̀sí dáadáa gẹ́gẹ́ bí àwọn amúnisìn olórí burúkú yìí gbogbo because ìyá ni máa sọ pé wọ́n fi jẹ ọmọ aládé torí kò sí ìyà tó tó pé kéèyàn wá sórí ilé èèyàn kéèyàn wá gba ogún bí èèyàn lọ́wọ́ èèyàn tó máa control èèyàn lé lórí wọ́n wá dominate wọ́n dẹ̀ tún domination and control ni wọ́n wá dominate wọ́n dẹ̀ tún control wọ́n wá wò wá bí ungrateful elements gbogbo ẹ̀ ṣe hàn síyàn lé wọ́n wà bí ẹni tí ò mórè bẹ́ẹ̀ ni pé àwọn ṣoore fún wa wọn ò ṣoore kankan fún wa ọmọ aládé wọ́n kò láti di 1,000 miles away wọ́n expand wá sí bíbá àwọn náà lè ti gbàgbé pé àwọn ti ṣe fáwọn kan rí Adolf Hitler ṣe náà ó ló fẹ́ control the whole world nígbà yẹn gbogbo wọn gbé ogun orí gbogbo wọn dàrú wọn kátàkátà wọn para wọn játijàti pé kó má lè rí ṣe but ẹ̀yin nǹkan tí ọmọ ọlọ́mọ ló dùn fún ní kí ló ti ń pè ẹ̀yin nǹkan tí ẹ lè gbà láéláé òun lè fi ń lọ àwọn èèyàn ẹ wo ibi tí wọ́n ti wá láti yàn níyàn ṣé wọ́n bí àwárí káwa sọ pé àwa ń bọ̀ wá ṣerú nǹkan tí wọ́n á ṣe fún wa yẹn àwọn ò tó bẹ́ẹ̀ náà but báwo náà ṣe ráyè wọlé sí wa lára àmọ́ máa sọ náà ni àwọn enemy within ni ọlọ́run máa jẹ́ katẹ́nítìkà sleeping with enemy téèyàn bá ti ní ọ̀tá nínú ilé ó easy ọwọ́ kan lára ká máa múyàn ṣùkún nítorí ẹ̀rọ ṣe máa sọ pé tí kulé ò bá pààyàn tójú ò kí ń pààyàn nítorí pé ará ilé ẹ̀ ló máa tẹ̀ fáwọn ará àta àwọn ará ilé wa tó jẹ́ Yorùbá àwọn ló tà wá fún wọn ṣe bí òwò náà kọ́ wọn bá wa ṣe nígbà tí Macaulay ti wá tó ti rí gbogbo ẹ̀ pé gbogbo ẹ̀ ló ti gẹ̀gẹ̀gẹ̀ yìí ilé ló da báyìí gbogbo ẹ̀ ló wà òkè báyìí àwọn kedere Áfíríkà ló làwọn lójú láyé àtijọ́ wọn ní bathroom tó lè náà ṣe ń wẹ̀ kò sí bathroom but nǹkan tó máa ń lọ ọmọ ni pé torí ogun because of the war ìgbà tó gún dẹ̀ tán yẹn ní kẹ́ bá ní bathroom yẹn ní kẹ́ má dẹ̀ máa wẹ̀ padà ní ṣùgbọ́n bàtàn dá Áfíríkà tó ń rí gbogbo ẹ̀
gbogbo nǹkan wa bó ṣe ṣe tìtìtìtì àwọn tó yẹ pé abẹ́ tẹ́ǹtì lọ sùn sí kò síbi tó mọ àwọn amúnisìn ò lè sùn sí wọ́n ya wèrè gan wọ́n á jókòó sílẹ̀ ilẹ̀ táwọn èèyàn tuntun tọ́ sí wọ́n á jókòó sí wọ́n á sùn sí wọ́n làwọn ń gbádùn lórí grass bákọ̀ wò wọ́n títí báyìí ìkọ̀kan nu wọn tó bá mọ́ ó lè tẹ́ towels àbí nǹkan lé lórí so ẹ wo àwọn people yìí màmá emphasize lórí ọ̀rọ̀ wọ́n dẹ̀ ń lo àwọn wà kó lè yé wa dáadáa ó ṣáà ní bá ti ṣe wà kó tó di pé àwọn amúnisìn wá à ń ṣe Nàìjíríà gbà táwọn amúnisìn wá ilẹ̀ Yorùbá dá dúró gédégbé ni ìgbà tí wèrè ònìṣà yẹn tó wá Macaulay tó wá ní 1835 tó wá 1830 ló wá ní tó kó ṣì ẹ̀ wá tó rí gbogbo ẹ̀ ló padà ó ti rí gbogbo ẹ̀ ó farabalẹ̀ ó study wa dáadáa ó ti wo gbogbo spiritual being wa ó ti rí pé àwọn nǹkan tẹ́ pé àwọn backbone wa nìyẹn àwọn yẹn ni heroes wa ó dẹ̀ mọ̀ pé a lè easy láti tètè deal pẹ̀lú bẹ́ẹ̀ yẹn ju pé kán lọ ṣe àyíníkì àtàyíní padà pé we will break their backbone ṣé wọn break ẹ ni wọn break ẹ wo bí ta wà lẹ́nìí kí ṣe bí tó yẹ ta wà lẹ́nìí kọ́ ló yẹ ká wà ọmọ aládé àbá tí rìn jìnnà bó tí wọn fẹ́ ká rìn jìnnà bó tí bí wọ́n fẹ́ bí wọ́n kàn sí àti rìn jìnnà àti yà wọ́n torí ẹnu wọn máa lanú lẹ̀ ńgbà tí táwọn alábòjútó wa bá bẹ̀rẹ̀ iṣẹ́ ní kíákíá ni wọn ò ní lè pa ẹnu wọn dé pé gbogbo nǹkan táwọn ṣe fáwọn pípù yìí náà àgbà tó ń lọ wọ́n lọ a máa lọ torí pé Ọlọ́run wà lẹ́yìn wa ẹ wo gbogbo nǹkan tí wọ́n ṣe tó bá dẹ̀ pé kì í ṣe wípé gẹ́gẹ́ bẹ̀rọ̀ tí mú àsọ pé ẹnu wa tí òkò yìí náà ni pé à ń bára wa jà wọn ò ní lè ráyè kan káwa náà gbà yìí torí wọn náà kógun wá wọn à ní wọn kógun wá àníṣẹ́ mọ̀ wọ́n ní àgbájọwọ́ la fi ń sọ̀yà tó bá yẹ pé a wà in one voice tá a dúró tó ò sí katakata tí ò sí catastrophe láàrin wa àbá àwìn ṣùgbọ́n ẹni tó ń bẹ̀rẹ̀ Ọlọ́run kó ṣàánú fún wa ẹni tó ń ṣọ́ ni èyàn ò lè mọ èyàn ò lè ṣọ́ ara ètò ẹni tó ń ṣọ́ ni àfi kọ́ lọ́ọ́ máa ṣọ́ wa ṣé ń gbà tó wá yẹn àwọn bàbá wo òró wọ́n tẹra sílẹ̀ tẹ̀tẹ̀rẹ̀ pé àwọn aláwọ̀ funfun náà wá sílùú wa ṣe mọ bó ṣe máa rí nígbà táwọn èdè ń ṣe aláwọ̀ funfun ṣùgbọ́n àwọ̀ wa dáa àwòtọ́ lòun nífẹ̀ẹ́ sí ni àwọn aláwọ̀ funfun yìí gan ẹ̀mí tó ń sọ lórí pé wọ́n máa pò yí Egypt pò yí Africa kiri wọ́n làwọn fẹ́ lọ suntan ìmí màmá bí mí lè pé why don't I be like you oh you can't be like me kí ló ṣẹlẹ̀ báwo ló ṣe máa be like me àwọn kan jealous àwọn wa gan ó wù wọ́n tẹ́bá ni mo yí pé ó ti pẹ́ta tí ọmọ aládé ti ní ọ̀tá ṣùgbọ́n gbogbo ẹ̀ Ọlọ́run ti gbà wá màmá ti rán Ọlọ́run ti rán mú àjáde láti lọ kó wa kó nu oko ẹrú torí mi ò rí oko ẹrú tó ìrírí tó le tó yìí ọ̀rọ̀ wa dàbí bí màmá ṣe máa sọ pé ọ̀rọ̀ wa ni ti true tábáníkà jókòó tábáníkà fojú inú wò ọ̀rọ̀ wa dàbí àwọn Israelite náà ni ẹ wo iye ọdún gbọ́n wọn tó ń lò ní oko ẹrú ẹ wo ìyà táwọn amúnisìn ẹ wo ìyà tó fi jẹ wá. tó ń jù sínú omi tó ń ṣe tó ń mọ̀ àwọn yẹn ó máa ń pè ní mi di ọ̀la because wọ́n wí ọ̀dẹ̀dà gbogbo alábẹ́bí ní gbogbo àwọn èèyàn tó ń ṣe jàǹbá wọ̀nyí fún àṣà àwọ̀bá látọjú sọ́mọ̀ ara ẹnìkan ṣàlẹ̀ ẹnìkan títa ara ẹnìkan tẹnìkan jáde so àwọn ọmọ aládé màmá ń ṣí wa lójú ká lè mọ gbogbo bí nǹkan ṣe ń lọ pé ká wo bọ́n ṣe gbé legality wọn sílẹ̀ lórí ilẹ̀ Yorùbá and it is a crime against humanity ẹ wo gbogbo ìmọ̀ tí Ọlọ́run fún wa ìmọ̀ yàtọ̀ sẹ́sìn o ẹ̀sìn ọ̀tọ̀ ìmọ̀ ọ̀tọ̀ Ọlọ́run sọ pé gbogbo nǹkan ó ní kí Solomon béèrè nǹkan tó bá fẹ́ Solomon dẹ̀ ní ọgbọ́n tó bá lè sì béèrè ọgbọ́n ó ní gbogbo tó kù Ọlọ́run á fi fún ọgbọ́n jágbára lọ o ó sọ pé Ọlọ́run ọba tó fi òpè dá ọlọ́gbọ́n láàmú so ọgbọ́n ju agbára lọ so ìmọ̀ ó yàtọ̀ sí ọ̀rọ̀ ẹ̀sìn kò tiẹ̀ bára wọn lọ rárá
ẹ wo ìmọ̀ tí Ọlọ́run fún àwọn bàbá wa ń gbà yẹn, ẹ wo òye tán ní, ṣùgbọ́n it's quite unfortunate. The damage has been done. Wàhálà yẹn ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àtúnṣe ti wà. Olè làwọn amúnisìn wá jà ní ilẹ̀ Yorùbá. Actually, in all African continents, olè náà wá jà ń bẹ resources wa náà wọ́n fẹ́ pàrọ̀run ni. Pàrọ̀run ni wọ́n. Ẹ wo gbà tó ti tọ́, ẹ wo gbogbo nǹkan tó ti ṣe fún wa. Nígbà tó ń dá wa sóko ẹrú tó rí pé a máa kú tán, àwa náà a ṣì wà inexistent. Ẹ jẹ́ ká máa dúpẹ́. Ọ̀rọ̀ wo máa gbẹ́jẹ́ wẹ́wẹ́ mọ̀, ọmọ aládé, ká máa dúpẹ́ ni o. Wọ́n tún kórí gbogbo ọ̀nà lọ́gbà. Wọ́n tún kórí burúkú wọn wá ń gbà kan, wọ́n gbé 8 dé. Àwọn láfíríkà ni o. Bẹ́ẹ̀ àwọn náà ń bá ajá sùn, àwọn náà ń bọ́ ẹranko sùn. Àwa dúdú ò kì í ṣe gbogbo òṣè. Àwọn tó bá ṣe ń sìn àwọn náà kórí burúkú wọn wá ràn wá. Wọ́n tún gbẹ̀bọ̀ láde. Wọ́n rí pé àwọn pípù kàkà kan kú, a tún yí dání. Torí pé Ọlọ́run ti build the immune system wa kó dáa. Ṣé Ọlọ́run ò dàbí ènìyàn? Ènìyàn ń ṣe bí Ọlọ́run ọba bọ̀ tí wọ́n lè jẹ́ Ọlọ́run ọba láíláí. Ẹ tún wá wo parí àwọn tún gbé COVID dé. Wọ́n rò pa wà ní COVID máa pa. Ó pa Yasi, ó pa dókítà kò sí tí ò pa tán nu wọn. Wọ́n tún mú yẹn kúrò nílẹ̀ o, ìyẹn tún ravage fún bí 2 years o. Àwọn kan tẹ̀ tán kúrò nílẹ̀. Ó mà kúrò. Ẹ tún wá wo ọ̀nà tó tún gbé gbà olórí burúkú bíi Gates ọmọ Maxwell. Ẹ tún wo ọ̀nà tí yẹn tún gbé gbà sí. Wọ́n tún harvest organ. Ìyẹn náà ṣì wà nílẹ̀ o. Wọ́n tún gbé GMO seed dìde. Ẹ tún wo ọ̀nà míì again. Wọ́n tún ní kọ́ àwọn tún fẹ́ máa ra seed wáyé nípa àwọn pípì ti ya wèrè. Ẹ rí pé olórí burúkú làwọn amúnisìn. Ṣùgbọ́n èmi kàn máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé gbogbo ọ̀nà tó ń gbà. Ọlọ́run bá wa di pa. Gbogbo ẹ̀ làṣírí ẹ̀ ń tún fọwọ́ mú wa. Mú àdé ń dish out fún wa. Àwa náà dẹ̀ máa dish out fáwọn èèyàn wa. Àwa náà máa distribute ẹ̀ fún wọn. Because tí ò bá sí pé ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó gbé mú àdìde. Ṣé bọ́n àwọn bàbá fọ́jú yẹn? Tó yẹ pọ̀rọ̀ restoration ìdàwọn olórí burúkú apọmọwẹ̀ ń bá kiri wọn tí ẹ̀ mọ̀ kọ́kọ́ wọn ò ní brain. Wọn ò yára wọn brain. Láti sọ pé èèyàn ò mọ nǹkan. Ṣé èmi mi ò ṣàmọ̀ gbogbo àwọn kìíní tẹ́lẹ̀? Díẹ̀ ni mo mọ̀. Mi ì tiẹ̀ mọ̀ kankan. But èdè wa ara wọn kan, kọ́kọ́ ti ẹ̀bẹ̀ lẹ́ngó. Sórí agbágbé kan máa gbọ́ gbogbo nǹkan tí wọ́n à ń sọ. Kọ́ wá lọ sí orí Google, kọ́ lọ bèrè lọ́wọ́ Ọfá. Google àkókò tó gbogbo ẹ̀ fún wọn. Àwọn pípì wọn fẹ́ lánàá rárá. Torí inú parun àti kọ́ pé wọ́n máa parun náà ni. Tábàdẹ̀ tí wàá wò ní other hand pé wọ́n fẹ́ lánàá. Torí ìjẹkújẹ tí wọ́n ń jẹ. Fúùdù tó mú wọn fẹ́ kó bọ́. Ìyẹn àwọn tiwa ni mò ń sọ yìí o. Ẹ wá wo àwọn amúnisìn. Ẹ wo gbogbo àrékérekè ìwà burúkú tó wù. Ìyẹn tún wá àwọn míì tún wá ara wọn náà ní o, àwọn náà rán ara wọn wá o. Ìyẹn náà tún dé. Òun àti wèrè girlfriend ẹ̀ bíyàwó ẹ̀ ni. Wọ́n gbọ́ nǹkan tó lè ṣe. Because wọ́n láwọn méje náà ló sign ní treaties yẹn nígbà yẹn. Gbogbo wọn Ọlọ́run dáríjì mi ò yín sọ̀tún wọn o. Ọpọlọ gbogbo wọn dẹ̀ dọ̀bálẹ̀ wọn ọ̀dẹ̀ lòró pé do we even speak the same language? Báwo náà ṣe máa sọ wá papọ̀ kó tó tọwọ́ bọ̀wé ni mò ń sọ o. Ara àwọn kankan tí mo kọ́ lọ́wọ́ ọ̀gá kan tí mo bá ṣiṣẹ́ ńgbà kan nìyẹn. Ní years back. Ó sọ fún mi ó ní kí n tó tọwọ́ bọ ẹni ìwé ní ìlú yìí. Ó ní kí n make sure pé mo kà dáadáa tí òyìnbó yìí ò bá yé mi ní kò sí bí ṣe lè gbọ́ òyìnbó tí mo lè gbọ́ òyìnbó tó àwọn tó lè dè kankan. Ó dàbẹ̀ ni pé kóun náà fẹ́ ṣe tèmi bí tèmi náà ni. Ó ní ìsídà kí n jẹ́ kí solicitor rí kí n tó fi ọwọ́ mi sínú ìwé kí n má kàn sign anything o. Tó bá dẹ̀ fẹ́ ṣe jàǹbá ní ìlú káwa yìí wọ́n kọ́ wíní. Báwo mo ṣe fẹ́ rí nǹkan tẹ kọ yìí wíní bí ìlògò kan mi ò lè rí. Jàǹbá ni amúnisìn burú. Inú ọ̀rọ̀ màmá ni mo wá ń recall back pé àwọn pípú yìí burú lóòótọ́ o. Wọ́n kọ́ wíní wọ́n ní kò fọ́ wọ́n ní àwọn pípú yìí ò dáa. Wọ́n ní kò sign kò fi déètì sí pé òótọ́ ni nǹkan tó ò lè rí kà. So àwọn àgbà wa ń gbà yẹn
wọ́n ní Southern of Sokoto wà ń bẹ̀, Aláàfin Ọ̀yọ́ wà ń bẹ̀, gbogbo wọn náà àti àwọn tí Ìgbò wọ́n ṣàkàrà wọn jọ síbẹ̀. Àwọn méje wọ́n tọwọ́ bọ treaties ni. Can you imagine? Láì mọ̀ pé oko ẹrú ayérayé òun náà ṣe lè fi amalgamate wa amalgamation fi wáyé. Òkè ó dẹ̀ ti 100 years. Ṣé kò dẹ̀ yẹ kí àwọn wèrè oníṣà yìí kọ́ dẹ̀ sọ pé òkè o àṣemọ́ but ìjẹ oró dùn mọ́ kinní kan ó sì ń dùn mọ́ wọn. Wọ́n wá fi ara wọn sínú òkùnkùn láì kì í ṣàwá. Ṣùgbọ́n àwọn sínú òkùnkùn mọ́ o. Èdùmàrè ti gbà wá o. Gbogbo àwọn wèrè independent tán láwọn gbogbo wọ́n polish gbogbo ẹ̀, wọ́n pètètò gbogbo ẹ̀, wọ́n paint ẹ̀ dáadáa. Brainwash burúkú packaging òfò. Ẹ wo wọ́n burú gan nígbà tó ń ṣe yẹn tán rí pé yes àwọn ti get yes wọ́n ní yes that's right we have got what we want. So wọ́n wá bí idiot wọ́n wá bí fool yes bọ́n ṣe rí wa nìyẹn àwọn ilé wọn gbọ́n bẹ́ẹ̀ àwa dẹ̀ gbọ́n jù wọn lọ gbọ́n jù ìyá wọn lọ. Ó kọ́ ẹ̀yẹ́ pé kò tó máa ṣe èèyàn kò kí ń gbọ́ kìlọ̀ ń gbà míì náà ni. Okay. Nígbà tó ti rí pé àwọn ti fi òjé bọ olóòṣà wa lọ́wọ́ wọ́n wá gbé independence àwọn tiwa náà wá shout independent lórí irọ́. Wọ́n to gbogbo ẹ̀ àmúlùmálà wọ́n ṣí wọ́n lẹ́yìn lára wọn láì ṣàwà. Wọ́n sì wà under their control. Àwọn ò síbẹ̀ mọ́ o àwọn Nàìjíríà ni o wọ́n sì wà. Ẹ rí pé ó difficult fún wọn gbogbo báwọn Africa country tó kù bọ́ ṣe ń pariwo ń sìn tójú wọn ń là. Ghana ti àwọn kọ́rọ̀ pọ̀ púpọ̀ bọ̀dì tẹ́lẹ̀tẹ́lẹ̀ Ghana ti wake up. Ghana ti mọ benefit tó wà nínú pé kéèyàn máa take care nǹkan ẹ̀ ju kí wèrè amúnisìn kan máa take care ẹ̀ lọ. They have seen money. Wọ́n ti rówó owó tó jẹ́ owó. Wọ́n sì padà lẹ́yìn Amẹ́ríkà. Ojú Amẹ́ríkà ti bó. Ẹni pé difficult fáwọn wèrè yìí. Àwọn ti Nàìjíríà. They can't turn their back easily, but I'm pretty sure wọ́n ti turn wàhálà tí wọ́n nìyẹn. Àwa ti kúrò láàrin wọn. Yorùbá ti dá dúró. Àwọn ò sí ní ẹgbẹ́ orin wa. Wọ́n ní a ò sí lábẹ́ ìrankíran kankan mọ́. Ó ní ojú ọmọ Yorùbá ti là. A ò sí lábẹ́ amúnisìn kankan mọ́. So àwọn ọmọ DIYP ẹ jẹ́ ká fọkàn wa balẹ̀. Gbogbo culture tó ń gbà lọ gbogbo ẹ̀ ló ń padà bọ̀. Wọ́n mọ̀ ni wọ́n ṣe gbé Gẹ̀ẹ́sì lé wa lọ́wọ́. Ẹ tó bá lè fi sọ ìdí ẹnu wọn lọ́mọ tó sọ lẹ́nu ni ó sọ àpò ìyàkọ́ ni. Tó bá wà lẹ́niwẹ̀ tó rò pé bóyá o feel comfortable. Ó rántí ilé mọ́. Mo sorry. Tolú ẹ ti bá. Tó rọjọ́ kan bọ̀ tán máa júwe ibi tó ti wá fún ẹ. A ní you belong sí bíbá yìí náà. O nílùú ni àbọ̀ ò nílé. O ní subtiti o but wàá mọ̀ pé o ní fílà tó. Compare pé kò lọ sí ìlú ẹ. Ìtòkùnlórí ibi tí sense of belonging ẹ wà gangan nìyẹn. Torí ìwọ ọgọlọmọ true son of a soil. So àwọn ọmọ aládé ẹ jẹ́ ká wà ní ìmúra sílẹ̀ àwọ̀ kì í ṣe Nàìjíríà mọ́ o. Amúnisìn ti ṣe tiwọn. Wọ́n ti sowọ́sowọ́pọ̀ ṣùgbọ́n àwa ti bọ́. Gbogbo mineral resources tó ń rí kó náà nìyẹn. Mineral resources tó ń rí kó òun ló fa gbogbo ìdààmú yìí. Ṣùgbọ́n Èdùmàrè ti gbà wá kúrò lọ́wọ́ wọn. Àwa ò sí lábẹ́ wọn mọ́. Ẹ wo ìgbà tí Saddam Hussein lóòótọ́ ni Saddam Hussein ó gbẹnu wọ Kuwait nígbà yẹn because mo kà àwọn news yẹn gbà yẹn. Ẹ wo ogun torí pé wọ́n rí nǹkan gbà lọ́wọ́ Kuwait náà ni. Ṣé mo pa Arab country ni wọ́n rí nǹkan gbà àwọn Arab yòówù wà lọ́wọ́ wọn wọ́n settle wọn. Olùṣìkan náà jọ ní gbogbo wọn. Ẹ wo ogun wọ́n pa Saddam Hussein ní ìfọ́nàfọ́ṣù. Bí Saddam Hussein ṣe lóun lágídí tó ṣe bó expand náà ni. But àwọn ṣe fún àwọn èèyàn tó dẹ̀ yẹ pé big crime against humanity nìkan tó ṣe. But who is going to check their kò sí check and balance. Gbogbo wèrè UN ni wọn. Wọ́n gbà tẹ́pá àwọn náà kóra wọn jọ síbẹ̀. Dúdú mélòó ló wà láàrin wọn? Dúdú tó wà láàrin wọn kò lè sọ̀rọ̀. Kò ní fẹ́ kí ló fẹ́ sọ ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ̀? Kò sí kó tó fẹ́ sọ. Àwọn náà kóra wọn jọ sí UN. Ṣé wọ́n máa tí
General Secretary to the United Nations. So wọ́n ẹ̀ṣẹ̀ rí gbogbo kìíní yẹn ni. Ṣùgbọ́n àti ẹ̀dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó ti ẹ̀bọ́ tẹ̀sán ọ̀rọ̀ màmí. Ó bọ́ tẹ̀sán ọ̀rọ̀ mọ́ à. Torí tẹ́lẹ̀ wọn máa wò pé kí ni ìyá yìí sọ. Ṣùgbọ́n ní sí wọn pé ó ti make sense. Pé it's making sense. Wọ́n ti make sense gidi gan beyond imagination. Ó ti make sense dákú. So, tí màmá sọ fún wa nígbà yẹn wípé the rights of the indigenous people, it is not negotiable. We are unstoppable and we are unshakable. Torí fún kí ni? Ọmọ onílẹ̀ kò sí ọ̀rọ̀ tí màmá sọ nígbà yẹn nígbà tá a kọ́ bẹ̀rẹ̀ màmá ní kò sí tó ti máa ń bá ọmọ onílẹ̀ pé àwa la nílẹ̀. Ọ̀rọ̀ yẹn kò tètè yé mi o, mi ní purọ́ fún yín o, ẹ̀yin ìyá mi ẹ̀yin bàbá mi nulẹ̀ màmá wò pé ilẹ̀ kò yé mi dáadáa. But later bí mo ṣẹ̀ṣẹ̀ wá ń yé mi pé yes, ó tọ́ màá ní. Àwa máa lọ́mọ onílẹ̀. Ìlú wa máa ní. Àṣà ń jẹ́ Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Yorùbá ni wá gedegbe tá a dúró tá a dá wà gedegbe. Lọ́tọ̀ ti gbà káwọn olórí burúkú yìí dé. Tó ṣe ṣùtá fún wa ṣùtá ń jàǹbá náà ṣe. Ṣùgbọ́n gbogbo pákéjì wọn. Gbogbo ẹ̀ tí Ọlọ́run ti sọ gbogbo ẹ̀dọ̀ tún bá ń tẹ́. Ọlọ́run ti rángẹ́lì tó rìn lórí ilẹ̀ fún wa. Àwa láńgẹ́lì náà, màmá wa mú àní. Ọlọ́run ti rán màmá sí wa. Pé kí màmá wa kó wa yọ. Ọlọ́run dẹ̀ ti fún màmá ní gbogbo tools tí màmá máa lò. Láti bá àwọn people sọ̀rọ̀ wọn iṣẹ́ wọn rírọ̀. Amúnisìn iṣẹ́ wọn rírọ̀. Ojú ilẹ̀ tí rójú ẹkùn wọn sí. Ẹ mọ̀ pé olè bàrá ò ní wọn. Ẹ tó wá kóyàn ní nǹkan. Ẹ kógun ẹ wá jà wá lólè. Ẹ̀jẹ̀ tó sì dúró síbẹ̀ wọ́n dẹ̀ pọ́ bọ́tẹ̀ ṣe oníwọ̀n bá wọ́n dẹ̀ lọ àgbúrò wọn mọ́ ṣe ń pé ìwé ìtàn làwọn máa kà. A sì ń kà wọ́n dín sí i. We are still reading them. Wọ́n tún bá wa jà. Wọ́n mi wọ ẹ̀mí sọ̀rọ̀ tó ń jẹ́ kí n pọ̀ sí ìpàdé ọ̀fẹ́ torí a sì ní 3 more clips látọ̀dọ̀ màmá tí mo fẹ́ ká gbọ́ ká tó kọ́ lórí ètò. But before ká tó gbọ́ yẹn mo fẹ́ ká wo àwòrán kan again. Bí àwọn ọba ilẹ̀ Yorùbá àwọn olórí burúkú olóògbóni àti oníṣẹ̀ṣe wọ́n ṣe ta gbọ́ agbára Yorùbá síta fáwọn aláwọ̀ funfun torí ọwọ́ ara wọn náà fi ṣe ara wọn mímẹ́ tó gbé àwọn kan ṣépè torí wọn gbá wà ṣépè ẹ̀ pé ìpè ló jẹ́ àwọn ẹ jẹ́ kí a farabalẹ̀ ń fẹ́ kákànrí yẹn fún bí ìṣẹ́jú àyá ká tó lọ gbọ́ ọ̀rọ̀ màmá wa tó fọ́lọ̀ ṣe fún mi ní ìṣẹ́jú bíi méjì. Hopefully, okay. Well, yeah. Okay, what you want to do? If I would have bought something. And I wasn't. Wọ́n kò kọjá ibi tí a fi hàn yẹn. Wọ́n ní bí òwe la máa ń lò Ògédègbò ọlọ́gbọ́n ló máa ń jẹ ọ̀mọ̀ràn ló sì máa ń mọ̀ màmá mi àrílẹ̀ àgbà tí a bá padà wá
ẹlẹ́mẹ́ni kan ṣùgbọ́n ní kékeré àwọn ohun tí wọ́n ṣe nítorí wọ́n ti fún wọn lówó kò sí ohun tí wọ́n lè gbé tà Tinubu gan sọ nígbà kan around that 1999 pé ọmọ Yorùbá tó bá fẹ́ mú wọn ó lóun mọ jókà tó jẹ wọn pọ́n wọn lójú dáadáa fìpọ́njú bá tí wọ́n jẹ́ kó wá fún wọn ní 500 naira kọ́ lọ gé orí ìyá wọn máa gé ó nìyẹn ṣé wọ́n kó wọn lẹ́rú bí ní àbáwọn náà ń kóra wọn lẹ́rú gbogbo nísìnyí ìdààmú wá bálẹ̀ Yorùbá ìrànlọ́wọ́ òsì tó gbogbo jókà wọn Fúlàní ti mọ̀ Haúsá ti mọ̀ aláwọ̀ funfun ti mọ̀ India ti mọ̀ kódà àwọn ṣáà ni wọ́n ṣe òkè gbẹ́ mórí ẹ̀mí ọ̀kan lórí ètò ni wọ́n ń ṣe àwọn aládàájá yẹn wọlé gbogbo ògùn ẹlẹ́mí náà lè mú ṣe fáwọn àwọn colleagues mi nígbà tí ń gbà ogun Biafra tí wọ́n fẹ́ lọ sí wọ̀ kọ́ má bàa sórí burúkú lọ́hùn gbogbo agbára Yorùbá nìyẹn ẹ̀wọ̀n ni aláwọ̀ funfun nìyẹn kí lẹ́nu aláwọ̀ funfun ní ṣe bàbá kìí ṣe Yorùbá ìyá kìí ṣe Yorùbá wọ́n tún kórè wọ́n burú tí ẹ̀rọ ìbẹ̀rẹ̀ bí a ṣe rè àwọn wèrè ẹ̀dá gbogbo tó bá fẹ́ lọ́wọ́ lọ́ṣọ̀wò wà á mèkè owó wà á mèkè candidly iṣẹ́ ló máa ń gbé ní tó máa ń sọ ní ètò ẹni díga gíga ṣùgbọ́n gbogbo wọn ọ̀lẹ ni wọn alápá máa ṣiṣẹ́ ni wọn so they had to find a way to enrich themselves àwọn akóòtì lẹ́tà ẹ ká lọ gbọ́ abala kejì lórí ọ̀rọ̀ mua. Bàtí nǹkan tó ní bá ti jẹ́ lójọ́ pé tẹ́lẹ̀ máa ranjú sí dáàsì èrè tó ń jẹ náà ń jẹ lọ́wọ́lọ́wọ́ yẹn wọ́n ti gbógun wọn tà wọ́n ti gbé sọ́ọ̀tì sọlé ni wọ́n ti sàpò yàpọ̀. So nísìn ó yé wa dáadáa ẹ jẹ́ ká wá wo ibi tí illegality ti wọlé àgbẹ̀ mo sọ pé wọ́n tó dédé wá tó wá kẹ́rù ẹlẹ́rù tó ní oṣù ọmọdẹrú ó commit crime against humanity gbogbo èèyàn ló mọ̀ yẹn wọ́n mọ̀ pé n táwọn ṣe ẹ̀sùn ni but àwọn wá ń fi pamọ́ sí abẹ́ pé colonization colonization ìmúsìn amúnisìn ìmúsìn I don't know mi mo ṣe máa interpret ẹ̀ mú ó dẹ̀ pé amúnisìn lọ colonization wọ́n gba nǹkan wọ́n ṣàgbà gbogbo tó jẹ́ ti IYP wọ́n gba táwọn bòmí o gbàgbọ́ Áfíríkà ni o èmi yọ IYP tó jẹ́ tèmi kúrò ní ọ̀nà mo ṣe ń sọ bẹ́ẹ̀ tó ṣẹ́rí ẹjẹ́ amúbẹ̀rẹ̀ báyìí ẹjẹ́ àwọ̀ àníyàn tó ṣáájú ṣẹ́ ṣe mọ̀ pé àníyàn tán gbé wà àníyàn fẹ́ jáde ṣe mọ̀ pé àníyàn tán gbé wà àníyàn kan fẹ́ expand ni ṣe mọ̀ pé àníyàn tán gbé wà àníyàn kan fẹ́ sọ àwọn èèyàn di slaves ni ṣe àpò gbogbo àníyàn yìí ṣe àpò crime ni against humanity against ọmọlàkejì against ìran èèyàn láyé ìyẹn ò dàrú clear ni ṣe torí pé ìpínlẹ̀ nǹkan tó gbé wá ó wà illegal ṣó ti yẹ yín ṣe ti rí illegality o àníyàn tó gbé wá àwọn fẹ́ wá gbé nǹkan ní nǹkan àwọn fẹ́ wá gba nǹkan ní nǹkan àwọn fẹ́ sọ àwọn tó ní nǹkan dẹrú káwọn wá kó gbogbo nǹkan wọn káwọn máa lò kó jẹ́ tàwọn ṣé ó yẹ yín nǹkan tí mo sọ dáadáa ẹ farabalẹ̀ gbọ́ mi o àníyàn ló ń ṣáájú iṣẹ́ foundation ẹ̀ nìyẹn àníyàn tí wọ́n gbé wá kì í ṣe pé àwọn wá ṣọ̀rẹ́ àmì ọ̀kan gbogbo yẹn wọ́n fi kàjọ wọ́n fi mọ̀ wọ́n fi kọ́kọ́ roko síwájú ni wọ́n kọ́ da mi síwájú sọ àwọn á lè tẹ̀lé tútù tó dà táwọn bá fẹ́ gbé aṣọ àwọn jáde ṣé ìgbà tán ti rí gbogbo ọ̀rọ̀ yẹn lójú wọn ti ń pa pàpàpàpà lójú wọn ṣe pàkópàkópàkó pé àwọn èèyàn lọ́lọ́run kẹ́ tó báyìí àwọn táwọn gan nu orí igi làwọn gbé náà inú cave làwọn gbé náà inú tent làwọn gbé ẹ wo lé àrà táwọn ará bí nǹkan ẹ wo bọ́n ṣe ń lo resources ṣé gold àwọn fi gold san lọ tábàtà ẹ wo àwọn kan láfíríkà nípasẹ̀ gold ọlọ́run kó ṣàánú ṣé gbogbo ìgbà yẹn gbogbo oríṣiríṣi lọ́balọ́ba wọn tẹ̀ sọ gold dìdàkudà aláwọn kan tún fi gold síwájú spare wọn tán fi ń jagun lórí spare tán fi ń jagun spare ní ìmọ̀ tán pè yẹn ẹ má bínú tí wọ́n bá lo ẹ mọ̀ pé kí ni àpò tí wọ́n fi ń ṣe gold eléyìí gold tí wọ́n bá tẹ̀ rí àrà tán sọ Musa bí Musa yẹn ti má dìgbà ìyẹn tẹ̀ báyé wọn jẹ́ ìyẹn ó yẹ̀yẹ́ gold fún wọn ibi tó yẹ kọ́ dẹ̀ ti bẹ̀rù Ọlọ́run ni pé láti ìgbà tán tí kò gba ẹ̀jẹ̀ sí kò kúrò ń bẹ̀ ó ń pọ̀ sí ń bẹ̀ ni ibi tó yẹ kọ́ ti bẹ̀rù Ọlọ́run nìyẹn ṣé la fẹ́ wo ti Yorùbá ní àrà tán fi gold dà àbí àwọn ti Àṣàntí àwọn ẹ̀kọ́ Mr. Titi ẹ̀pọ̀ ó ga jù wọ́n useless gold kíni wọ́n wá mú ó ti wọ̀ wọ́n lójú wọ́n wá gbé nǹkan ogun wá láti wá gba nǹkan tó jẹ́
ti ìran Yorùbá tí ò bá ṣe nǹkan ogun tán lò níwọ̀n tó bẹ́ẹ̀ tí ò bá dẹ̀ sí pé ìran Yorùbá ń bára wọn jà ní disunity tá à ń sọ yìí divide and rule divide and conquer wọn ò tó bẹ́ẹ̀ tòró lòun fún ìran Yorùbá ní ìmọ̀ débẹ̀ láti defend ẹnu ara wọn tí ò sì para tá a máa wá ó máa mú ọba lẹ̀ ṣùgbọ́n àwọn ọba yìí jẹ́ nǹkan àwọn ọ̀dàlẹ̀ wọ́n ti gbà bọ̀dẹ̀ ṣe ti rí intention o ẹ̀mú dání àníyàn kan gbé wá àníyàn illegality ni àníyàn crime against humanity ni nǹkan tó dẹ̀ ṣe nìyẹn àníyàn wọn bẹ̀rẹ̀ láti tó ti kókó ìbànújẹ́ fún wọn wípé àwọn nǹkan tó ń rí láfíríkà o òun rọ́rọ̀ òun rí lèyí òun rí kíní kan gbogbo nǹkan tó dáa tó rí wèrè dẹ̀ sọ ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé ẹ jẹ́ káwọn yí gbogbo ẹ̀ padà o táwọn ò bá yí padà ẹ gbàgbé nítorí ẹ̀ náà ṣe sọ pé ẹ jẹ́ káwọn kọ́ wọn lé gbogbo ẹ̀ spirituality wọn àti heritage wọn wà náà ẹ̀ ṣebí spirituality náà làwọn ọba yìí jẹ́ yẹn gbàbọ̀dé ló tà fún ọ náà gbé fún wọn ṣe rí pé wọ́n ṣe máa ń to nǹkan ahead ẹ ti rí sí ṣe àpò ìgbà tí máa kọ́ lè sọ ṣe rí pé wọ́n kọ́kọ́ ó ní káwọn kọ́kọ́ ṣe ìyẹn náà báwo bá kọ́kọ́ ṣe àwọn ò lè rí wọn mú ṣe àti ríbi tó ti wá ṣe àti rọ́ọ̀rẹ́ tán bá àwọn ọba yìí jẹ́ wèrè yìí ṣe tán gba gbogbo nǹkan àṣírí wọn gbogbo nǹkan ọmọ wọn tán gbà èyí tó kù tán wá fi elite tán wá fi parí ẹ̀ torí àyìn náà fi parí iṣẹ́ torí àyìn ló máa sọ pé no àwọn believe in kinní kan àwọn believe tó ń fẹnu bá nǹkan oore tọ́lọ̀ ń ṣe fún ọjọ́ ìmọ̀ yàtọ̀ sẹ́sìn ẹ gbàgbé ìmọ̀ yàtọ̀ sí ẹ̀sìn ọ̀tọ̀ ìmọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. ókè nínú dédé ìgbà dédé àsìkò gbogbo àwọn tọ́lọ̀ wá fún ní ìmọ̀ technology nǹkan so kọ́ wa máa sọ pé ẹ má ṣe o torí wọ́n worship nǹkan ṣe ni ìmọ̀ ọ̀tọ̀ ẹ̀sìn ọ̀tọ̀ but wọ́n wá lu àwọn elite wọ́n fi parí iṣẹ́ àwọn iná wa kúkú fọ gbogbo ẹ̀ lójú àwọn tó gbé àṣírí fún àwọn làwọn bàyẹ̀ jẹ́ yẹn ẹ tún padà sí nǹkan tí mo sọ yìí o ẹ má ní mo rí ìpìtẹ mo fẹ́ kó tẹ̀lé ká tẹ̀lé dáadáa kó yé wa ṣẹgbọn tọ́nà àwọn máa kọ́ ṣe àwọn máa kọ́kọ́ kọ́ wọn lẹ́gbẹ̀ẹ́ àwọn máa yọ spirituality wọn kúrò heritage wọn kúrò gbẹ̀ káwọn bá yọ kúrò àwọn wa lọ dominate wọn àwọn lọ conquer wọn ṣe torí ṣe rí pé wọn gbé àníyàn tó dáa wá ṣe mọ̀ pé àníyàn parun àníyàn kill steal destroy náà ṣe òun náà gbé bọ̀ so àníyàn wọn kẹ̀rẹ́ crime ni àbí nǹkan tó ń ṣe jẹ́ tó fẹ́ lọ gbé ṣé crime kọ́ ni so foundation ẹ̀ crime ni ṣe ti ń gẹ̀ẹ́tẹ̀ mú dání o crime òun ni tó bí nǹkan jókòó lé lórí already ṣe legality orí legality náà jókòó lé lórí torí tí wọ́n fi gbé nǹkan tó fi kó jọ nǹkan tó fi pè lórúkọ tó fi kó jọ nǹkan torí ẹ̀ ṣe nìyẹn àti jáde gbogbo orúkọ tó bá wọn kan pè bó wọn kan pè ní fancy orúkọ colonization kìnìún kan ṣàn nǹkan tó bá wọn kan pè àwọn kan tí nǹkan ò yé wọn á máa ní royal niger káàkiri kí ló ń jẹ́ bẹ́ẹ̀ màṣírí tó wà lẹ ń sọ bẹ́ẹ̀ ẹ gbàgbé royal kíni ó ní bó ṣe ń lọ ìdán tó fẹ́ kẹrin ta arrangement tó fẹ́ kẹrin ta illusion tó fẹ́ kẹrin ta olè yìí ń pè yẹn ó ní bó ṣe lọ lábẹ́ yẹn sọ̀rọ̀ èdè fìyẹn lẹ̀ wọ́n bá tún fa sùúrùtù àgbègbè yẹn náà tún jáde pọ̀ kò ń sọ̀rọ̀ sí ìyẹn kókó lẹ̀ so ẹ rí o kí company kankan tó sọ pé òun fẹ́ wá sọ pé òun ṣe business níbẹ̀ ó ṣáà ní àwọn tó ti kọ́kọ́ ṣáájú tán wá sílẹ̀ bẹ̀ tán kó nǹkan ogun wá tán wá gbalẹ̀ onílẹ̀ tán gba resources oní resources ṣètò foundation yẹn illegal ni ó ti commit crime rẹpẹtẹ wọn máa fọ lójú á ní àwọn ṣe colonization wọn ẹ wá jalè ẹ gbàgbé orúkọ fáńsì orúkọ tẹ̀ ń pè ní ṣe é ti rí o ẹ mú dání ṣé ó yé wa bọ̀ dáadáa sìn ṣe é rí foundation sìn ṣe é ti rí nǹkan tó jẹ́ foundation ṣe àpé foundation gbà tí wọ́n wá tán fẹ́ ṣe ṣe àwọn pé kò ń ṣe interest àwọn tó ní nǹkan àbí ńgbà tá à ń rọba lọ́lé àwọn ọ̀tá wa ẹjọ́ ṣe interest àwọn tó nílé ló ṣe ni ṣebí tó ń fẹ́ wá kó ní interest tiẹ̀ bó ṣe wà nìyẹn tóbi tẹ́ ti rí pé foundation ẹ̀ ó ti wọ́ irọ́ náà fi pinlẹ̀ so gbogbo nǹkan tó bá kó lé lórí irọ́ ni torí nǹkan tó fẹ́ ṣe wọ́n wá jí nǹkan ní nǹkan fún àǹfààní ara wọn ni
so nǹkan tó bá eré ẹ̀rín tó bá ba eré àbí nǹkan tó bá ṣe rọ ni nǹkan tó lè kó ni ṣé ó ti yé wa dáadáa sìn torí ìgbà tó yá ìkàndé olóhùn journalist lára wọn ni ó olóhùn sọ orúkọ nàìjíríà ẹjọ bá mi wo déètì tó sọ nàìjíríà lórúkọ kẹwàá wo ìgbà tí ìran at least ti wà ìran tiwa tó ti wà ní orílẹ̀ àjogúnbá wa ẹ wá fàbà so ṣé ìwọ tí ó wá ń pèrè nàìjíríà ṣe ìtàn ẹ kọ́ ṣé tí obìnrin tó kójọ tí wọ́n pè lórúkọ tí ọkọ ẹ̀ wá bá fi àìsàn lé lórí ṣé yẹn ni wọ́n fẹ́ pè ní pé ìyan tiẹ̀ nìyẹn báwo ló ṣe jẹ́ ìran ẹ̀ náà wọn kó bẹ̀jọ fún àǹfààní anybody àbí ìran pọ̀pá ó lè kàn wá jáde láti gba gbogbo àǹfààní ilẹ̀ onílẹ̀ láti kó orí ọrọ̀ ọbẹ̀ so ìwọ tó ń pèrè nàìjíríà so ìgbà wo ló ṣe jẹ́ nàìjíríà gbàtàn kójọ so o ní ìtàn o ní ìkankan o ṣe èèyàn ẹ̀jẹ̀ má pèrè ayín bẹ́ẹ̀ mọ́ ìran yìí ni kẹ́ máa fi pèrè ayín ṣe tí rí tán ṣe rí illegality tágbàáyé mọ̀ ní o káwọn fúnra ara wọn náà wá ṣẹ̀rí sí àwọn fúnra ara wọn wọ́n ṣe ẹ̀rí sí illegality yẹn bẹ́ẹ̀ ni mo sọ fún yín tó wà lágbàáyé evidence ṣẹlẹ̀ yìí tẹ̀ ń sínú yẹn ó máa ṣe ó máa ṣe ẹ̀rí ìrànwọ́ nítorí tó ń ṣe ẹ̀rí màá ṣàlàyé fún yín ó ti hàn sí wá sìn ìpínlẹ̀ nǹkan tó ń ṣe jàpá ní àlọ́ ṣáájú iṣẹ́ ìpínlẹ̀ nǹkan tó ń fẹ́ ṣe oníkàkùn ló ní ìpínlẹ̀ nǹkan tó ń ṣe ẹlòmíì á ní góòsì nǹkan tó ń fẹ́ rí ìpínlẹ̀ nìyẹn á dẹ̀ lè gbà á àchíìfẹ̀ so ìpínlẹ̀ tí òun lè rí yìí o wọ́n wá jalè ní àwọn náà dẹ̀ jiyàn wọ́n ní ìsìn déédéé gbà déédéé àsìkò wọn jiyàn kò tó bá rí pé orí wọn fẹ́ dàrú wọ́n máa sọ pé ẹ ṣe báwọn ẹ̀dọ́ tí yín náà gbàgbọ́dì fún yín náà kì í ṣàwọn nìkan ọ̀nà ó ṣewé tẹ bá ti ń bá àwọn fà báyìí wọ́n máa ní kí ni ẹ má gbìyànjú o ṣáwọn nìkan ni àwọn èèyàn tí yín náà ń kọ́ àbẹ́wà rí nǹkan ṣe rí pé foundation tán gbélé yẹn dímọ̀ tán gbélé òun náà ni gbogbo wọn ṣe ń lò ṣe àbólè náà ṣì ń jà ó lè náà ṣì ń jà gbà ẹ táwọn agbọn ta tiẹ̀ ń sáré pé àwọn ológun kúrò káwọn politicians kan bọ́ bẹ̀ àṣé irọ́ ni àṣé oníbó ṣe ń lò kábíyèsí ọlọ́run àní tẹ́nítìkà lọ́rùn láéláé ọlọ́run kò ṣàánú àwọn amọ́niṣe ní aṣe ní bánidárò ọlọ́run ti bá gbó wọn rùn tí wọ́n ti gbà nísìnyí o nínú yorùbá ni wá indigenous people ni wá sovereign people ni wá orí ilẹ̀ àjogúnbá wa làwà àti mọ̀ yẹn kò yí padà a dẹ̀ ti mọ̀ pé àwọn amúnisìn tó wá wọ́n wá jalè ni wọ́n wá kill wọ́n dẹ̀ destroy nǹkan wá ṣe nìyẹn kọ́ ṣáà lè jẹ́ pé ibẹ̀ kó jẹ́ tiwọn àwọn náà dẹ̀ mọ̀ pé crime against humanity ni ẹ máa mọ̀ torí fúnra wọn náà gbé ẹ̀rí jáde pé crime against humanity ni ẹ jẹ́ ká lọ wo ṣe àpò nǹkan tán ṣe yẹn wọ́n ń ṣe expansionist ni wọ́n ń ṣe fífẹ̀ ilẹ̀ kílẹ̀ kún wọ́n expand the territory wọn ni ibi èmi ni mo ní ìyẹn mo ní èmi mo ní kó fẹ̀ lọ àwọn náà ni tó ń wá nìyẹn so kí tí ò ń ṣe tiyín tó ń wọ̀n fún tẹ wá nìyẹn ẹ kó nǹkan ogún bẹ́ẹ̀ lọ gbà ẹ jalè nìyẹn ò ní wọ́n ní wọ́n pé orí illegality dẹ̀ ló wà ibi tí a ti máa mọ̀ ní pé nǹkan yẹn kò táwọn lọ́rùn àwọn ò fẹ́ take expand wọn ò fẹ́ òun dẹ̀ ló bí World War I and second World War òun ló bí ṣe bí Hitler ó ní òun fẹ́ take over gbogbo òun fẹ́ expand kó gba gbogbo Europe at least kó tẹ̀ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn náà ó fẹ́ gba gbogbo Europe pátá kó wà under control ẹ̀ òun fẹ́ expand territory òun wọ́n dìde ní ogun gidi wọ́n bá jà gbogbo ẹgbẹ́ alámọ̀tán World War II náà wọ́n bá jà ṣe wá rí i pé àwọn ò fẹ́ kí ó expand o àti ẹ̀gbọ́n pé yẹn gan lórí àwọn wèrè ìwé kan ṣe wá ló fẹ́ gba gbogbo ayé fẹ́ control gbogbo Europe orí ẹ̀ sanlẹ̀ ṣùgbọ́n bí tí mò ń lọ ni pé ẹ wo àárín yẹn
ṣé mọ̀ pé nǹkan tó fa ogun yẹn nìyẹn pé àwọn tó fẹ́ expand àwọn ò ní gbà kan expand but àwọn expand West Africa ẹgbẹ́ wọn bá lò bá sùúrù àwọn expand West Africa o ṣe ti ríṣẹ́ wọ́n wo inú Africa wọ́n expand wọ́n gba lọ nílẹ̀ wọ́n ṣe èyí tí yẹn ṣe pé òun fẹ́ gba gbogbo nǹkan ẹgbẹ́ wọ́n ṣe dìde tógun tó ń ja ogun yẹn burúkú ṣe ti rí bọ́n ṣe ń ṣe ṣe ti rí àwọn tí first world war àwọn yẹn àwọn láwọn ò fẹ́ bí ọba bí nǹkankan ìjìyà ti pa ẹ jẹ́ kí oníkàkú dúró ní ìrántí ẹ̀ torí àwọn ò ṣe ìrànkan náà torí àìmọye wọn fẹ́ pé ìgbà tó ń ṣe gbogbo táwọn náà expand káàkiri oríṣiríṣi empire ó kó oríṣiríṣi jọ tó ń ṣe ìrànkan náà ọgbọ́n dẹ̀ sọ pé jẹ́ káwọn dá dúró àwọn jẹ́ káwọn máa ṣe tàwọn ó wà nǹkan tó fa first world war yẹn o ó wà nǹkan tó fa o kó tó di pé wọ́n wá refine kí ni self determination wọ́n refine ẹ̀ pé wò ẹ bá fẹ́ máa lọ ẹ máa lọ ẹ gbà ẹ ṣáà máa lo kí ni self determination kẹfì lọ so irú tí wàá kẹrẹ ó tún yàtọ̀ kí ló fi yàtọ̀ nípa Ọlọ́run tún lò dá wa pẹ̀lú rẹ ni lẹ́pẹ́ ànídàájẹ́ ti inform nobody òsibí tí mò ń lọ tí mo fẹ́ kẹ́ mú dání ni pé ṣé ẹ rí wọn o nígbà tí kan nu wọn dìde bóun fẹ́ expand òun fẹ́ gba gbogbo wọn o wọ́n dìde ogun o wọ́n ní àwọn onígbà fún gbogbo ọdọ expand ṣé ẹ ti rí o ìgbà yẹn náà ni gbogbo oríṣiríṣi àṣà náà ń dá oríṣiríṣi àrà náà ń dá Japan náà ó expand wọnú China ṣé ẹ ti rí expansion o òun náà gbé dé Africa o àwọn expand Africa ni o àwọn colonize ìyẹn náà lóun fẹ́ take over ni o òun fẹ́ gbalẹ̀ wọn kóun colonize wọn ni o ṣe àtúnṣe wọn dìde ni wọn yarí kanlẹ̀ ni pé ká má rí ṣe ti rí àwọn náà mọ̀ pé nǹkan tí ò dáa ni náà ṣe jagun àìmọye ọmọ wọn tán pa millions tán padà wọn bá ṣèrò ogun méjèèjì àwọn náà tún lọ jà ní Desert Storm o ti Desert Storm kan náà pè ní ti Iraq kí ló fàjà wọn ní Saddam ó encroach ó ń gbẹnu wọ inú Kuwait ó fẹ́ expand sínú Kuwait ṣé ẹ ti rí o àwọn ò gbà ṣùgbọ́n àwọn ṣe fáwọn èèyàn kan ṣé ẹ ti rí pé ìyẹn lásán wọ́n fi proof wípé n táwọn ṣe wà illegal n táwọn ṣe ò dáa ẹ̀rí fúnra wọn náà gbẹ̀rí jáde nígbà tẹ́ bá ní ẹni tó fẹ́ expand ẹ̀ nígbà fẹ́ dójógun kọ́ gbá irọ́ nǹkan tó ṣe yẹn ó ràn géṣe kínní kan so ẹ ti máàkì ara yín náà nìyẹn ẹ ti máàkì ìwé yìí ẹ̀yin kan ti sọ pé tẹ́yìn ṣe ràn àbí ohun tó wá expand tó lóun fẹ́ gba gbogbo lẹ́yìn ṣe bí tẹ́ wá ṣe láfíríkà nìyẹn àbí ẹṣọ wọn ti dára wọn lẹ́jọ́ nígbà tán fẹ́ ṣe fún wọn wọn ní irọ́ kò lè ṣeé ṣe nǹkan tí ò dá ní ẹnìkan ó commit crime ó ṣe tán kó ẹ̀sùn sí lẹ́sẹ̀ rẹpẹtẹ bó ṣe rí nìyẹn so which means pé ẹ̀yin ò fẹ́ nǹkan tí ò dáa ni ẹ̀yin náà mọ̀ pé nǹkan tí ò dáa ni but ẹ̀yin wá ṣe ní Áfíríkà so ẹ̀yin sọ fúnra ara yẹn admit fúnra ara yẹn pé ntẹ̀yin náà ṣe ò dáa ẹ̀yin náà commit crime oríṣiríṣi crime náà gbé against àwọn Germans ní Second World War náà àwọn náà mọ̀ pé kí ó expand ṣé bó the same thing náà ṣe náà ẹ lọ wò ẹtútù mo repeat ẹ mo fẹ́ kẹ́ gbọ́ dáadáa ni so òun expand àwọn ó fẹ́ expand irọ́ nǹkan tí ò dáa ní nǹkan burúkú ni àwọn máa gbójú ogun àwọn máa jọjà ní but ẹ̀yin lè wá sí Africa torí ẹ ní nǹkan ogun ẹ̀yin wá expand l'Africa but ẹ̀wọ̀n fúnra ara wọn náà máa kíwé wọn torí wọ́n ń support pé àìrọ̀ expand wọ́n bó ó lè expand nǹkan burúkú ni so ẹ̀yin tẹ̀yin náà wá expand nǹkan burúkú ni ibi expansion náà yẹn náà gbé débi tó ń pè ní Nàìjíríà yẹn not the nation wọ́n package ẹ̀ wọ́n kó jọ lọ́wọ́n. ẹ ṣe gáfárà fún wa
Mọ́mì ṣé ká parí méjì tí kù kí a tó sọ̀rọ̀? Ó depend lórí time tẹ́ bá ní available. Alternatively, ẹ jẹ́ ká kàn analyse méjì tá a ti gbọ́ yẹn ká má kàn rush it through. Tó bá wá di ọ̀la ní agbára Olúwa, a padà sórí méjì tó kù. Okay, sir. Okay, sir. Gbogbo ilé atúkìrọ̀ alẹ́ kan sí pé àkópalẹ̀ mọ́ àti gbọ́ gbogbo ọ̀rọ̀ tí màmá wa sọ nípa ọ̀rọ̀ àwọn amúnisìn, gbogbo àníyàn burúkú tó gbé wá. Àníyàn tó gbé wá ni wípé àwọn fẹ́ gba ilẹ̀ wa. Torí ẹ̀ ló ṣe wọ́n kọ́kọ́ wa ní egungun ẹ̀yìn náà. Wọ́n gbé poverty wọlé. Kò sí nǹkan tí wọ́n tọwọ́ bọ̀. Kò sí nǹkan náà. Wọ́n bá wa jà because wọ́n ti gba spiritual being wa. Wọ́n ti ṣe mọ̀ pé tó bá fẹ́ báyàn jà ó máa ti prepare ara ẹ̀ sílẹ̀. Ẹni tó fẹ́ báyàn jà ìwọ ò mọ̀ kó fẹ́ bẹ́ẹ̀ jà. Ẹni tó bá mí ènìyàn yẹn pé á dẹ̀ gbádùn mi tó lé ní. Ṣé kó tó máa prepare ara ẹ̀ lẹ̀ ìwọ ò dẹ̀ ní mọ̀ pé ó ní inú burúkú sí ẹ. Mo ti sọ tẹ́lẹ̀. Torí pé àwa ìran Yorùbá a wà very very warm gan. A máa ń welcome àlejò. A máa gbọ́jú àlejò. Kí lẹ fẹ́ jẹ? Kí lẹ fẹ́ mu? Kí lẹ fẹ́ ṣe? Kí lẹ fẹ́ mọ̀? Ẹ wo gbogbo bínú wa ṣe rí làwa ṣe ń ṣe. Ṣùgbọ́n àwọn amúnisìn inú wọn ò rí bẹ́ẹ̀. Àwọn olè ni wọ́n, ajíbolè. Wọ́n fẹ́ wá gbalẹ̀ ni. Wọ́n dẹ̀ dé nìyẹn. Ẹ wo gbogbo nǹkan tí àwọn enemy within. Because ṣẹ́rí kìíní yẹn gan àwọn pápá ò lè dá ṣe fúnra wọn tí ò bá sí backing of àwọn enemy within. Àwọn ọba ọ̀bàyé jẹ́. To crown it all, àwọn elites. With our politicians. So, àwọn ló jẹ́ kó ráyè penetrate. Nígbà tí wọ́n sign gbogbo ìwé ìranu wọn tán náà kó tó pọ́n tẹ̀ tó sign treaties yẹn káàtẹ̀ kọ́ṣì fi yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan náà. Nígbà tó fi wá lákọ̀ọ́kọ́ tó ti study wa tó ti wo gbogbo ẹ̀ tó ti ṣe tó ti mọ̀. Tó wá di wípé owó náà bá wá ṣe tó wá di pé kábẹ̀rẹ̀ sí ni máa ṣe trade by pattern tó burúkú evil. Ẹ wo nǹkan tó ń ṣe. Wọ́n tó di thousands miles away West Africa kọ́ sí destruction burúkú jàǹbá burúkú torí pé wọ́n fẹ́ gbalẹ̀ wa. Torí pé wọ́n ti rí ọ̀rọ̀ tó lọ́hùn fún wa ọ̀rọ̀ yẹn bùyàrí. Torí pé àwọn ò ní irú ẹ̀. Wọ́n wá níwá pé ìwà partner. No, wọ́n fi wá ṣe project ni ìjẹ ni ibi tó bá lè jẹ wá dé ni. Tó bá wá ní ìwà partner ní rí bá ṣe wà yìí ní àátẹ̀ àti kọjá bí tá wà. Ìdè ń ṣe ilẹ̀ Yorùbá nìkan ṣe lọ́jà lólè wọ́n ja gbogbo African country lọ gbogbo bẹ̀ tó tójú bọ̀ náà tọwọ́ bọ̀. Wọ́n tọwọ́ bọ̀ every loose and corner. Gbogbo adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé màmá dé màmá gbà wá. Nǹkan táwọn ò lè gbà Ọlọ́run gbà wá through màmá. Nǹkan táwọn ò lè gbà táwọn jìjà ogun Second World War fún Adolf Hitler òun làwọn wá lọ ń ṣe láfíríkà tó dẹ̀ pé bàbá big crime ni. Tó bá ní òyìnbó mi tó lè lò fún bíìgì kan mo rò pé àtúnlò. Wọ́n dẹ̀ ṣì wà nídìí ẹ̀ wọ́n sì ń ṣe wọn wà remorse rárá ó ti wá di norm fún wọn nǹkan tó ń bí èmi nínú nìyẹn. Nǹkan tí ò ń ṣe ti yí wọ́n wá sọ dis wọ́n ti di norm ó normal. Insult ni kí ló normal. Ẹ wo àwọn nǹkan tó ti ṣe fún wa kò normal o no kò normal torí pé àwa ọgọgọ lọ mú nílẹ̀ ilẹ̀ bàbá wa ni kì í ṣe ilẹ̀ tiwọn. Nǹkan táwọn ń dánwò yẹn àwọn ò tó bẹ́ẹ̀ láti lọ dánwò nílùú wọn àwọn ò tó bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn collaborators nǹkan tó yẹ pé crumbs náà ń fún wọn. Wọ́n ṣe gbogbo yẹn tán wọ́n tún wá rò wọ́n fi méjì pẹ́ta ìkànnì wọn kó ṣe ara wọn wá obìnrin òun ló sọ Nàìjíríà lórúkọ girlfriend tẹ̀ náà ṣe tún pé kìtì níṣẹ́ ìyàwó pàápàá tó wọ́n sọ wá papọ̀
àwọn náà kọ́kọ́ táwọn ṣe ò dáa because a kì í ṣèdè kan náà báwo lè ṣe máa sọ wá papọ̀ pọ̀ torí a ti jẹ iná ni then àwọn tó sáìn yẹn gan mo tún bá wọn wí torí ẹ káwọn náà lè ro ọpọlọ wọn 2+2 pa àjọ ṣèdè kan náà kí lè ṣe ó ṣáà ní bóníkálukú ṣe tiwa tẹ́lẹ̀tẹ́lẹ̀ separately kí ló fa sí sopọ̀ kó má sẹ́ni ọkọ̀ tó máa lè query wọn pé why are you joining us together why kí ló fà á kó jẹ́ kó ní kálukú wà nínú ìgbésí ayé ara ẹ̀ ọ̀dọ́ bá tiẹ̀ wà nínú ìgbésí ayé ara náà wọ́n á sì penetrate náà o wọ́n á sì expand náà o torí wọ́n ti ṣe pé kọ́ máa expand kiri ìgboro fún wọn ṣàṣà níbi tí àwọn Britcoin tí wọ́n yàtọ̀ sí pé ìlú wọn wọ́n tún láwọn island kan kiri tó lọ gbà lọ́wọ́ àwọn wọ́n ń ṣe fúnra wọn náà ṣùgbọ́n ti àwọn aláwọ̀ dúdú òun ló kà màmá gbà tó ṣe gbogbo wọ́n ṣe gbogbo ládàlá tó ní ṣe tán wọ́n wá ní pé yes káwọn wá fún wa lómìnira òmìnira kọ́ náà fún wa lómìnira gbogbo àwọn yẹn packaging ni brainwash ni kò sí nǹkan tó ń jó òmìnira wọn fún wa lómìnira kankan lórí pé Nàìjíríà tẹ̀ ń ṣe orílẹ̀-èdè náà to start with wọ́n mọ̀ pa kì í ṣe orílẹ̀-èdè but torí ìjẹkújẹ tí wọ́n tán máa jẹ their own selfish interest òní gbogbo kọ́tọ̀ yẹn báwo la ṣe máa jẹ́ orílẹ̀-èdè àjọ we are not of the same culture tó yẹ pé àwọn gan pápá ti gbà náà anyway wọ́n ti kọ́kọ́ gba culture yẹn náà tó dà ká lè ríra wa bí kan náà tó dà bá máa communicate tá a bá sọ èdè elédè kò sí bá ṣe fẹ́ gbọ́ra ara yé àwọn mẹ́tẹ̀ẹ̀ta bí mẹ́rin ni wá ni kọ́sàmá kàwọn sars náà mọ́ wa báwo la yẹ fẹ́ gbọ́ra wa yé nígbà tó àwọn empires wa bí gbogbo ẹ ṣe lọ wọ́n wá rí i pé ó ń fara pẹ́ sí Britico ní ńlá ẹni gbogbo lè tán jà bẹ́ẹ̀ náà gbogbo ẹni màmá sọ fún wa kò sí nǹkan tán kò tán èmi ò tẹ̀ pé òyìnbó máa ń jalè báyìí o mi ò pa àwọn mínísítì máa ń jalè báyìí Ọlọ́run ó dáa o gbogbo nǹkan tá à ń gbọ́ yìí ó túbọ̀ fún wa ní ó túbọ̀ ń là wá lójú ni ó túbọ̀ ń ṣí wa ó ṣí bòjú ojú wa kúrò ẹ wo gbogbo nǹkan tán jí wọ́n mọ̀ọ́mọ̀ gba culture wa because tọ́wọ́n bá gba culture wa kò sí bọ́n ṣe fẹ́ wọ́n lè gbogbo nǹkan tán wọ́n lè àṣìfẹ́ mu wọ́n gba culture wa wọ́n tún wá ti bí ẹ̀sìn pápá wọ́n tún gbàgbẹ́ wọlé ẹ wo àwọn òdì Bible tó ń kòtì fún wa wọ́n gba education wa wọ́n ní kọ́kọ́ wa níwèé but kọ́ máa kọ́ wa bá ṣe máa reason àti wípé ẹ̀kọ́ tọ́kọ́ wa àlùpàídà nìyẹn no wonder kò sí nǹkan tó lè kà tó o bá wá sílùú wọn wá ní irọ́ o àwọn recognize nǹkan sọ̀gbọ̀tà pé àwọn náà plant wèrè sílẹ̀ àwọn náà plant orí burúkú sílẹ̀ ìwọ tó ti lọ invest ní ìlú ẹ wàá tún padà tó bá lọ yà nígbà invest 3 or 4 years tó depend lórí cost tó bá fẹ́ lọ ṣe about waste of time tẹ́wọ̀n pé gbogbo ẹ̀ náà lórí arranging náà ni lórí packaging náà ni àwọn òkúkú mọ̀ wọ́n ti tò gbogbo ẹ̀ sílẹ̀ layer by layers níbi tí wọ́n wà heartless dé ẹ wo gbogbo nǹkan tó ṣe torí pé wọ́n fẹ́ expand wọ́n lè ti expand wọ́n ẹ̀ náà àbí wọ́n ẹ̀ because tó àbá expand báwo ló ṣe máa ń ní ráyè ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí so wọ́n wá tún wá lo àwọn èèyàn ti wá ikú ilé tí ò bá ti pa ni tí kùtà ò bá ti ọba lóye sọ Yorùbá yẹn tí ikú ilé ò bá pa ni tòdí ò lè pààyàn yes ikú ilé ni ẹ wo gbogbo ara tí wọ́n dá gbogbo ara yẹn láti dominate láti control wọ́n rí ṣe àbí wọ́n rí ṣe nígbà tó ti jí gbogbo resources wa tán wọ́n wá fà wá sínú ọlọ́màjẹ̀ká wà ní òkùnkùn uranium wa wọ́n gbé pàtó bá bẹ́ẹ̀ lẹ̀ wọ́n kàn ń lò lọ́n tí wọ́n ní àwa tó a máa sọ àdí inú ọdún òyìnbó ìṣẹ́jú rí àṣàwò mọ̀ pa àwọn aganlẹ̀jà tó ń jẹjẹ sanra pé láìsí àwa kò sáwọn ẹ wo bó ṣe ń jà bútúbútú ẹ wo bó ṣe ń jà bútúbútú sorry ẹ wo bó ṣe ń jà fitafita ẹ wo ìjà tó ń jà nítorí pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ tó ń kó nǹkan tí ò belong sí wọn tí wọ́n ń jí kó nígbà tó ń rí àwọn ọba aládé wa wọ́n mọ̀ pé àwọn ọba aládé wa ń gbà yẹn wọ́n wà pa ni wọ́n jí adé wa gan dánwò pàápàá iná ọ̀jì tán kó ìwádìí pé àwọn ẹ̀ máa kàn bí àwọn pípù pẹ̀lú wọn ẹ wo bó ṣe ṣe àárín ọ̀rọ̀ àwọn ọlọ́ba dé pé kò sọ̀bà mọ́
àwọn ọba yìí dẹ̀ mọ̀ wọ́n dẹ̀ ń purọ́ fún wa ara wọn ló ń tàn o àkọ́nà ń tàn o torí pé ọlọ́run ti dé èdè tó gbà èdè wá sí ọlọ́run ti dá padà fún wa kò sí nǹkan tá kò sí àní kò sí pé kìíní kankan mọ́ gbogbo ẹ ti come back to normal nígbà tá a bá ti bẹ̀rẹ̀ ń sìn tá a bá ti bẹ̀rẹ̀ tí orílẹ̀-èdè wa á ti bẹ̀rẹ̀ o tá a bá ti lè wo oríkò secretariat méjèèje ló bá tàn òun ni màmá ṣe ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ f mẹ́ta pé ká wà faithful ká dẹ̀ wà firm ká dẹ̀ ní focus wà very important fún àwọn ọmọ aládé ọ̀rọ̀ màmá kẹ̀lẹ̀rẹ̀ agbọ́n gbọ́túgbọ́ ni torí àwọn amúnisìn yìí wọ́n fi òṣì àti ìṣẹ́ wọ́n fi bára wọn jà gidi gan láì kì í ṣàwa gbogbo kò síṣẹ́ kò sí jẹ́ ara òṣì àti ìṣẹ́ náà ní kéèyàn wà joblessness ara nǹkan tó gbé wá náà ni àwọn náà gbégbékúgbé wá wọ́n fi òṣì àti ìṣẹ́ yẹn wọ́n fi bára wọ́n jẹ́ kó múlẹ̀ bí ẹ̀gbẹ́ṣu fáwọn láì kì í ṣàwọn tó ní kò tó máa kẹ́yìn ayé wọn nìyẹn ó ti di dandan kó má síṣẹ́ kó má sí freedom of speech àwọn ní ó ní màmá ṣe sọ fún wa pé àwọn wèrè yìí gan náà àwọn náà ń fà wọ́n wá ṣe wá bẹ́ẹ̀ ní pé àwọn tó wà níbẹ̀ wọn ò lè mọ̀ ṣe kò sí báyìí fẹ́ mọ̀ ṣe torí pé nǹkan táwọn people tó ti gbogbo àníyàn wọn ni wípé bẹ́ẹ̀ ṣe máa lọ́ọ̀rẹ́ ẹ̀ lè kọjá báyìí ẹ mọ̀ pé kí nǹkan burúkú nìkan táwọn people yẹn ṣe kọ́ máa control wa divide and rule wọ́n pín wa yẹ́lẹyẹ̀lẹ èyí tó wù wọ́n náà ń ṣe nítorí kí ni wọ́n fẹ́ jí ọrọ̀ nítorí pé wọ́n ń jí ọrọ̀ ajé wa wọ́n fẹ́ jí wọ́n ń jí lójú méjèèjì àwọn olórí ìdẹ̀mọ̀ ṣùgbọ́n ẹrù bá wọn fẹ́ kú mọ́sọ̀ wọn ọ̀dẹ̀ lẹ́nu torí amúnisìn kan ti mọ̀ wípé àwọn pàápàá ò dá wọn nífẹ̀ẹ́ wọn ẹni tó bá nífẹ̀ẹ́ wọn kò ní wùwà táwọn pípù yìí ń wù màmá dẹ̀ wá dé nìyẹn ọlọ́run dé màmá dé ṣé kò yẹ kó gbárùkù sí màmá nítorí kọ́ bá lè sọnù náà ni báwo náà ṣe ní sọnù kọ́ bá lè sọnù ni torí a kì í gbà lórí ẹ̀ẹ̀mejì màmá ti gba ìlú wa màmá ti gbà fún wa Èdùmàrè ti gbà fún wa ìyẹn ò ní pé kìíní kankan nínú we are now a sovereign nation kò sí nǹkan tí illusion Nigeria illusion country ni kò sí nǹkan tó fẹ́ ṣe ẹ wo gbogbo àwọn ìwà burúkú táwọn amúnisìn ti wù wọ́n ti dí wa kù wọ́n ti manipulate wa tí wọ́n ti invade ìlú wa bẹ́ẹ̀ ni pé àwọn náà ní invasion yẹn ga jù wọ́n láwọn fẹ́ wá kọ́ for security military base why kí ni military base láti by 12 dé máa kí ló fà ṣé àwa ní military base nílùú tiwọn ibi tó yẹ káwọn àgbààgbà ẹ̀ tọ̀ ọ̀rọ̀ orí sí nìyẹn because wọ́n ti fojú underestimate wa jù wọ́n ti belittle wa wọ́n ti rò pé àwọn eléyìí orí wọn àwọn eléyìí ò pé ṣe àpótẹ́ Yorùbá lẹ̀ ti nífẹ̀ẹ́ èèyàn ẹ̀ wọ́n ní bó nígbà bá ṣe pé gbẹ́ ìná ṣe máa bá pè nígbà tó yẹ pé àwọn olórí burúkú tó jó lórí gan àwọn olórí dátidàti àwọn kan ti present ara wọn bí useless person tó àbá useless ni báwo lẹnì kan ṣe máa wá láti thousands miles away tó máa kọ ọrọ̀ ajé èèyàn nǹkan tó yẹ ká máa fi ṣe ọmọlúàbí tọ́lọ́ ń fún àwa àyè náà só gbà wọ́n kí má bàa kú kọ́ má bàa kú ìgbà wo náà ní kú bẹ́ẹ̀ sọ ẹ máa kú bẹ́ẹ̀ wí ẹ máa kú wọ́n wá jọ ń ṣe àpapín ni wọ́n ní if you can't beat them you join them wọ́n fi corruption wọlé àwọn náà lẹ́dọ́ sọ́mọ́ máa bú African country pé they are very corrupt shit all country ni who are the orchestration of that corruption ṣe bẹ́ẹ̀ yẹn ni ṣe báwọn ni àjàlá tá ń nà ẹ bọ́ síbí ṣe báwọn amúnisìn ni ṣe bẹ́ẹ̀ yìí lẹ́pẹ́ àníyàn tó nǹkan tẹ́ plan ni nǹkan tó gbìn sílẹ̀ ló ní tó bá pọ̀ ti fi wá sílẹ̀ nígbà tó ti kó rí burúkú wọn wá ní 1830 yẹn ní bí 35 ni ṣe mọ̀ pé a ti rọra wà láyé ara wa ti wà ń bẹ̀ ó ṣàní bá ṣe ń dojú ara wa torí kọ́ bá lè ṣe jàǹbá náà ni gbogbo sísopọ̀ yìí náà ṣe wáyé so àwọn ọmọ aládé
àti rójú ilẹ̀ ń sìn àti rẹ́nu ọkọ́ àti bí gbogbo ẹ̀ ṣe ń lọ ẹ jẹ́ nǹkan tí màmá sọ fún wa f mẹ́ta yẹn ẹ jẹ́ kó máa wà ní ìgbà ìyá wa 24/7 ẹ jẹ́ ká wà faithful sílùú wa ẹ jẹ́ ká wà firm ẹ lè jẹ́ ká ní focus ó wà very very important. Máa dánu dúró torí prince àmà tó random tó máa dánu dúró tó bá dọ̀la àtúmọ̀ alára wa lọ́yẹ̀ lè túkù ẹ ṣe gan ni mo dúpẹ́ God bless you all. Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ àdúpẹ́ ẹ ká sáré gbọ́ another clip kí. Láàgbọ́ mi mọ̀. Okay. No, but it's okay. Okay, sir. What's the problem? Ẹ tí a bá ti parí tọ́ọ̀tì yẹn lè parí ẹ̀kọ́ sí wàhálà. Irọ́ ẹ máa pè é lọ. Ọba sì wọ́n sọ̀rọ̀ ọba kan lẹ́ẹ̀kan wọ́n lọ́ba kan ó wàjà. Mo ní tó ọlọ́pọ̀ ṣe ikú nísìnyí fún àwọn bàbá wa. Ṣùgbọ́n mo mọ̀ pé ẹni máa jọba sí àwọn afọwọ́ ajé àwò dáadáa o. Lórí gbogbo wa gbà ká máa jọba ìyá mọ̀ ọ̀kan tó ń ṣe bẹ́ẹ̀ o. Gbogbo ilé ẹ jẹ́ kí a fi ètò síbi tí ó dé dúró yìí kí a tó bẹ̀rẹ̀ sí make errors lọ́tún lósì torí gbogbo àwọn clips wọn wọnú ara wọn bùtá láti dúpẹ́ lọ́wọ́ gbogbo wa pátápátá lọ́pọ̀lọpọ̀ mọ́mí wa Anna Adébíyì adúpẹ́ fún àkókò tí ẹ fi sílẹ̀ lónìí ẹ ṣé adúpẹ́ pígbà gbogbo bàbá wa Rájí Gàsálé àríyé nínú ilé gbogbo pátápátá ní àná lọ́gọ̀ ẹnu àkíyàn ṣe lọ́pọ̀lọpọ̀ mọ́mí wa Dayọ̀ Ògúnlẹ̀yẹ JP tó sọ̀rọ̀ tán adúpẹ́ lọ́wọ́ yín ọmọ Grace Òjó àríyìn bẹ àdúpẹ́ lọ́wọ́ yín dáde wa ọmọ Táyọ̀ Àjàyí ẹ ṣé àdúpẹ́ bàbá wa Elijah ọmọọlá àdúpẹ́ láìwọlá Odòwẹ̀mímọ́ ẹ ṣé àdúpẹ́ Dayọ̀ Ọláìtàn màmá ẹ ṣé àkíyẹ̀yìn náà lọ́pọ̀lọpọ̀ bàbá Kádírì Dúró Sànyà ẹ kú gbogbo ìgbà gbogbo Dennis BB100 ẹ ṣé àdúpẹ́ sà bàbá Suleiman Akànní akẹ́yìn náà sà kú àbòsí àtẹ̀tẹ̀ ìtọ́kì ọ̀sìnkú ìnáwó àti bí bá wa dá sí ọ̀rọ̀ ní gbogbo ìgbà ẹ̀mọ́ ẹ̀ka gbàgbé wípé gbogbo àwọn oríṣiríṣi àwọn adé ní ìgboro lónìí drama ní gbogbo ẹ̀ wọ́n ti constitution conference drama ní wọn ọ̀rọ̀ náà wọ́n ti há Tinubu fẹ́ padà wọlé òtítọ́ tó àbẹ́ nìyẹn bùkọ́ owó ti lé tó ti pẹ́yì fún Tinubu gbogbo pátá tẹ̀ ní wọ́n ń jakoro ní tó pọ́n jẹ́ agbéraga wọn ò lè tẹríba wọn ò lè sọ pé wẹ́ a ṣe mistake ẹ̀fọn Ọbásanjọ́ tó ń pariwo tàbá abẹ́hùn wá ìtọ́jú wá máa lọ kó constitutional conference jọ wọ́n mọ̀ọ́mọ̀ ń sọ pé wẹ́ àwọn á máa ṣe àwọn àdìsá wọn ti sọ tẹ́lẹ̀ àwọn máa pọ̀ àwọn máa pọ̀ gan àwọn wá pariwo àwọn wá declare Yorùbá tiwọn wọ́n dẹ̀ declare passport tẹ́bálẹ̀ tí wọ́n fi wọ plane tẹ́ ẹ̀ nírèwọ̀ láéláé bẹ́ẹ̀ lè wọ rárá bẹ́ẹ̀ bá ti wọnú plane ẹ̀dẹ́gbà ti ní plane dà sínú sàárè yìí torí pé ìdájọ́ ikú ló yẹ yín lọ́dọ̀ Ọlọ́run alààyè jáde wá Suleiman Akànní adúpẹ́ lọ́wọ́ yín sà gbogbo àníyàn kí lọ́pọ̀lọpọ̀ àná yín lọ́gọ́ ẹnu Rasak Ọláìtàn adúpẹ́ lọ́wọ́ yín ṣe lọ́pọ̀lọpọ̀ bàbá wa Ṣọlá Òṣojú yìí gbé ẹ ṣé ẹ kú ìgbà gbogbo Gideon Olórin ọlá adúpẹ́ lọ́wọ́ yín sà gbogbo àpárapọ̀tà la kí àsìnà ìlẹ́gẹ̀ẹ́ náà kí tẹ́lẹ̀tọ̀ tẹ́lẹ̀ṣọ̀ kí yín tológun Dayọ̀ Ọláìtàn kí yín mà ẹ kú ìgbà gbogbo bàbá Suleiman Hasan akẹ́yìn náà Priscilla Àjàyà kí yín mà gbogbo àpárapọ̀tà amọ̀lóore o ẹ kú ìfọmọ ènìyàn ṣe tí a bá ti kí wa tán èyí tó kù ni pé à ń mú ètò wá síbi ìdánidúró màmá mi màmá wa Tóyìn Ṣúpéjú àkìyìmà ẹ ṣé ẹ kú ìgbà gbogbo àwọn tí ò sí bílẹ̀ ní ẹ bá wa kí wọn tẹ́ bá rí wọn bàbá wa Kim Jimoh àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé yín tí ó Sànyà Adéwálé bàbá akẹ́yìn náà Priscilla Àjàyà àkìyìmà ta ló ti kù mẹ́ẹ̀ tí a ò rí wẹ́ tàbá ẹnikẹ́ni tí a ò bàbá Samuel Àjàyí àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé gbogbo yín pátápátá akínyìn o tó bá tún di ọ̀la ní agbára Olúwa àádùpàdé ní orí ètò àìtètèjí talk show àti wákàtí 4 àti ìṣẹ́jú 2:20 gbogbo ẹ̀dùn máa wá ti sọ bọ̀ wọ́n wá sọ̀kan nínú summary tí wọ́n máa dá yọ̀ give for again
màmá ní gbójú gbogbo rẹ̀ lọ́mọ Yorùbá F mẹ́ta ní acronym máa gbélé wa lọ́wọ́ ká sì máa dì pẹ̀lú ẹ̀. Be faithful, be firm, and be focused. Ẹ jẹ́ olódodo olóṣìṣọ́ sórí sí ìran Yorùbá. Níbo la ti ní ìdí òṣìṣọ́ lílò? Òtítọ́ tá a níyẹn ló máa jẹ́ ká lè defend the 7 blueprints. Mo wà pẹ̀lú ìpàdé kan lóòrọ̀ ìpàdé àwọn ọmọ aládé ọmọ ológo. Àwọn ń dàpàrà nù pàdé yẹn pé ká ṣọ́ra o. Ká má jẹ́ kí wọ́n bá ìwà ọba ẹnìkan wá lọ ṣe yẹ̀yẹ́ pé àpá Babalájí ẹ ṣọ́ra ẹ̀sìn àkànkàn sọ̀rọ̀ oríṣiríṣi lágbára àwọn gbogbo wa ti kọjá tí nǹkan rà. Òótọ́ lẹ́nìkan tó ń sọ wọ́n ní Kírísítẹ́nì má ti wá sí mi o torí pé ní àárín ọ̀tá ló wà kó ṣọ́ra. Gbogbo àwọn tó ti lulẹ̀ wọ́n gbọ́ owó wà involve náà yẹn gbogbo ẹnikẹ́ni àti kékeré àti ńlá lórí ọ̀rọ̀ ìrìnàjò Yorùbá tó wà di DRY gbogbo ẹlẹ́gbà tó di DRY náà àwọn kan tó ṣì ń jáde wọ́n ń yọ dànù bí ọmọ wọ̀ torí pé wọ́n fi owó bẹ́ẹ̀tì wọn wọ́n sì fọ́ ọtí o Ọlọ́run wá kọjá gbogbo yẹn pẹ̀lú àṣẹ Ọlọ́run kì í mímọ̀ ṣe ẹnikẹ́ni o Bíbélì ó ní ẹni tó bá dúró kí ó ṣe kí ni o kí ó kíyèsára kó má bàa ṣubú nítorí pé èṣù ọ̀tá gbogbo wa ó farabalẹ̀ ó ń ṣọ́ wa ni wọ́n ní àwọn tó ṣẹ́gun ṣáájú wo wọ́n bá wa ti ń jẹ́ wọ́n fi ohun kan wípé máa ṣọ́ra something like that máa ṣọ́ra bí ẹni pé ibẹ̀ ní ìṣẹ́gun rẹ̀ wá and so on and so forth. Àwọn tó dára tó bẹ́tọ̀ àwọn bọ̀dé mi máa rántí wọn. Àwọn tó ti lọ ṣáájú tó hàn láǹfààní táwa níyìn wọ́n ń bójú ẹ̀pẹ́ ṣọ́ra o. Bàbá kan sọ̀rọ̀ síta níbi 2 years ago pé ẹ má jẹ́ kí Akíntóyè má gbọ́n wọgbó ṣákíntóyè gbọ́ Akíntóyè gbọ́ ọmọ Yorùbá wọgbó bọ̀ sáré pẹ́ lọ́rùn pé àwọn jáde sí ọ̀nà àrímọ́lẹ̀ àdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run àwọn ọmọ ogun. Mo fẹ́ ká gbọ́ polówó ọjà kékeré kí a tó fi ìkànnì sílẹ̀. À ń polówó ọjà kì í ṣe nítorí pé a fẹ́ tajà. No, that's not the motive. The motive tó pé mo fẹ́ tajà ni màá ti lè sáà mi ní ṣẹ́mọ́ rárá màá gbogbo ara mi máa ta ọjà yìí. Mo rí benefit nínú oògùn yẹn. Mi ò ní ìrìn láti tà àmì bí mo ṣe ń ju kílẹ̀ ní tíṣù àbí ọ̀la a máa tún gba consignment mi. Àwọn ọmọ Yorùbá ń ra oògùn wọ́n rà lẹ́yọ kan wọ́n rà ní méjì wọ́n rà mẹ́rin wọ́n rà mẹ́jọ at a time. Mi mọ̀ bóyá I get. Àwọn èèyàn from all over the walk of life láwọn èèyàn ti ń béèrè fún oògùn yẹn. Àwọn tí mo sọ mo ló máa dùn mí gan pé àwọn kan la ṣe oògùn yìí honestly speaking. Owó ilé yẹ kó máa jókòó sí ilé ṣùgbọ́n alóògùn yẹn lọ́wọ́ ó wà ní Yorùbá. Nígbà tí a bá farabalẹ̀ tíṣẹ́ bá bẹ̀rẹ̀ pẹ́rẹ́wó gbogbo ẹni wọ́n máa fìṣì wọn ọ̀tà ẹ máa wòran. Àwọn èèyàn ní nǹkan bọ̀ tẹ survivor ni gbogbo èèyàn lé káàkiri kò jẹ́ kó ra ìjókòó kó tó mọ́ra oògùn gbogbo ń ṣe wà. Oògùn tó jẹ́ pé wàá mú oògùn báyìí fibroid adé yọ̀dà lára obìnrin láì gbomi kaná láì mú mi gbóná. Ara èèyàn ní wàhálà wọ́n á dẹ̀ fi ìwo ẹran náà máa fi díẹ̀ gbogbo ní mo mọ̀ ní mò ń sọ wọ́n á fi ìwo ẹran yẹn wọ́n á fi díẹ̀ ní eré àbí tí wàhálà yẹn wà tẹ́jẹ̀ dí púpọ̀ yẹn wọ́n á dẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ ní bàbá wa máa sọ ọ̀rọ̀ ni wọ́n máa sọ sínú ìwo yẹn tí wọ́n máa gbé ẹ̀jẹ̀ gbogbo ìjẹ́ tó wà lára ẹ̀dẹ̀ nínú ìwé àfà síbẹ̀ kábíyèsí lójú ayé ni nothing in dream ní oríṣiríṣiríṣiríṣi. Àwọn bàbá wọn máa ń bá ẹranko sọ̀rọ̀ wọ́n ń bá ewé sọ̀rọ̀ wọ́n ń bá egbére sọ̀rọ̀ wọ́n ń bá àǹjọ̀nú sọ̀rọ̀ wọ́n ń bá afẹ́fẹ́ sọ̀rọ̀ wọ́n ń bá òjò sọ̀rọ̀ àwọn bàbá wọn ń bá òrùn sọ̀rọ̀ wọ́n sì ń bá ìjì sọ̀rọ̀ kódà wọ́n ń bá àgbàrá sọ̀rọ̀. Mo bẹ́ẹ̀ kan sọ̀rọ̀ láàárọ̀ nígbà tí wọ́n lórí ètò àwọn bàbá wọn á mú ìgbálẹ̀ ọwọ́ tá fi ń gbálẹ̀ wọ́n á so mọ́ iwájú ìta lẹ́nu ọ̀nà àbáwọlé ó nídìí bí olè ẹni olè wọ́n bá jẹ́ 100 tó máa wọbẹ̀ wọ́n á mú gbálẹ̀ wọ́n á máa gbálẹ̀ yín tí lè bá gba tó wọn ní ìwọ náà mú wa ogun ni wọ́n ti dì wọ́n mọ́lẹ̀ kọ́ máa gbálẹ̀ aṣọ wọn dẹrú kábíyèsí Olódùmarè nǹkan ń bẹ ọ̀pọ̀lọpọ̀ ó wà nílẹ̀ Yorùbá tí ò ṣe é kà ẹ jẹ́ ká lọ gbọ́ advertisement ọjà wa kí a tó tẹ̀síwájú. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìlera ní àgọ́ ara níbi kan
kan tàbí kejì ó yá ẹ máa jó ẹ máa yọ̀ ṣẹ̀ṣẹ̀ oògùn tí a fi egbòogi ṣe òjò balẹ̀ tán ṣàṣà Jiximo dé gbogbo àìlera rárá ẹ wá bí gbà oògùn kan tí wọ́n ń gbà àrùn èyí tí a fi egbòogi ṣe ilẹ̀ adúláwọ̀ South Africa Jiximo cure ni mò ń pẹ́rí rẹ̀ àìsàn jẹjẹrẹ àìsàn diabetes gbogbo àrùn kò gbóògùn Jiximo kápá ẹ̀ gout arthritis fibroid key ailment migraine insomnia kidney stone gbogbo infection ara ó tún wo egbò ara fertility improvement fat burning weak erection àìlèta kébékébé lórí abo stomach ulcer nǹkan oṣù tí ń ṣe ségesège Jiximo ní kò béèrè fún ọ̀rẹ́ wa àwọn ènìyàn ti ń lò lọ́lọ́kan-ò-jọ̀kan testimony ti ń lọ egbògi Jiximo ilẹ̀ South Africa ni a ti ṣe iléeṣẹ́ Ben Enterprise ló ń pin tó ń tà á tún wà lágbàtà jákèjádò Nàìjíríà Jiximo natural blended roots and herbs original lélẹ́yìí yọ Jiximo awódàrún lélẹ́yìí tètè béèrè fún tiẹ̀ ṣé ìwọ náà fẹ́ Jiximo ó yá pé tẹlifóònù nọ́mbà +168290988 gbogbo àrùn tí ń ṣe ọgbọ̀dá màmá àǹtí Jiximo kápá rẹ̀. Ọlọ́run tẹ̀mí wá sí. Àọ̀tún pàdé pẹ́ láyọ̀ lòwúrọ̀ la ó dọ̀la ó dọ̀la ó dọ̀la ó dọ̀la a ó tún fèrè pàdé ara wa. Ó dọ̀la ó dọ̀la ó dọ̀la ó dọ̀la ó dọ̀la a ó tún fèrè pàdé ara wa. A sùn láyọ̀ ká jí láyọ̀ ó dọ̀la a ó tún fèrè pàdé ara wa. A ò ní sáré pàdé ara wa.